Ẹ kú wájú, ẹ kú sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. We thank God for today. Ẹ jẹ́ kí n hand over fún olóòtú. Wọ́n ní tó bá di àsìkò ṣíṣú, nǹkan kan máa give way. Just as you play the song, she logged in. And over to you. Welcome, Mrs. Apata. Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun o. Can you imagine? She's been working all night and she drove over an hour, if I'm right, over an hour to get home. So we must appreciate each other. Ẹ ṣé gan ẹ ní ṣe lásán. Ọlọ́run á fi èrè sí iṣẹ́ wa. Thank you very much and over to you. Ẹ kú. Àmì o, ẹ ṣé barrister. Thank you so much. Yeah, bẹ́ẹ̀ ṣe sọ, I'm just coming in. Àkùtì ẹ̀ ń ṣe tí màmá wa tó ń join ní aago 2:30 òru. That should be like, in fact, she's giving a lot. So yeah, it's an encouragement and ìtanijí wípé if she can do that, àwa náà gbọ́dọ̀, it's all for the good of our land. So thank you so much. Yeah, a ti kọ orin orílẹ̀-èdè wa. So gẹ́gẹ́ bí ìṣe wa, mo kí gbogbo wa, ẹ má bínú wípé ó pẹ́ mi díẹ̀, iṣẹ́ náà ló fà á, but I'm here now pẹ̀lú agbára Elédùmarè. So mo kí gbogbo wa pé a kú ìjókòó láti ìgbà tí a ti jókòó tí a ti ń retí wípé ká pọ̀ sí. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè pé a pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo wá ń rọ̀ wá wípé a tún lè túbọ̀ share invitation link yẹn. So bó jẹ́ méjì, bó jẹ́ èèyàn mẹ́ta náà ló tún join, ó fi dá sí náà ni. Èèyàn kan kì í jẹ́ àwádé, pàápàá pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí a fi máa ń jomi toro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n níbí. Kò yẹ kí a má máa sí ńbẹ̀, wọ́n sì ní àìsí ńbẹ̀, òun ni àìbánidá sí i. A ó máa tẹ̀síwájú. Ọjọ́jọ́ mẹ́jọ báyìí náà ni a máa ń pàdé tí Elédùmarè tó dẹ̀ ń fún wa ṣe. This is the 202nd of such. So a dúpẹ́ gan lọ́wọ́ Ọlọ́run wa tó ń pa wá mọ́, tó ń wà pẹ̀lú wa, tó ń pèsè fún wa, tí ò jẹ́ kó rẹ̀ wá lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu okòwò wa, nínú ilé wa. Elédùmarè ó ń dá ààbò gbogbo wa, ó sì ń pèsè fún wa. Òun náà ni à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Láì rí ọjọ́ músolókun o, ká má tún gbà wá láyè ju bó ti yẹ lọ. Mo fẹ́ pe màmá wa, Princess Adéọlá Atayọ̀rọ̀ Ọlámijùlọ, for her opening speech or her message for us today. Yeah. Over to you, ẹ ma. ṣé gan ni ẹ ṣé gan ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún for your dedication and your commitment. Ẹ ṣé gan ni ojú ò ní tì yín. Mo fẹ́ kí gbogbo wa náà wípé a tún kọ́ àbọ̀ sí orí ètò wa lénìí fún our weekly meeting. A dẹ̀ tún dúpẹ́ náà lọ́wọ́ Ọlọ́run náà tó kà wá yẹ pé tí a fi wà níbí lénìí. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa náà tẹ́ ń fi ọ̀rọ̀ ìṣítí àti ọ̀rọ̀ ìyànjú gbà wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. And bá a ṣe máa ń gbàdúrà náà pé ọpọlọ yín ò ní jọba o. A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń fún wa lówó náà. Ẹ ṣé gan ni, ojú ò ní tì wá. Bí àṣà wa náà ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ni, ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ one or two things tí a máa kẹ́kọ̀ọ́ lénìí lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n wa. Ojú ò ní tì wá o. Ẹ ṣé gan ni o. Over to you, ma. Ẹ ṣé. Thank you, ma. Yeah, for that short speech, straight to the point. Thank you so much, ma'am. Mo scroll láti wo àwa wo la wà ní ìkàlẹ̀, bóyá ẹni tí iṣẹ́ kàn
bóyá àwọn náà ti wà ní ìkàlẹ̀ ṣùgbọ́n mo wo gbogbo wa mi ò rí wọn o àwọn náà ni apostle wa bóyá wọ́n máa join Apostle Raphael Adébáyọ̀ but I think we're going to skip that and tí wọ́n bá wọlé wá or igbákejì wọn tó máa ń delédè wọn àwọn náà ò tí ì yọjú I guess he's busy he's always here but busy I believe so a lọ sí lẹ́lẹ́ ni yóò máa fẹ́ orin ilẹ̀ wa mìíràn tí a tún máa ń gbọ́. bẹ́ẹ̀ ni o àsíá wa yóò máa fẹ́ lẹ́lẹ́ náà ni ní agbára Elédùmarè Ọlọ́run yóò mú wa dé orílẹ̀-èdè wa bí ó ti wù wá lọ́kàn a nígbà wá lákòókò ṣókíṣókí báyìí náà la máa ṣe ìyàwó bàbá ìṣọ̀nà máa pe barista wa wọ́n ṣe àfihàn àwọn members of panelists tó máa bá wa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí. I think you will engage them as well. Then tẹ́ bá ti introduce wọn tán. Yeah, ẹ ṣé gan. Thank you very much, Mrs. Ọ̀tà. Mo máa ń pè yín ní orúkọ sister Mrs. Akande. Ọlọ́run má jẹ́ sú mi. Ẹ ṣé gan, thank you very much. You're welcome. Thank you. Mo mọ̀ wípé sister Tino ti wọlé. And I'm checking brother me. I spoke with him yesterday. I'm not even sure whether he's coming, but Mama will give me a tomba wọlé. Àgbọn wọlé, but a ní orí ọ̀fẹ́ pé màmá wa lọ́sẹ̀ tó kọjá wọ́n ní orí ti ọkùnrin láti bẹ̀rẹ̀. I can be a bit of I don't know. There's a language we use here in UK. Some of us would know, but it's not the appropriate language to use here. So what a man can do, a woman can do. And so whatever you tell me, ladies first, expect that I should tell you that what a man can do, a woman can do it better. So this week, I knew if I like to introduce our Mama wa. Mama wa, Uduno Kinshi, I'm a phone Oloko. I speak of no person other than Mrs. Sandra Popola Obi. Ẹjọ́ màmá ẹ bá tán fídíò yín ká gbé ojú yín jáde o. Irun funfun yẹn lèmi like. Tí o mọ̀ pé njọ́ tí mi náà bá dàgbà báyìí ó máa wà lórí mi ní tí n bá fà. Ẹ ṣé gan. Thank you very much. Welcome. Ẹ ṣé wọn. Thank you. Thank you. Bàbá wa náà wà ní ìjókòó. Dr. Ọlọ́pọlọ táwọn náà dẹ̀ tún ní ọpọlọ. Gbogbo àwọn tó bá dàrẹ́ ń kórè wọ́n nìdí kó tó lọ sí Aro Mental Hospital. Wọ́n á kọ́kọ́ lọ wájú wọn náà bá wọn wò. Pé ṣó sì wà okay, ṣó ṣe é fix àbí ká kú condemn ẹ̀ kàn gbá abẹ́rẹ́ sí lórí kó máa roll lọ forever ni. So we thank God that he's here and it's indispensable and advice tán fún wa. Wọ́n ṣe àwọn òye tán là wá. We all look forward to the historical perspective to many things. Tí eléyìí máa ń fi dá mi lójú pé tí olójúde ò bá kú
ojúde ò ní wu koríko. Tí Yorùbá bá sọ pé àgbà ò ní tán lórílẹ̀, àgbà ò ní tán lórílẹ̀, ó ní mínì. Àwọn bàbá wa tán sọ wọ́n ti mọ̀ pé ilé là ń wò ká tó sọ ọmọ lórúkọ ni. And we thank God for his contributions. And we thank God for everybody because àwọn náà la sọ pé ọmọdé gbọ́n àgbà gbọ́n òun la fi dá Ilé Ifẹ̀. So we have a mix here on this platform. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, we take nobody and nothing for granted. So Baba, you're welcome back again this week. Ẹ ṣé gan. Thank you. Ẹ kú ìjókòó everybody o. Mo kí yín tọmọdé tàgbà tóbìnrin tọkùnrin. Thank you. Ẹ ṣé gan. Thank you. Jẹ́ kí n wá pe sister wa. Ṣé rí pé lèmi mo wà nínú ẹ̀mí? I was in the spirit. Mo kàn fún yín ní gospel music ní gbà. Ẹ mọ lórí nǹkan mo ṣe ṣe, mo fẹ́ please àwọn ará Ìjẹ̀bú lẹ́ni. Àwọn onígbàgbọ́ tán wá láti Ìjẹ̀bú ni mo fẹ́ please. Especially ìyàwó Ìjẹ̀bú tán wá láti Èkìtì. Ìyálóde, ṣé rí pé mo wà nínú ẹ̀mí lẹ́ni. Ẹ jẹ́ kí n introduce Sister Yẹmisí. Ó lè jẹ́ inú ẹ̀mí náà máa gbà wọlé, so be prepared. More need the most introduction. Sister, ó yá ẹ tan fídíò yín o. Torí mo rí pé kíní chat GPS or EL lẹ́gbẹ́ wọlé nsìnyí. Hold on. Jẹ́ kí n mú ti. Torí ojú yẹn young, ọjà òkùnkùn ní tẹ́ fẹ́ tà fáwọn èèyàn báyìí o. Ìyá yìí ṣe. Ẹ mute ara yín, ẹ wà muted. You're muted, sister. Okay, ṣé ti wà okay bẹ́ẹ̀? Ó wà okay. Okay. Mo ní ọjà òkùnkùn lẹ fẹ́ tà fáwọn voice. Ẹ rí bẹ́ẹ̀ nǹkan tẹ́ gbé sórí screen yìí sister. Wọ́n á máa rò bóyá Láìdé ló wà ń bẹ̀ níwọ̀n nímọ̀ pé yìí ni o. Ṣé ti rí sí? Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Bó ṣe yẹ kó rí nìyẹn, màmá ò ní gbà. Ẹni tó bá ní owó òkùnkùn lọ́wọ́ kó rà. Problem ẹni. Ẹ ṣé gan, God bless you. And ẹ kúlé o ẹ̀yin ìyá mi àti bàbá mi, Ọlọ́run á kẹ́ yín o. Yorùbá nation ti dúró in Jesus name. Ẹ ṣé gan. Mr. Otushile Akingan, God bless you. Thank you so much for everything. We thank God for you, your family, and may the Lord continue to bless you. Ẹ ṣé gan. Ẹ kú ọjọ́ mẹ́ta. Thank you, sir. You're welcome, sir. Okay, Ogbole o. Wọ́n kí gbogbo ilé o. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o, kú ọjọ́ mẹ́ta o. Ọjọ́ kan pẹ̀lú o. Ẹ pẹ̀lẹ́ ma, Mọ́mì ẹ wa ń pẹ̀lẹ́ kọ́ sà. bẹ́ẹ̀ o. Àlàáfíà ni Ogbole wa. Ẹ ṣé ma, ẹ ṣé sà. Thank you. Ẹ jọ̀ọ́ gbogbo apápátá ń bìlà lórúkọ. Ẹ jọ̀ọ́ má bínú. Ṣé mo lè fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè lọ́wọ́ Zoom user kán bá wa gbé orúkọ wọn sí kán lè jẹ́ ká rí ojú wọn. Àbẹ́ gẹ̀ẹ́sì. Ọmọ ọkọ ni gbogbo wa tá a wà ń bì yìí. Àwọn ọmọ oníbìníran ò ní wá. Kò sí ilé làwọn òkà tó sọmọ lórúkọ. Tí ó dẹ̀ ní reason tí gbogbo wa fi lórúkọ. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ Zoom user. Tẹ́ bá lè bá wa gbé orúkọ yín sí, a máa appreciate ẹ̀ gan. Àbẹ́ gẹ̀ẹ́sì. Tó lórúfẹ́ méjì bá pàdé ara wọn and show each other love. So please, if you can, please put your name and let us see your face. I might appreciate you gan. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ ṣe lè sọ̀rọ̀ mo mọ̀ pé ti change ẹ̀. Ẹnìkan náà tó wà tó tún jẹ́ iPhone. Èèyàn kì í jẹ́ iPhone náà. Even àwọn Samsung pẹ̀lú gbogbo wọn tí wọ́n kàn fi ṣe trade. Owó tọmọ mi ni mi lè gbójú mi jáde ẹ má bínú. Okay. A ti mọ̀ pé ẹ̀yin ni. At least àlejò ara yín through me ṣe. Ẹ ṣé gan. But next time ẹ jọ̀ọ́ má jẹ́ Zoom user ká má fi sí waiting room. Ẹ gbọ́ mi ta òótọ́ wọn. Ìtàrí mi tí mo pẹ́ máa ṣáàkì yẹn brọ́dà yẹn oníjọ̀bọ̀. Ẹ kì í ló dá tá a ti lè kó mọ́ onílé. Ẹni ẹlẹ́ni manage health wọn ni is very strong. Oh, God bless you. Àjíǹde ara máa jẹ́ o. Wọ́n ní kiri lorogóńjí a kì í bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́. Ọlọ́run fún yín lálàáfíà o. Bàbá wa náà wà níbí. Tẹ́ bá ti rí ní adé orí ọba, adé ọba, tọba ní í ṣe, ìrùkẹ̀rẹ̀ ọba, tọba ní í ṣe. Wọ́n ní a kì í borí ajíjà kó tún gbé ni. So we want to appreciate him. Ẹ ti mọ ẹni tí mò ń sọ. Ẹ jọ̀ọ́ bàbá ẹ bá wa tan
fídíò yín ká lè bójú yín jáde torí kíní adé coin ní ẹdẹ sórí adéoyè adéẹyẹ barrister Lawrence Talabi ẹ jọ̀ọ́ ẹ bá wa yọ kúrò ẹ ṣe gan kárí orúkọ kárí ojú yín ṣé mo kí mo ti argue pẹ̀lú one of my lecturers pé as a lawyer in Nigeria we shouldn't be wearing the wig. It doesn't show that we're independent, but that's a topic for another day if we must discuss that here. At least our official cat if green, white, green, to that was my argument then. But I was for allegiance wa of a phone royal family. Let's continue. But like logical, I deal minera. I wig to our gongo. Lama what Yoruba nation. Yeah. I have the same view. I do have the same view. Yeah. Ẹ ṣé ẹ kú wájú ẹ kú jókòó ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ má bínú lọ́sẹ̀ tó kọjá ibi tí mo lọ sí Ìṣẹ́yìn mo rò pé máa ráyè láti join but program tó ń ṣe kò tètè bẹ̀rẹ̀ kò tètè bọ́ sí so mo tẹ̀rù pé pátí ìrọ̀lẹ́ abálẹ́ ló máa ṣe so it was disturbed mi lè ráyè join ẹ má bínú ẹ ṣé. Bínú we actually announced that we appreciate the fact that nífẹ̀ẹ́ ìlú even bó ti jẹ́ ju many of us lọ ẹ ṣe recognize wa ẹ jẹ́ ká mọ ibi tí ẹ ń lọ pẹ̀lú sí níbi ẹ ṣe gan-an mi wá dùn pé Ìṣẹ́yìn Òrò Ẹ̀bẹ̀dí lẹ́lọ Ìṣẹ́yìn Òrò Ẹ̀bẹ̀dí lẹ́lọ but màá wá pe sísítà yín náà wọ́n bọ̀ wọ́n ní wá ní ọwọ́ òfo sísítà Tinú Adé please sísítà Tinú Barrister Tinú Adé ẹ jọ̀ọ́ ẹ bá wa pé. Ẹ má bínú o mi ò tí lè tan fídíò mi torí mo wà nìkan tí mi ò lè rí so anyway ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ gbogbo lé o a kú ètò Ọlọ́run á bá wa ṣe tèmi iná o a ṣe fún wa lórúkọ Jésù a dúpẹ́. àṣẹ o mo ní adìyẹ tẹ bá gbé dání fún brọdà yín láti Ìṣẹ́yìn. a ti pín tán. ẹ máa jẹ́ kí mọ́tò lọ bá ẹ jẹ òkú adìyẹ. ẹ jẹ́ kí mọ́tò pa ìmí nǹkan ti gbé wá fún Barrister Talabi. every second ni mọ́tò ń pa adìyẹ. yóò pa wọn ẹ bá wa gbé wá fún wọn. Adẹ̀láwọ̀ aṣọ́bodè tí wọ́n ń gbé. Ọlọ́run ní jẹ́ kí Simolina pa gbogbo wọn. Àwọn aṣọ́bodè wà tó ń gbé wọn immediately tó bá ti ṣe báyìí wọ́n máa gbé wọn ni wọ́n á lọ yan wọn ni torí àwọn ò fẹ́ dìyẹ Fúlàní torí wọ́n tún lè máa dọ́gbọ́n sí yẹn sìn màálù làmọ̀ tó ń dà. ẹ tún gbé gbàbò mi. Màálù làmọ̀ tó ń gbọ́. Gbogbo nǹkan tó bá wá láti gbogbo nǹkan tó bá láti wá àwọn pípọ̀ yẹn ṣòro jẹ nísìnyí. It's true àtẹ̀só pàápàá. Èso tó máa dà sínú gọ́tà. These people are just useless Ọlọ́run. Wọ́n ti ń ṣe tipẹ́ gbogbo àìsàn lẹ́ni àìsàn lọ́la tẹ̀yìn mọ́ ibi tó ti wá máa ń bèrè ní pé òkè ẹ̀yin kan ti pé 70 àwọn kan ti dé 80 báwo lẹ́yìn ṣe àṣé wọn ò jẹ́ kínní Fúlàní ni ò jẹ́ kó sínkì sára wọn kọ́lọ̀ kó gbàkóso. Tizwa. Ẹ ṣé gan, thank you very much Sister Tinu and life ọ̀tá pọ̀ lọ́pọ̀lọpọ̀ ejò. A máa bẹ̀rẹ̀ ìrìn àjò lénìí ìrìn àjò ti tèmi gbogbo nǹkan tá a fẹ́ ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ká bẹ̀rẹ̀ sí ní ṣe nísìnyí nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lénìí ní ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá kí ni róòlù wọn iṣẹ́ wo ni wọ́n ló yẹ kí wọ́n ṣe ní ṣísẹ̀ntẹ̀lé a ní àwọn ìbéèrè kọ̀ọ̀kan ká máa gbéyẹ̀wò mo dẹ̀ fẹ́ kí a máa kánjú ṣe ká dáhùn ìbéèrè yẹn láì yàbàrá síbi kankan èyí tó bá wá kù tá a béèrè tá a bá ń ṣe parting shot yẹn ká fi sí mo máa ń sọ fáwọn client mi pé if wọ́n bá béèrè lọ́wọ́ yín pé kí lorúkọ yín orúkọ Miss Ọlátáyọ̀ wọn ò béèrè sọ́ọ̀nì mi o wọn ò béèrè orúkọ bàbá mi so it's only when they say oh tell us your full name then I'll tell oh my name is Ọlátáyọ̀ Gidengbe tí wọ́n bá béèrè sọ́ọ̀nì I don't volunteer information so eléyìí ká kàn
ojú abẹ́ǹkó yẹn the key thing the reason ni pé ká má bà ìgbà mi ò máa overlap sórí the other question tá a ṣe máa treat but a mọ̀ pé orí kan àbí méjì orí méjì àbí mẹ́ta ó pé ju tẹyọ kan lọ àwọn nǹkan tó bá wá kù yẹn tẹ́lẹ̀ pa miss gẹ́gẹ́ bí mọ̀sọ̀fọ̀ ṣe máa ń ṣe kẹ̀kàn kọ sílẹ̀ so in your parting shot you can address that and the reason why it's important is tá a bá ti ṣe tiwa tán I always believe the silent observers are the best judges àwọn tán wò and David in the book of Psalms said I have more understanding than my teachers. When I have more understanding than my teachers, I took time to meditate a lot on that. Nǹkan tí mo dẹ̀ máa ń ṣe tí n bá lọ sí party bóyá dose tí n bá lọ bí apalọ̀ tí eléré tó ń kìyàn tó ń ṣe gbogbo ẹ̀ orí mi ò kì í wú because kò sí nǹkan tó fẹ́ sọ tí ọmọ lágbájá bàbá lágbájá mo ti mọ gbogbo ẹ̀ but tí kí wọ́n ní èṣù ló ń bá wọn náwó ẹ̀ somebody who is talented take time to entertain me. Gift and we appreciate. But in doing so, orí mi tún gbọ́dọ̀ pé kí n má sọpọlọ nù. Tí èèyàn mẹ́wàá bá wà ní party, mi ò kọ́ wa láti ṣá wọn. Tí gbogbo wa bá mú 20 pounds dání, tá a bá fi 10 pounds sílẹ̀ fi léré. We are the one who is going to go home with 10 pounds. Ká calculate 10 pounds ó ti fún mi ò ń rí mi ṣe tèmi nìyẹn. Àpẹ́gẹ̀ tó ká ọmọ ọ̀dọ́ náà kó fi ọgbọ́n ṣe. So eléyìí tá à ń ṣe, mo mọ̀ pé àkójọpọ̀ ẹ̀. And what to my book they will be better out than ourselves. And Dave Carnage said it in his book. He said, I have more understanding than my teachers. But because everyone I meet has something to impact on me. So more believe Pelini, as you've done on numerous occasions, you're here to impart knowledge on our viewers. Àwọn ọmọ wa tó máa wà bí àwọn ẹlẹgbẹ́ àbí bàbá àbí ìyá torí university. Life is a university with no graduation date on site. I call it continuing education. The day we stop learning is the day we are effectively dead. So as long as we are alive, we need to continue to live to learn and learn to live. So àwọn nǹkan tá a máa sọ lénìí ní ṣókí ká lọ sórí ibẹ̀ yẹn and tá a bá tó bá jẹ́ pé a fi nǹkan kan sílẹ̀ towards the end of the program, there will be an opportunity for everybody to impute those things into the program. Nǹkan tá a fẹ́ ṣe lénìí ìdùnnú pẹ̀lú ayọ̀ ni ìbànújẹ́ náà tún wà ńbẹ̀. A fẹ́ sọ̀rọ̀ kí ni role àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá kí ni iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe kí ni iṣẹ́ wọn tó yẹ kí wọ́n ṣe kí ni èyí tó ti fi sílẹ̀ tí wọ́n ò ṣe. But mo fẹ́ bẹ̀rẹ̀ lórí nǹkan tó ń trend at the moment kò ń ṣe pé kò sọ́ba gidi torí ibi tá a bá ti rí nǹkan dáadáa wọ́n Yorùbá ní tibitire òun la dálé ayé but èyí tá a fẹ́ kọ́kọ́ ṣò yìí nǹkan tó jẹ́ pé ó deviate a little bit from nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọba nílẹ̀ Yorùbá ni ọ̀rọ̀ tó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ ni mo fẹ́ kí n ká sáré wo fídíò yẹn ká kàn fi sọ́kàn tọ́rọ̀ bá débẹ̀ a lè wá make reference and for the benefit of those who are yet to hear about it kí àwa náà ká ṣe náà for now. ọmọ ò ní jèrè alálẹ̀fọ̀ ní pín ẹ̀ jáde lédè tó máa gbẹ̀yàn rẹ̀. aṣẹ́gun mo sọ ni agbá alálẹ̀fọ̀ àríwá jẹ o ní jèrè ọmọ o ní jèrè aya o máa tọrọ jẹ ni o máa tọrọ mu abúlé ẹ abọmọ ẹ wọn náà máa rọ lọ́wọ́ ara o máa fọ́ lójú o máa fọ́ lójú o máa fọ́ lójú ta. bẹ́ẹ̀ ló máa ìjọ ṣe nǹkan máa bèèrè lọ́wọ́ ara ẹ̀. o ṣe pé kí n lọ́tọ́ kẹ́ sọ̀rọ̀ yìí lójú mi. ẹni bá wọ́n pè é bàbá alábàbá òun lọ́wọ́ bàbá alábàbá òun tẹ̀lé gbó. ẹjẹ ẹ sọ pé wèrè ẹgbẹ akẹ́kẹ́ lè ẹlẹ́gbẹ̀jẹ ní o máa fi ayé wa fẹ́ ní òjò ṣe baálẹ̀ ní àbábá ṣe baálẹ̀ ní ṣe baálẹ̀ ní ṣe baálẹ̀ ní. ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ẹ̀ ní jèrè ọmọ gbogbo ẹ̀yin jọba ń ṣọ̀tẹ̀ ọmọ yóò ní jèrè lọ tó bá ti kú omi kọ lọ bọ́dún yẹn mo kápá yín mo ṣò àti fọlé àti mo kó ọwọ́ mi tó ẹ lọ bọ́dún yẹn kẹ́ lọ sọ sọtọ njọ kí náà tó bá bá ṣe lè sọ fún ẹ tó gbàgbé tó ní látẹkọ ọ̀rẹ́ ẹni tí látẹkọ jọ rẹ ọ̀rẹ́ ẹni ó ní látẹkọ ọ̀rẹ́ ẹni ó ní dá fún ẹ pọrọ ẹ
kú náà a máa sí ẹnì kankan ní mọ̀. Ìjọba lẹ̀ kẹ́kẹ́ kábíyèsí. Ìjọba lẹ̀ ẹrú wa. Ìjọba lẹ̀ àṣekòfò. Ṣélu wà fẹ́ débi. Ìjọba lẹ̀. Ṣélu wà fẹ́ débi. Sọ́tọ̀ èyí tẹ́jọ́ ṣọ̀tẹ̀ àti Wàsíù lọ́sọ̀ fún èmi náà wúlò Wàsíù jẹba lẹ̀ lóru ni mo fi jẹ́. Kábíyèsí mi ò ṣọ̀tẹ̀. Ọ̀tẹ̀ wá lù ọgbó èèyàn ọgbógun tì mí mo lè ṣàánú Wàsíù. Ó fẹ́ kú ó lọ máa gbógun jẹ mo ṣàánú ẹ̀ ẹ wá fi mi sú mi alálẹ̀ fà mú yín. Ó fi mi sú mi òru ni mo fi jẹba lẹ̀. Sọ́tọ̀ kábíyèsí mi ò bá ẹnìbọ̀dì ṣọ̀tẹ̀ yín o. Kí ló lọ ṣe ń bẹ̀? Máa rún ẹlẹ́wọ̀n. Ṣọ́ba ni àbíbálẹ̀. Mo tí mo retí ni pé mo fẹ́ rún ẹlẹ́wọ̀n máa rún ẹlẹ́wọ̀n. Mo tí mo kó ọ̀fọ̀yè lọ ẹ̀. ṣe ọlọ́pàá máa rún ẹlẹ́wọ̀n. Ṣé baálẹ̀ ni Wàsíù? Èmi mo lọ́lọ́pàá Nàìjíríà máa rún ẹlẹ́wọ̀n. Ṣé baálẹ̀ ni Wàsíù? Ṣé baálẹ̀ ni Wàsíù? Kẹ́ ẹ gbọ́ kékulé gbọ́ kó sọ fún toko ẹni bá máa jèrè tó fẹ́ ká alálẹ̀ fọ yìí ó fẹ́ jẹ alálẹ̀ fọ yìí tó bá yẹ kéésì mi alálẹ̀ fọ ní gbè ó máa sì kú ọmọ ní ó máa fi àjọ ní ayé ni láti àti ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ yìí ṣètò màálù jẹra àkàrà jẹwọ ẹni ọba bí ìrèké lákàáyé lọ. àti gbọ́ I don't know what we make of that idiot but ti gbọ́ ọ̀rọ̀ tó sọ olúùlú nìkan nìyẹn ká bọ̀ but ẹ jẹ́ ká lọ sí orí question tó positive tá a lè wò èèyàn náà lè jẹ jáde ńbẹ̀ because wọ́n bá ṣe rádaràdà báyìí ká má gbàgbé olúwo náà èèyàn náà ti fọyàn létí in the past ká dẹ̀ mọ̀ pé orí àpèrè tó wà traditional ruler ni but ẹ̀sìn ló gbé lórí lọ́wọ́lọ́wọ́ sìn jẹ́ pé gbogbo àwọn ẹgbẹ́ bàbá wọn ni wọ́n ń lù so mi ò mọ bí ó ṣe rí àwọn ọba ilẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n sì mọ̀ pé àgbà wà lẹ́yìn àwọn ó ní bí wọ́n ṣe ń ṣe àdẹ̀mọ́ irú àwọn ọba bẹ́ẹ̀ wọ́n lè má pọ̀ bọ̀ wọ́n sì wà but nǹkan tí kíni wá dálé lórílẹ̀ ní ẹjọ́ má bínú tí a fẹ́ béèrè àkọ́kọ́ ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ màmá wa Sandra Opolaobi. Should traditional rulers play an active role in the Yoruba nation movement? Yes or no? Yes. Ashimbo, Dr. Yefule. Will the traditional rulers play a role in the new Yoruba nation? Answer is yes. Thank you. Sister Yemisi. Yes and no. Please explain. Briefly. Yes, yes, in the sense pé àwọn tó ń ṣe bó ṣe rí láti ẹ̀yìn wá, they were playing a vital role to play as a leader of the community. But àwọn tó jẹ́ pé àwọn thug tí wọ́n fi ń jọba ń sìn because wọ́n sọ pé ilé tó ń ṣépè yẹn tó pè é dẹ̀ mú wàràwàrà. Wọ́n ní tọ́ọ̀gì ọmọ MC Olúọmọ ni so ṣé role tó ń play yẹn sí ṣé role tó yẹ kó máa play nìyẹn. Okay. So that is where my no come from. Okay. Sure. Because nearly 50% of them are like him. Okay, we'll come back to that. Eshe, thank you. Barrister Talabi. Meet our answer. Okay. I can say yes in the olden days, but with the life we are living nowadays, wrong obas are in position. So I will say no again. Okay, no. And you feel pé ó yẹ kán wà nínú what do you call it? The Yoruba nation movement. They shouldn't get involved. That's your position. No, they should get involved, but I'm just saying the role they are playing now. No, the question, I should repeat, it says, should traditional rulers play an active role in the Yoruba nation movement? Oh, yes, then Morocco, so I think they won't play active role. No, should they play active role? They should. Okay. They should, yes. So that means everybody is in agreement that they should do that. Second question, Dr. Yefule. But it's yes. Oh, sorry, thank you. Mama Bino. But yes.
They have a vital role to play. Torí tí ò bá sí wọn kò sí Yorùbá. Àwọn náà jọba lé lórí. Thank you. Disagree with that. I think to raise another question, but me disagree with you about Yoruba. Exactly. Wow. Who are they? Igi kan kì í dágbó ṣe. Wọ́n lè ní kí igi bá rorò ó láti bá gbogbo ni. Yeah, it goes both ways. Àwa la fún wọn ní power wa. So bẹ́ẹ̀ yẹn lèmi ṣe rí, but we will talk about it later. Okay, thank you. So should they remain neutral custodian of culture and not get involved in self-determination? Say, the first question is almost similar to the first one, but slightly different. Say, everywhere, come and get involved, Agba Yoruba or not? Tell me about it. Could you Emma Bino? Dr. Yufule. Emma Bino, repeat question. Say, everywhere they should be custodian of our culture, come neutral. Could you come and get involved, Pelu? Even though your first answer was yes, but this is a completely different question. Assuming we still want to maintain the ownership position across Yoruba land. Ṣé ẹ fi ìpínlẹ̀ ọwọ́lọ́wọ́ tá a wà yìí káwọn kan máa deal pẹ̀lú kan wà neutral kó yẹ pé custodian culture and tradition ni wọ́n máa jẹ́. Wọ́n lè wà neutral. That's quite impossible. Tó bá jẹ́ custodians of culture àti politics won't interweave. So there's no way to be custodian of culture come and need a say, maybe an indirect say, nínú politics, nínú nǹkan tó ń ṣẹlẹ̀, nínú the acquiring of Yoruba nation. They have to be part of it. Ṣùgbọ́n, I know you said ká má sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n, I need to make this clear. Tá a bá ń lọ along that path, then our constitution wa gbẹ́dọ̀ determine nǹkan tó máa ṣe. But right now, as we're going, free for all ni ilẹ̀ Yorùbá, so they must be part of it, and we welcome their input. Any balaya kó wá wọ̀ ni láàrin wọn, let them come in and join us. Okay, ẹ ṣé, Mrs. Kukola. Should they remain neutral? I think Dr. Yefuleti wanted to they cannot be neutral. Taba go back. I'm not a student of history, history, but Taba go back, see history. Ni akoko daye. Àwọn kings, àwọn gonna di òpó ìlú mú. Àwọn ni what you call the establishment. Whether it be local rules and regulations, whether politics, tó wá later on. But tẹ́ bá yọ wọ́n kúrò ńbẹ̀, then, or tó bá yọra wọn kúrò ńbẹ̀, then you're left with nothing. Ó ti di ahoro, ó ti di empty barrel. So they cannot be neutral. And Taban I think we should be very careful not to look at individuals, but to look at the stool. What they stand for. The individuals, yes, we have rascals among them. And Tabadele Yoruba, wala mamo bashema sort awon to je rascals yen out. But let's look at the foundation, the structure of kingship. I think Tabalu yen maybe yen help Wadie with this. Eshe. Thank you. Eshe kan. She's a MC. Yeah, I mean, I believe fún nǹkan tí wọ́n sọ yẹn pé ó yẹ kí wọ́n contribute sí progress Yoruba nation at the moment, because at the end of the day, tó bá jẹ́ pé tá bá gba Yoruba nation, àwọn náà wọ́n á lè máa play role tán play nígbà wáṣẹ̀ bí àwọn bàbá wa ṣe ń ṣe nígbà yẹn. But with a bit of explanation with what is going on now, èmi ò rí wípé tá bá gba Yoruba nation, tá pé wọ́n continue with what is happening now, mi ò rí pé wọ́n ní role kankan láti play. Oh, thank you. Eshe gan.
Barrister Talabi. Omi ìtara yín o. Ṣe púpọ̀ sorry àwọn ọba yẹn ní role láti play because àwọn ni custodians of everything tá a bá nílẹ̀ Yorùbá either culture or whatever tó ń ṣe nílùú wọ́n gbọ́dọ̀ participate nínú ẹ̀ torí àwọn ni a rí gẹ́gẹ́ bí olórí. The first person to see is the ọba. Ọba dé ìlú kan ọba ìlú la máa kọ́kọ́ wárí. So àwọn ni custodian ni wọ́n ní role pàtàkì láti ṣe. Tó bá ṣe á jẹ́ pé wọn ò jọba láàrin ìlú nìyẹn. Ẹ ṣé. Thank you. Sister Tinu. Mo adopt nǹkan tí everybody sọ, especially nǹkan tí Baba Talabi sọ this last kini. That would have been my response. And that's why tí mo ṣe ń sọ wípé àwa náà jọba lé lórí láìsí wọn kò sáwà, láìsáwà kò sáwọn. So ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Sister Yemisi, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ question yìí. Wọ́n ní ṣé traditional rulers ṣé involvement wọn nínú Yorùbá self determination movement ṣé ó máa so wá pọ̀ ni àbó máa tú wa ká? Let me read it in English. Is the involvement of traditional rulers in the Yoruba nation movement a unifying factor, or does it risk dividing the people? Ṣé tábání kan dá sí ọ̀rọ̀ ìjàngbara lẹ Yorùbá fẹ́ lọ even though àti mọ àwọn ọba kan tó ti sọ̀rọ̀ jáde nípa wípé kò sí bá a ṣe ní lọ ká máa lọ gangan ní the right thing lọ ọ̀rọ̀ yẹn ta wọ́n lára and àwọn aráàlú wọn kan náà wà tó yẹ pé wọn àti ẹ̀rí sọ̀rọ̀ pé kí Yorùbá lọ. So ṣé ẹ rò pé tí ọba bá dá sí ṣé ó lè cause division láàrin wa àbí ó lè fún ní mọ́ momentum ó lè jẹ́ nǹkan tó yẹ pé ó máa unify àwọn èèyàn láti tẹ̀lé tí ọba fi pé ó dáa fún aráàlú? Kí lẹ̀yin rò? Èmi believe pé ó máa add more momentum sí nǹkan tá à ń ṣe because nǹkan tí èmi fi ń against ọba gangan nìyẹn àwọn sọmọba nìyẹn pé tó bá yẹ pé wọ́n ti dá sí láti ilẹ̀ àti move on ju eléyìí lọ. So tó bá dá sí mi rò pé ó lè cause any division because even àwọn ọba tó ń ṣe nonsense lọ́wọ́ yìí àwọn aráàlú wọn go support wọn. So tá bá tiẹ̀ rí 100 ọba ní ilẹ̀ Yorùbá tán dúró ti Yorùbá nation ó máa mú ìrìn àjò wa yá kò ní sí fàsẹ́yìn inú wọn because tí majority bá ti wà minority ò lè win. So èmi believe pé ó máa add more peace and upliftment àti encouragement fún àwọn ọmọ Yorùbá ó dẹ̀ máa tètè fún wa ní sense of belonging to what we're searching for. Ẹ ṣé gan. Sister Tinu ṣe gbọ́ question yẹn abẹ́fẹ́ kí n repeat it. Ẹ lè repeat ẹ ṣé. Okay. The involvement of the Kabiyesi, will that be a unifying factor, or would it be an apple of discord for the Yoruba emancipation movement? Ẹ ṣé. Question tẹ́ béèrè, the answer to it is that ó lè lọ either way, and either way in the sense pé okay Kábíyèsí la fi sórí oyè nǹkan kan àwọn aráàlú ó lè sọ fún wọn pé nǹkan báyìí lòun fẹ́ kàn ṣe kò lè prevail on them wípé it's a must báyìí náà ṣe gbọ́dọ̀ gbà torí ńgbà míì ẹni tó máa ń fi jọba ó máa jẹ́ ẹni tó nímọ̀ ẹni tó wà exposed sí àwọn issues àti àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé àwọn regular aráàlú wọ́n lè máa mọ̀ nípa tó dẹ̀ jẹ́ wípé bá ṣe sọ pé àwọn ni custodian of culture. They are also politically inclined. Mo rọra disagree díẹ̀ pẹ̀lú nǹkan tí Mọ́mì Pópóọlá sọ láàárọ̀ pé nígbà ìwáṣẹ̀
ipe wọn kì í wà political. Yeah, àwọn kábíyèsí máa ń wà very highly political. And they need to be, because politics is everywhere. Even in our families, individual family, nuclear family, tó o bá mọ politics play, èèyàn ò lè mọ bó ṣe máa ṣe láàárín àwọn ọmọ àti even pẹ̀lú láàárín òun àti spouse. So politics is everywhere. So, and I'm saying this because I know pé àwọn kábíyèsí wọ́n máa sọ fún wa wípé nǹkan báyìí o, àwọn ọ̀rọ̀ báyìí o, lágbájá ta fẹ́ tẹ̀lé yìí báyìí ni o, àbí reason tá ṣe fẹ́ ṣe Yorùbá nation yìí o, òun leléyìí o. Èmi dẹ̀ lè wà láàárín àwọn aráàlú wọn kí n rí bá mìíràn, torí a máa ń sọ wípé Yorùbá náà ló lówe pé a kì í sùn ká kọrí síbì kan náà. So not necessarily pé ibi tèmi fẹ́ kọrí sí ó máa disturb ibi tẹ́yìn kọrí sí, but èmi kàn rí pé bó ṣe yẹ ká kọrí leléyìí. So either way wọ́n máa ní, but ó máa jẹ́ eventually wọ́n máa jẹ́ káwọn èèyàn kan máa wà united in either way and to be effective láàrin ìlú. But having said that, èmi fẹ́ kẹ́ make sure pé bọ́n ṣe sọ láàárọ̀ pé we're talking about the stool, not about the persona. Bá ṣe ń sọ yẹn náà, then a tún sọ wípé kò ń ṣe gbogbo àwọn tó ń jọba ń sìn yìí, kò ń ṣe kábíyèsí ọba náà máa fi wọ́n ṣe, because mi ì fẹ́ sọ pé first class or second class kings. Àwọn kan wà tán kì í ṣe kábíyèsí ọba in that sense, tó jẹ́ baálẹ̀ ni wọ́n. They need to put them in their right places, because nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi ń jẹ́ kí wọ́n máa ṣìwàhù leléyìí. Ẹni tí ò tó gèlètè tó mí fìn, that is why tán ṣe ń ṣe excesses. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Barrister Talabi. Ẹ ṣé. Ó máa unify ìrìn àjò tó wá jẹ́ pé wọ́n ti lọ́wọ́ sí láti gbà yí wá, àti pé n tó wù wọ́n, àwọn ọba yìí n tó wù wọ́n nípa tó máa ti rí àǹfààní jẹ, òun ni wọ́n ń lean sí, àti pé bí wọ́n ṣe wọlé ta ló fi wọ́n síbẹ̀, ìyẹn náà ló ń fa wàhálà tó wọ́n fi fẹ́ support Yorùbá nation, tó fẹ́ jẹ́ ká wà unified, because wọ́n jẹ́ Yorùbá nítòótọ́, wọ́n jẹ́ ọba ìlú nítòótọ́, ṣùgbọ́n kì í ṣe ohun tí ìlú ń fẹ́ làwọn ń ṣe. Torí pé ohun tó máa pay àwọn, ibi tó máa ti rí benefit, ibi tó máa ti rí kinní, torí pé àwọn gan náà ló fi wọ́n síbẹ̀. Ẹnìkan sọ ọ́ sì pé òfin baálẹ̀ kan jẹ lóru, òun náà tó débẹ̀ náà ìdí connections ibi connections ọ̀hún lòun náà gbà débẹ̀, tó ń fa wàhálà nìyẹn, tó fẹ́ dá sí ọ̀rọ̀ wa, tó bá dá sí a unify wa, àdúrà kan dá sí náà là ń gbà. Ẹ ṣé. Okay, ẹ ṣé gan. So basically, nǹkan tí ìbéèrè yẹn sọ indirectly ni pé stool wọn, if we're not looking at the person sitting there, wípé orí àpèrè tí wọ́n jókòó lé lórí, ó yẹ kán máa fi, bóyá kán máa fi unify ni o, àbí ṣó máa divide o, àpèrè yẹn gangan ní focus. Wípé ẹnikẹ́ni tí ìbá jókòó síbẹ̀ o, wípé nǹkan báyìí ló yẹ kó ṣe. Ṣé tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ṣé ó máa unify wa àbó máa divide wa, wípé ní wá ibi tá a fẹ́ darí ọkọ̀ Yorùbá sí lélẹ̀. Dr. Ifule, what do you think about that, sir? Sorry. No, my attention was diverted a few minutes. I'll repeat the question. Thank you. Yes, sir. Is the involvement of traditional rulers in Yoruba nation movement a unifying factor, or does it risk dividing the people? Ṣé wọ́n bá dá sí, ọba tó wà lórí àpèrè, báwo ló ṣe yẹ kó lò? Ṣé tó bá dá sí pé èmi ni olórí ìlú, nǹkan báyìí dẹ̀ ni mo rò pé ó dáa fáwọn èèyàn mi, tó bá dá sí yẹn, ṣó máa divide àwọn èèyàn ni, àbí ó máa cause division? Mi ò rò kó máa divide àwọn èèyàn olótùú. Tí ọba bá dá sí, ó máa tún jẹ́ unifying factor ní ìlú yẹn particularly. Mi ò rò kó máa cause any divisiveness, cause gbogbo èèyàn, I mean, a mọ̀ pé role ọba ń change gradually, but at this point in time, most of us, a bá ṣì lọ sí ọ̀dọ̀ ọba, a máa ń dọ̀bálẹ̀ fún ọba.
most Yoruba people will do that. So, which means actually believe nínú ọbaship, even though ó ti win or ó ti go down now than it used to be. So, based on that, tí ọba bá dá sí, ó máa jẹ́ unifying factor towards the goal of achieving a Yoruba nation. Thank you very much. Ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ màmá wa, Mrs. Popola Obi. Kí lẹ̀yin rò nípa ìbéèrè yẹn? Ẹ ṣé gan ni ìbéèrè yẹn bí n ṣe máa dáhùn ẹ̀ ó máa pín sí méjì. Màá ní yes mo gbà bí gbogbo wa ti sọ pé it will be a unifying factor. Nítorí pé bá ṣe wà nísìn, bá ṣe ń jà ìjàngbara yìí, a ti pínra wa sí yẹ́lẹyẹ̀lẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tán bá sọ pé wọ́n fẹ́ béèrè olórí, a dẹ̀ ti sọ lórí ìkànnì yìí many times pé ta ni gan ni olórí Yorùbá nísìn. Tán bá sọ pé wọ́n tẹ̀ fẹ́ negotiate, ta lẹni náà ta fẹ́ pè síta pé ẹni tá yàn rèé o. So ibi tí unification yẹn ti máa wá nìyẹn, tó bá yẹ pé àwọn ọba wa ni wọ́n dúró gẹ́gẹ́ bí ọba, pé àwa ni a dúró fún àwọn Yorùbá, a dúró fún àwọn èèyàn wa, ẹ bá wa sọ̀rọ̀. Sister Tinu sọ lẹ́ǹkan pé àwọn kings wa wọ́n ti wà in politics tipẹ́, politics wà nílé wa nǹkan kan. Níbi a sọ pé politics with small p, politics with capital P. The small p is what I think gbogbo wa máa exercise. Kí ni mo dẹ̀ mean by small p? Strategies. It's really strategies. Ni gbogbo wa exercise pé I want to win this debate or this argument or this. I want to be the one to come out of whatever it is with something. That's a strategy. That's politics with a small p. Ibi tí no tèmi ti wá pé kò ó lè máa unify wa, ó lè divide wa, is the capital P, which is politics, government, governance. Tí àwọn ọba wa bá ti lọ bẹ̀rẹ̀ sí ní wọ politics with the capital P, that could cause division. Because a mọ̀ pé ní Nigeria, there are many different political parties. Tí ọba kan bá ní sway to one against the other, it can cause division amongst Yoruba people. So àwọn ọba wa, they have to be neutral. And nígbà tá à ń sọ̀rọ̀ ọba, Sister Tinu wọ́n fẹ́ differentiate. And I think that is right. We're not talking about àwọn baálẹ̀ àbí àwọn small ones, because hierarchy láti wà in whatever we do. And I'm talking the kings here. Mi ò sọ àwọn baálẹ̀ nǹkan and all that, the chiefs and whatever they call them. The kings should be neutral. They should not have any political affiliation with a capital P. Because once they have that, that can divide us. And that is the problem tani pàápàá jùlọ right now. Tó jẹ́ pé àwọn ọba wa wọ́n find it difficult, in my view, the way I see it, láti engage pẹ̀lú movement yìí. Nítorí pé wọ́n á pọ̀ sí ẹgbẹ́ kan báyìí tí ó bá jẹ́ pé èèyàn kan ló wà ńbẹ̀. Wọ́n á tún pọ̀ síbòmíì tó bá jẹ́ pé because nǹkan tí wọ́n ń jẹ níbẹ̀, I mean, Barrister Talabi allude sí point yẹn earlier on. So for it to be a unifying stool, it has to be neutral to politics. Strategies, yes. Politics with a small p, yes. It can unify us, because who is the leader of Yoruba people? They are the leaders of Yoruba people. They are our leaders. So we want them to step up and be the leaders we see you as. Nítorí nǹkan tá ṣe yàn wọ́n síbẹ̀ nìyẹn. Not for any other reasons, but to bat for us when the need arises. Ẹ ṣé. Thank you. Ẹ ṣé gan. Ìbéèrè kẹrin tá fẹ́ bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Sister Yemisi yẹn. Ẹ máa gbọ́ question yìí o. Wọ́n ní, can traditional rulers effectively mobilize grassroots support for Yoruba self-determination,
or is their influence over the people declining, or are they just ceremonial traditional rulers? Ṣé position tí wọ́n wà, ṣé wọ́n lè fi mobilize àwọn èèyàn fún Yorùbá self-determination? Or ṣé influence tí wọ́n ní lórí àwọn èèyàn ṣó ti ń decline ni? Or kákàn mọ̀ wípé ṣàgbẹ̀ lójú yòyò ni wọ́n, decoration lásán, pé ceremonial rulers ni wọ́n. So what do you think, sister? Nǹkan mẹ́ta ló wà níbẹ̀ yẹn sìn. Tí wọ́n sì ní influence yẹn láti sọ fáwọn èèyàn pé ìlú sọ wípé, ìlú sọ pé, ṣe mọ̀ bí a ṣe ń ṣe nǹkan ilẹ̀ Yorùbá ní ààfin, gbogbo àwọn ìjòyè wọn á kórí jọ, láàrin ara wọn á determine bí ìlú ṣe máa lọ síwájú, and he's just coming out, àti olóyè ọ̀tún àti òsì, ìyálòde gbogbo wọn, ó ti ní concession gbogbo wọn, á dẹ̀ wá pronounce fún aráàlú wípé ibi báyìí la fi pé ìlú gbọ́dọ̀ lọ o. Ṣé irú agbára yẹn ṣé wọn ò ní mọ́ ni tí wọ́n lè fi mobilize àwọn èèyàn ní grassroots? Ṣé agbára yẹn ti decline, or àbí wọ́n kàn wá ń bẹ̀ ká lè sọ bí relic pé ní a ní ìgbà kan rí, a ní àwọn kan tó jẹ́ pé àwọn náà dàbí ọba bí àwọn tó jókòó síbẹ̀ yẹn? Sister Yẹmisí, ó dọ̀wọ́ yín. First one ni pé yes, àwọn kan ṣì wà tán lẹ́nu ń bẹ̀, àwọn tí wọ́n tán ṣe dáadáa tó jẹ́ pé aráàlú wọn like wọn, tó jẹ́ pé tó bá sọ pé ẹ wá ń bí pé ẹ já dìde a fẹ́ gba Yorùbá nation, àwọn èèyàn máa tẹ̀lé wọn. In other side, àwọn kan wà ń bẹ̀ kán tiẹ̀ gbé microphone sí orí àjà, àwọn èèyàn ní tẹ̀lé wọn because wọ́n ti ba ayé jẹ́, wọ́n ti bọ̀run ṣe jẹ́. Òun náà la rí inú fídíò tá a rí yẹn, because lẹ́yìn ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, àwọn èèyàn started coming out yìí pé bó ṣe ń ṣe nìyẹn, èèyàn burúkú ni, tọ́ọ̀gì ni, this and that. So ìyẹn dúró ní ẹ̀gbẹ́ kan. Tó bá jẹ́ wípé bí ọba ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ bá lọ tẹ pàdé ọba, kò séèyàn kankan, ẹ ti máa dọ̀bálẹ̀, ẹ kúnlẹ̀, kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí, kílẹ̀kẹ̀ pẹ́ lọ́rùn. Àwọn tó wà sí wọ́n ti lù sí credibility wọn. Ṣé ọba tí èèyàn kan máa fọwọ́ gbá lẹ́yìn orí ẹ̀ o tí ẹ pè mí, ṣé ìyẹn lọ́ba? So wọ́n ti lose a lot of their dignity fún ìjẹkújẹ. Kí ọba lọ máa attend party birthday ọmọ ọdún 5. So gbogbo àwọn yẹn wọ́n ti lose ẹ̀, but saying that kò kí ń ṣe gbogbo wọn ló lose ẹ̀. Àwọn kan ṣì wà tó yẹ pé èèyàn máa pe kábíyèsí fún nígbà 15. Àwọn kan wà tẹ máa kọjá lẹ́gbẹ̀ẹ́, tẹ máa wò ó bá tiẹ̀ sọ̀rọ̀, ẹ máa ní ta ló ń sọ̀rọ̀, ṣé èèyàn kan wà ń bẹ̀ yìí? So tí ó wáyé pé wọ́n dìde, àwọn kan dìde sí ìjàngbara bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti move on ju báyìí lọ, because àwọn tó sì gbádùn yẹn kan dìde pé ṣé bí mo Yorùbá ni mo jọba lé lórí, ẹ jẹ́ ká support àwọn ará bíi kí ìrìn àjò wa kó lè rí bí bó ṣe máa ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá deserve respect. Ẹ sọ fún mi, ọba Sókótó tó bá dìde lénìí tó sọ fún àwọn aráàlú ẹ̀ pé kán lọ ṣe gbá, kán lọ ṣàwo, millions of them will stand up and go and do it, torí pé ó respect rẹ̀. Èmi ò tí ì gbọ́ rí pé ọba Sókótó pé ọba Yorùbá kan pè ní Yorùbá land pé kó wá rí òun, kó pa kájà kó máa lọ bẹ̀, àbí kó lọ máa dọ̀bálẹ̀ ń bẹ̀. So wọ́n ti lose credibility wọn, there's no doubt about that. But àwọn few one tó ṣì wà tá a ṣì ń pè ní bàbá ò bàbá nínú wọn, tó bá dìde lénìí, àwọn aráàlú á dìde tẹ̀lé wọn. Kò tẹ́ ń ṣe pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, everybody is tired. Everybody wants Yorùbá nation now. So èmi believe yẹn. So ṣe rò pé wọ́n sì ní agbára láti lè jẹ́ kí àwọn èèyàn kan support Yorùbá nation movement?
Yes, they still have power. Yes, they power do. to influence. Okay. Yeah, they still do. Like bí a ṣe sọ kò ń ṣe gbogbo wọn. Okay. Okay. All right. Okay. So, believe pé wọ́n kàn wá ceremonial pé ká kàn ṣáà. You don't believe they're just ceremonial pé ká lè ní àwa náà lọ́ba rí káwọn náà ṣáà wà ń bẹ̀. Some of them are like that because I lè compare Olúwo pẹ̀lú Àwùjalẹ̀. Kò ṣọ̀rọ̀ mi yé yín. So ẹ sì believe pé wọ́n. Adé ẹ lè compare Adé China pẹ̀lú Adé Ìṣẹ̀ṣe tó ti wà láàfin láti bí millions of years ago. I mean thousands of years ago. Mo ti position yín ó ṣe right ẹ ṣé gan. Thank you. Sister Tinu, ṣe fẹ́ deal pẹ̀lú question yẹn? Ò mí ìtara yín. No. You don't want to deal with it? No, because I'd already spoken in that arena. And then Okay. nǹkan tí Mommy Popola sọ is the same thing. So it's no needless to debate. Okay. Because this is where exactly the small P and the big P is playing out. So Okay. according to me. Bẹ́ẹ̀ ṣe wá sọ ń ṣe jẹ́ kí n wá gbé fún Mrs. Popola Obi káwọn kan wá deal pẹ̀lú ẹ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn báwo lẹ ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta? Pé bóyá wọ́n lè mobilize àwọn èèyàn. Yeah. Wọ́n lè mobilize àwọn èèyàn tó bá fẹ́ ṣe. Wọ́n sì ní agbára yẹn because kò ṣe pé èèyàn kankan gba agbára kúrò lọ́wọ́ wọn yàtọ̀ sí constitution, because this is where the big pig plays into it, because constitution tí wọ́n mọ̀ọ́mọ̀ kọ bó ṣe kọ́ ó gba agbára lọ́wọ́ wọn because ó gbé wọn sábẹ́ ìjọba. Kò sí nǹkan tí ó wrong pẹ̀lú constitution acknowledging that àwọn èèyàn ní ọba wọ́n ní ọba ní ìlú wọn. There is nothing wrong in that. But tó bá di power wọn, tó bá gba power lọ́wọ́ wọn, ó basically sọ fún wa pé ceremonial ni wọn. Nǹkan tó ń try láti ṣe nìyẹn. That constitution effectively nǹkan tó ń try láti ṣe nìyẹn. Kó ká ìyẹn ní ọwọ́ àwọn kings wa pé wọn lẹ́nu sí, wọn lọ́wọ́ sí, àbí wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ sí. Tá bá wo ńgbà tí Ọbásanjọ́ tó lọ sí function kan tó sọ fáwọn ọba yẹn kan dìde, kí ló fún ní power yẹn tí ò bá kí n ṣe constitution tó sọ pé ó lè bá wọn sọ̀rọ̀ anyhow? A dẹ̀ mọ̀ pé àwọn ọba wa yìí, they are very important people to us. They are very powerful because Ifá ló yàn àwọn tó yàn ní o. Mi ò sọ àwọn other ones tó jẹ́ pé tọrọ kọ́bọ̀ ni ó dẹ̀ ti dì í sìn. For some of them, wọ́n kàn ń rà ní anyhow. I'm not talking about those ones. Gẹ́gẹ́ bí Sister Yemisi ṣe sọ lẹ́ǹkan yẹn, there's a difference between those ones and the ones that we are talking about here, which are our kings. They're very, very powerful people. Powerful because the power that we have as individuals, we've given it over to our kings on our behalf, to be the kings on our behalf. So constitution yẹn òun ló bìlítù wọn tó ṣe jẹ́ pé ó wá di pé wọ́n fẹ́ máa dàbí ceremonial rulers and kings tí wọ́n lọ sí party. Bí Sister Yemi ṣe sọ, wọ́n lọ sí party ọmọdún. Well, there's nothing wrong in going to parties. Don't get me wrong. I'm not a sadist tó yẹ pé èèyàn kò gbọdọ̀ enjoy rẹ̀. But bó bá bu ọ̀wọ̀ fún ara ẹ, àwọn èèyàn tó kù á bu ọ̀wọ̀ fún ẹ. Despite the fact pé constitution wa bìlítù yín, ó yẹ kẹ́yìn náà elevate ara yín ni. Exactly. Because you are very important people to Yoruba people, to Yoruba land. Mo rò pé Sister Yemisi náà lọ sọ lẹ́ǹkan pé nígbà téèyàn kan pè yín ní north, tẹ gbéra tẹ lọ, how dare they and how dare you belittle your power? You know, for what reason, for what purpose? So it's up to our kings to recognize the power that they have, that has been given to them by Yoruba people, and therefore set the tone for how we should be treated. Because àwọn èèyàn á wò wọ́n látòkè, bọ́n ṣe hùwà sí wọn náà ṣe máa hùwà sáwà ìtókù. Tẹ́ ẹ̀ bá gbéra yín ga, àwọn ìtókù á máa fi wá gbá bọ́ọ̀lù ni. And
We cannot allow that to happen. You know, ẹ wo irú baálẹ̀ Ifọ̀ yẹn sìn tó sọ pé òun hold the whole of Nigeria. Police. Nigeria long. How dare he think? Tí ó bá kí ṣe pé he's a brainless person to think that you would have the entire police force of Nigeria in your hands. Ordinary sergeant. Exactly. I mean, ṣé irú àwọn ọba yẹn kọ́ ni àwa ń béèrè fún? We're not asking for those kind of people. We're asking for intellectuals. And I don't mean educated in a sense of book, but I mean in the sense of life, how to behave. You know, those are the kind of people we're looking for. Kò ṣe ẹni tó jẹ́ pé wọ́n sọ pé sergeant ni kó tó fi police kìíní force sílẹ̀ tó dẹ̀ wá rò pé òun jẹ́ somebody ju nǹkan tó jẹ́ lọ. Because you are given the power and the authority of Yoruba land does not mean you abuse it. That's not what the purpose is for. The purpose is for advancement of your people, of your culture, and so that we can have that respect. Because about the Yoruba nation, we don't want that. So I'll padà sí gbogbo ọ̀rọ̀ yẹn later on. Tàbá gba Yorùbá nation lágbára Ọlọ́run lágbára Èdùmàrè. Pé bá a ṣe fẹ́ àwọn ọba wa kan ṣe, how we want them to behave and all of that. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé gan. Barrister. Yes. Mo fẹ́ sọ díẹ̀ fún sí nǹkan tí Mọ́mí Pópóọlá sọ when she's talking legally, especially where the constitution is concerned. Mo rò bíi pé even though at this point a mọ̀ wípé constitution gbàgbára lọ́wọ́ wọn and all that, but I don't think we should be looking at a situation bí tó bá jẹ́ pé a fẹ́ jẹ́ pé king wa as a monarch àti first class àti second class àti last class, we don't want them to be doing pé èmi ni pé nǹkan tí mo bá ti sọ ni or somebody should be above the law. No, they should not be above the law. They are our kings, they represent us, they represent our culture, they represent all that is beautiful in our culture and the people. And much so, our láyàn wọn sórí àpèrè. Yeah, but the Yoruba nation and the Yoruba nation constitution will be carved in the sense pé more so, a máa fún wọn ní ọ̀wọ̀ wọn, but then they are not above the law. So irú nǹkan báyìí tó bá ṣe báyìí, because when you look retroactively ní wọ́n máa ń pè nígbà wáṣẹ̀ historically, wọ́n sọ pé Ọ̀yọ́mèsì wà bẹ́ẹ̀ nǹkan gbogbo àwọn wọ́n á ní ọba ẹ lọ sígbá àbí kẹṣẹ bá ní sọ pé kéèyàn kan lọ pa rẹ̀. Òfin tó bá gé ọmọ tó ń pẹja lódò, òun náà ló máa gé ọwọ́ kábíyèsí tó jókòó sórí àpèrè. Now, in exercising or enforcing the punishment, ó wá lè jẹ́ wípé ṣe mọ̀ pé níbí tán máa ń sọ pé white collar crime ó níbi tán máa ń fi àwọn ẹlẹ́wọ̀n yẹn sí yàtọ̀ sí àwọn regular population ṣó ti yé yín. So ibi tí kábíyèsí tó bá ti ṣẹ̀wọ̀n tó yẹ kó ṣẹ̀wọ̀n, irú ẹ̀wọ̀n tó máa gbé sí ó máa yàtọ̀ sí ibi tí regular aráàlú máa ṣe. Kì í ṣe pé wọ́n máa dá wọn lọ́lá níbẹ̀ o, but ó máa yàtọ̀ ni, but òfin kan náà ló gbọ́dọ̀ gé gbogbo wa. Ẹ ṣé. Thank you very much. Kí n tó lọ sórí Mr. Barrister Salabi, mo fẹ́ sọ nǹkan tó wà on ground tí òfin tó fi di ọba ẹ̀fọn alààyè is on record. Ó pa ọmọ kan under òfin náà fi hang òun náà. So for those who may not be aware, òfin ti hang ọba rí nílẹ̀ Yorùbá. Then a ní ọba kan náà tó da acid sí ìyàwó ẹ̀ tó fa aṣọ ìyàwó ẹ̀ yà publicly ní Àkúrẹ́. Déjì wọ́n yọ. So èèyàn ṣe nǹkan tí ó jẹ́ ribiribi. Ìka tó bá ṣẹ̀ ṣe bá máa ń sọ pé bá ṣe bí ẹrú náà ṣe bí ọmọ. Wọ́n lẹ̀ ní bó ṣe wà láti ti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí. Bó ṣe máa rí títí láéláé nìyẹn. Ọba. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sáré sàn kọ́kọ́ fún Sister Tinu. Sister Tinu, ẹ ní pé
ibi tán máa fi ọba sí ó máa yàtọ̀ síbi tán fi general kínní tó bá ṣẹ̀ sí ẹjọ́ torí Ọlọ́run sórí méjì náà ní wọn ibi tí lórí wọ́n bá méjì tí ọba bá pààyàn tí citizen bá pààyàn kirikiri níbi tó ti ní rọrùn tán fi ẹni yẹn síbẹ̀ náà lọ́ba máa wà ọba tí ò bá fẹ́ ṣerú ẹ̀ kó behave rẹ̀ kó ṣe bí ọba torí position tó fi wọ́n sí wọn ní kán lọ di criminal wọn ò dẹ̀ sọ fún wọn kán lọ máa pààyàn wọn ò ní kán máa ṣépè ṣé rí Yorùbá nation Ọlọ́run wà ń díẹ̀ ẹ mọ reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ back to sender nsìn ọba ṣépè èpè ẹ̀ òun fúnra rẹ̀ ló mú ó wà nú ẹ̀wọ̀n nsìn. Pẹ̀ládé lórí. Pẹ̀ládé ló fi lọ ń ṣẹ̀wọ̀n sí ó tún wọ́ọ̀sì tó jẹ́ pé 500,000 tán ní kó fi ilẹ̀ àbí nǹkan kan kó rí fi ilẹ̀ ó sùn bẹ̀ mọ́jú wọ́n release ẹ̀. òun dẹ̀ ló ní gbogbo ọlọ́pàá Nàìjíríà. tó bá wàá ṣe fẹ́ kó rí nìyẹn ìka tó bá ṣẹ̀kọ́ bá gé kó ẹni tó bá fẹ́ yọjú ẹ̀ tó bá fẹ́ yọjú ọba kan yọjú ọba ìjòyè tó bá ṣẹ̀kọ́ yọjú ẹ̀ dànù kó ṣe rí tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn bó ṣe ní Ghana Yorùbá náà máa the same thing náà láti máa sọ ń pẹ̀ tó bá yá. Sayemisi and get me wrong and mo fẹ́ kẹ́ wò mí from no I did not say that and I just said torí ẹ̀ ni mo ṣe yànnàná ẹ̀ pé mi ò sọ pé kàn fi wọ́n síbi special treatment no I'm only saying because if you know what I know in criminal justice system kò ń ṣe gbogbo ẹlẹ́wọ̀n ló ń wà níbi kan náà ẹ̀jì yẹn lé ní èjì ẹ̀dẹ̀ ni wípé mi sọ wípé wọ́n láti ní class ọ̀sẹ̀ status ní ẹ̀wọ̀n no it's not like that even nílùú tẹ́ jókòó sí àti nílùú tí mo wà yìí ó lójú irú àṣìṣe táwọn èèyàn máa ń ṣe tí wọ́n máa fi ń fi wọ́n sí general population. There is maximum prison, there is minimum kini, and there is the regular one. Even there is a distinction between when they say jail àti detention center, àbí kini, prison. Wọ́n yàtọ̀. So àwọn nǹkan tẹ́mi ń sọ nìyẹn. And then being that pé olórí ìlú ni wọ́n, kábíyèsí. As a matter of fact, this type of kábíyèsí tó ṣe ìwà tó wù yìí, we all know pé irú wọn yẹn àti bọ̀bọ̀ oníranù kan tá morúkọ ẹ̀ tá gbọ́dọ̀ dárúkọ sìn. Olúwo. Ìtorí ẹ̀ tí ìpọ̀rọ̀ ẹ̀ sí ni mi ṣe tí Rashidi ni ẹ ń sọ náà, ṣèbí Rashidi lẹ́ ń sọ. Bras mi dẹ̀ ni díẹ̀. Anyway, so bọ̀dá Rashidi, gbogbo wọn yẹn you can tell pé wọn even mi ò sọ̀rọ̀. Mo fẹ́ distinguish yẹrí bọ̀dá Rashidi the seat táwọn stool tí wọ́n represent is a very high rank tó jẹ́ wípé irú wọn yẹn kọ́ ló yẹ kán wà lórí ipò yẹn because ipò yẹn is ipò king ni ọba gidi ni but ṣẹ́rí bọ̀dá tó yẹ̀ṣẹ̀ ṣe tiẹ̀ sìn yẹn ipò baálẹ̀ ló yẹ kó wà èmi ò mọ nǹkan tó sọ tó fi rò wípé ọba gidi lòun kì í ṣe ọba baálẹ̀ ni ṣé ẹ má jẹ́ kéèyàn sọ̀rọ̀ lọ. Unfortunately bọ̀dá Rashidi yín nǹkan tó ṣẹlẹ̀ ń pa títí ẹ̀ ní ẹlẹ́dẹ̀ ni wọ́n wá gbé sórí bẹ́ẹ̀dì ló fi ré bọ́. òun náà ni tó ẹ pé òun lọ ní position yẹn fit kò ní máa behave rádaràda tó. oníṣe bẹ́ẹ̀ exactly ọ̀rọ̀ ẹ̀ ò tí ì tó sọ ọ̀rọ̀ ẹ̀ ti tó sọ but unti tán bá béèrè lọ́wọ́ wa so mo hope pé nǹkan tí mo sọ yẹn ti yé yín mi ní pé kán fún wọn preferential treatment mo understand yín pé ó ní category reason tó fi máa ń fi àwọn tó bá yẹ pé wọ́n wà tó popular nílùú bóyá ọba ní irú bíi bóyá minister nkankan tó fi ní lọ fi sí àárín àwọn criminal ní pẹ́mọ́ ìpé àwọn criminal máa lù pamọ́ ju kílẹ̀ tó mọ́. Exactly. kò ń ṣe pé bóyá wọ́n máa lọ fi sí ibi tó máa fi sí náà ó máa similar ó kàn máa wà láàárín wọn. ẹ̀yin lè ti dáhùn answer yín sí. kò ń ṣe pé wọ́n fi síbẹ̀ it will be in isolation. kò ń ṣe pé tìtorí position ẹ̀ wọ́n fi síbẹ̀ tìtorí pé tó máa pàdé. I didn't say that and I would not go for that.
fairness, ẹ mọ̀ pé nǹkan kan ṣẹ̀ṣẹ̀ lọ equality. sìn but sister Bobrisky. Thank you. I can go into that, but my thing Thank you. is Otherwise, equality, and you got is to my fairness, and justice me moderate that. by the law. The law. Yeah. The law. Nǹkan tẹ́ òfin bá sọ la máa ṣe. Ẹ ṣé. Dr. Yemi Ọdẹ́tọ́lá, mo kí yín, mo dẹ̀ rí gbogbo àwọn nǹkan tẹ́ kọ sórí ìkànnì. Ẹ jẹ́ kí bàbá wa kan sọ̀rọ̀ kí wá fún nǹkan tẹ́ yìí náà sọ sí àwọn ọ̀jọ̀gbọ́n. Bàbá Talabi, barrister, kí ni sọ sí àwọn nǹkan tí. Ẹ ṣé púpọ̀ gbogbo àlàyé tá a ti ń gbọ́, it's very very educative. Ohun kankan àbí méjì tí mo kọ́kọ́ rí ni wípé àtẹ̀tẹ̀wá generalize baálẹ̀ àtọba àti generalize wọn pọ̀. Ipò ọba ó yàtọ̀ sí ipò baálẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń fowó rà dẹ̀ ń sìn ni. Ẹni tó bá ní the highest bid torí pé politician ti darapọ̀ mọ́ àti yan ọba ń sìn ó ti di politics. Àwọn èèyàn kàn ń ṣe bó ṣe wù wọ́n, ọ̀wọ̀ tó bá lówó ló máa dọba. Àǹtí àwọn ọba kì í di anọ́tọ̀ọba. Ọba tí ò ní èèyàn 50,000 ní domain ẹ̀, it's not ọba tí ò ní èèyàn 100,000. It's not ọba. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé constitution gan ó gé apá wọn díẹ̀. Torí pé they were under local council chairman. The constitution ṣe sùn. Tó bá ṣe bẹ́ẹ̀ ni, tá a máa rí á yàtọ̀ sí ohun tá à ń rí lọ. Ìyẹn number 1. Number 2. Tí ó bá jẹ́ pé àwọn ọba yẹn wọ́n ṣiṣẹ́ ọba, they are there for life. Kò dàbí governor or whoever tó máa jẹ́ pé ó máa kàn lọ́dún mẹ́jọ. They are there. Arántí ní ọba kan bí Èkìtì ní somewhere tí Awólọ́wọ̀ ní kó dìde tó lóun ò lè dìde. Mo gbọ́ nínú ìtàn náà ni I can't remember exactly ní ìlú yẹn pé òun wà ń bẹ̀ for life, not you tó máa wà ń bẹ̀ for 4 years election. So ṣó lè ẹ̀kọ́ wà ní higher esteem tó jẹ́ pé àwọn máa respect mọ́tí tó máa fi kú. Ọba Àwùjalẹ̀ ti wà ń bẹ̀ ń sìn for more than 60 years tó ti rule bọ̀. Gọ́fìnà Ọ̀nàbànjọ ó bá jà títí ta ló rẹ̀yìn ẹ̀. They are all there for short time. But nítorí pé constitution ti fún wọn ní agbára ó dẹ̀ dá bẹ́ẹ̀ torí pé àwọn agbára tí constitution fún tó fi lórí wọn yìí ó jẹ́ kí wọ́n tẹ báwo ni wọ́n ṣe sọ ní Yorùbá náà ó jẹ́ kí wọ́n tọwọ́ wọn báṣọ. If not so n táwọn máa rí òní da wọ́n á tẹ ẹ̀gbẹ́ lòmíì gan wọ́n máa fi gbẹ́sẹ̀ lé wọ́n máa ṣe nǹkan tó wù wọ́n. But we thank God for this. Tí ó bá jẹ́ pé àwọn ọba yẹn wà nínú ipò wọn lẹ́nu ń bẹ̀ lọ́rọ̀ ilẹ̀ Yorùbá torí pé àwọn ló máa benefit jù. The be of freedom àwọn ló máa jẹ́ olórí wa tó máa jẹ́ àjọba àwọn ló máa jẹ́ ìjọba fún wa. Ká tó lọ sí council ká tó lọ sí government àwọn ló yẹ ká kọ́kọ́ rí. Tí wọ́n máa ń parí ìjà láàfin wọ́n ṣe gbogbo kíní all this mediation it started from the old age tó yẹ pé láyé jọ̀hún ló ń parí ìjà láàrin ààfin ètò yẹ kán tìmọ́lé wọ́n á tìmọ́lé wọ́n á ṣe bọ́ ṣe ń ṣe. So bẹ́ẹ̀ tí sìn they can't give any ọba that power because of their outrageous. You can imagine baálẹ̀ bó ṣe ń ṣe wọ́n dẹ̀ ròyìn wọn bó ṣe ń ṣe ìkà sí. Ọlọ́run kó gbà wá ni wọn ò dúró ní ipò wọn àwọn ni ìbá lẹ́nu ọ̀rọ̀ jù láti jẹ́ kí ìrìn àjò yìí kó yá àwọn ni ìbá unify wa àwọn ni ìbá dúró kan sọ pé yes a gbọ́dọ̀ jẹ́ òmìnira Nàìjíríà a gbọ́dọ̀ gba òmìnira a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ gbogbo afẹ́jọba àyẹ̀wò à ń sọ pé èmi ló kàn àyẹ̀wò à ń kákàkiri àwọn èèyàn àyẹ̀wò à lọ ń tẹríba fáwọn kan it shouldn't be we should be in our own amalade ni wá bẹ́ẹ̀ torí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ìjọba àmì British àti gbogbo àwọn tó colonize wa wọ́n ti segregate wa wọ́n ti sí wa sẹ́yìn àti olówó jẹ́ káwọn ọba wa máa wárí fún àwọn tó yẹ kán wárí fún. So ẹ jọ̀ọ́ ọba wa ó yẹ kí wọ́n dúró nípò ọba tí Yorùbá nation bá dúró á fi wọ́n sí ipò wọn ọba yẹ̀yẹ́ wọ́n máa yọ́ dànù ni àwọn tó tẹ̀ tọ́ba wọ́n máa sọ sí ipò wọn wà gbogbo àwọn abúlé sì lọ́ndẹ ọlọ́ba lọ́ndọba lábúlé gbogbo ìfà ẹlòmíì gan àtọ̀hún rìn wá eze kìíní kan olóhùn náà ọba ní festa all those things is useless it's nonsense. Olúwa ràn wá ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù ẹ ṣé gan ni thank you. Thank you very much. So ṣe feel pé they are currently in a position to mobilize the grassroots. Yes, they are in position, but they are not doing it because of what they are going to get. Where they are not going to get again, they won't do it.
tó bá ṣe é sìn wọ́n ti mọ̀ pé wọ́n ń tako ìjọba tó fi wọ́n síbẹ̀ ni wọ́n tako governor wọ́n tako president àbí wọ́n tako you can imagine MC Olúọmọ kíyẹn máa fi kíyẹn máa anyway they should have been a very good weapon for the Yorùbá nation láti lọ. ẹ ṣé mo fẹ́ add àwọn kankan tí a lè máa rò the possibility pé àwọn tí ó rọba fín number one ó lójú ọba tí olóṣèlú lè rí fín torí Yorùbá ní ìṣe ìrínisí ní ìsọnilọ́jọ̀ and not only that alágbára Dr. Yefule wọ́n lè help wa láti ṣe kínní ìgbà míì wà irú ọba tí a rí yẹn Olúfọ̀n yẹn wọ́n máa ń ṣe nǹkan agbára fún yàn tó yẹ pé ó láti dánwò kó o bóyá ṣiṣẹ́ bó ṣe lè mọ̀ náà nìyẹn but fortunately tó wá jẹ́ pé ó dánwò ni kò ṣiṣẹ́ Ọbásanjọ́ tó ní kí àwọn ọba kan dìde ṣé ó lè rí irú ikú bàbá yèyé òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ kó wà níjòkó kó ní kó dìde dúró Ọbásanjọ́ ò ní a ní tájá bá ń gbó tó bá ń sínwé máa ń mojú olówó ẹ̀ ni ó lójú ọba tẹ̀lé ní kán dìde dúró kí gbogbo wọn dìde so ìgbà míì wà tẹ́ pé wọ́n máa fi ń ṣe nǹkan agbára nílẹ̀ Yorùbá tí wọ́n ní òun láti lówó kò wó ibi ìjáyà àwọn ọba kan wà ń bẹ̀ tẹ́ pé òun gan ò ní dánwò ṣèbí ìdìṣe mọba ó dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ náà àbẹ́ẹ̀gẹ́ ó dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ so ó mọ̀ kò ṣe pé kò mọ tradition gbogbo tó sọ níbi ẹ̀dìdí dúró tí wọ́n dìde dúró yẹn ṣé a rò pé bóyá ó fẹ́ dán nǹkan wò lára wọn ni tó dẹ̀ ṣiṣẹ́ tó sọ gbogbo story so ìyẹn bí ìyẹn then bàbá wa Dr. Yemi Ọdẹ́tọ́lá ẹ bẹ̀rẹ̀ ní ǹjẹ́ ẹ kò rò pé ọba pọ̀ jù ní ilẹ̀ Yorùbá lónìí ó dàbí gbogbo abúlé ní ó ní ọba Yorùbá ní wọ́n ní ọlá àbàtà ló módò sàn tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ lájọta láyé ti dáyé bí ìlú bá ṣe rí bẹ́ẹ̀ náà ni tá a bá wo ibèyè for I don't know ìlú tí ẹ wà sir there was a time Mrs. Pokola would know this and Sister MC and all of us in London tí ẹ bá wo àwọn ìletò tó yẹ pé tí wọ́n bá fún yàn ní council flat níbẹ̀ gan ẹ tọ́pẹ́ ìfẹ́ ni your example will be Lewisham Thamesmead but lẹ́nìí ó ti yàtọ̀ ó ti develop ó ti pọ̀ ń bẹ̀ property tó ti wọ millions ti wà ń bẹ̀ nísìnyí so bí ìlú bá dẹ̀ ṣe ń dàgbà sí náà ṣe olórí ìjọba abẹ gbogbo nǹkan máa gbòòrò ọba tó jẹ́ first class ọba nǹkan tó ń pè ní baálẹ̀ ní Ọ̀yọ́ side of Yorùbá ní àwa Ìjẹ̀ṣà ń pè ní lọ́jà but ọba ni wọ́n but they are lower class ọba wọ́n ṣe paramount ruler so mi ò rò pé ọba pọ̀ jù torí ìlú ń gbòòrò sí náà opinion tèmi lè I'll give it to the panelists in a minute mi ò rò pọ̀ pọ̀ jù but nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹni tí wọ́n tiẹ̀ ṣe baálẹ̀ nídìílé ẹ̀ rí ọdẹ ló máa ń tẹ̀lódó tẹ́ bá gbogbo ìletò ilẹ̀ Yorùbá ní villages you discover pé àwọn tó tẹ̀dó wọ́n máa wá níbi paramount ruler kan tó lè jẹ́ ọwọ́ Ọ̀bùkún of Ìjẹ̀ṣà land ó lè jẹ́ ìdílé wọn wọ́n máa tún ní ìdílé oyè but what we find today are the politicians bóyá àwọn kan tó ti bá wọn pààyàn rí tó ti bá wọn ṣe jàǹdùkú and àbàbá kíní náà dẹ̀ wà wọn náà wọ́n dẹ̀ fi wọ́n jẹ́ the get away with it we know these things are happening kò ṣe nǹkan tí a máa sọ pé kíní àwọn hire killers nǹkan kan gbogbo ẹ̀ kò sẹ́yìn ò bá pààyàn rí èèyàn ní sọ pé òun fẹ́ pààyàn wọn á dẹ̀ gbé sí kò sí nǹkan tó máa ṣe it could not have been his first experience of killing tó ṣe pé èèyàn là ń sọ̀rọ̀ pé ẹ̀mí bó ṣe ju àwọn kan lójú máa pa ẹ́ àdè máa gbé ẹṣin kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ what kind of ọba ló fìyàn jọba nínú òkùnkùn lóru hear that is not the culture that we grew up with mo ní oore ọ̀fẹ́ I'm from ìdílé ọba on both sides and to raise me up till 12 was the Àkọ́bí ọba of Ẹ̀rìn-Òkè Aloha wọ́n máa jẹ Aloha me very soon in the next few weeks. On my mother's side, also are the Ogumokuns, Kábíyèsí Ogumokun of Ìjẹ̀ṣà land. So the tradition is not something I'm not familiar with. Mo máa ń gbọ́ bí mo ṣe dàgbà.
ìgbà míì gbogbo àwọn ọba tó ń jẹun káàkiri ọ̀pá àṣẹ ọba náà ń gbé lọ bẹ̀ Dr. Ifule, you can bear witness. tí ẹmẹ̀wà, that's the palace messenger, tó bá gbé ọ̀pá ọba débẹ̀ everybody láti dìde tọ̀nkì presence ọba nìyẹn. but ibi tí ọba ń lọ léni tí ọba ń jẹun nígboro Akárìgbò Rẹ́mọ 2014 I had the privilege, the late Akárìgbò, I sat next to him. ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni wọ́n. nígbà tí kábíyèsí fẹ́ jẹun wọ́n dìde dúró, wọ́n dẹ̀ ṣàlàyé nǹkan tó wà ń bẹ̀ tọ́ba òkè fi jẹun wípé nǹkan báyìí báyìí báyìí, wọ́n dẹ̀ wọlé. after yẹn wọ́n padà wọ́n tún join wa. but today kábíyèsí ń fa ẹran ni àbí wọ́n mu wine náà ń jó, àwọn náà máa spray náà máa ṣe gbogbo ẹ̀. so these are some of the things tí mo feel pé ó wrong. Dr. Oyetola, question tí bẹ́ẹ̀ mi ṣe rí question yín nìyẹn, ṣé ọba pọ̀ jù? mo fi pé ó lè pọ̀ jù níbi tí wọ́n bá ti jẹ ọba tí ẹ kàn decide pé ọmọ yìí ti pààyàn fún mi rí, àbó ti ṣe dirty job fún mi rí, ó dẹ̀ fẹ́ nǹkan báyìí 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 báyìí, ó yá ìwọ náà lọ́jọ́ bá rẹ̀. àbí kẹ́ upgrade èèyàn. wọ́n upgrade ọba legitimately pé ìlú yìí ti pọ̀ ju pé kọ́kàn nílọ, ẹ jẹ́ ká upgrade. it happened in Ife and few other places. wọ́n á dẹ̀ upgrade pé ìlú tó jẹ́ pé bóyá bíi 1,000 ni wọ́n ti pé 10,000 nísìnyí. ó sì mọ̀ pé under ọba tó jẹ́ senior ọ̀hún lòún wà, tọ́rọ̀ bá rú lójú ó máa gbé lọ síbẹ̀ ni. so bá a ṣe ní 3-tier government in politics tó yẹ pé executive position ni wọ́n, àwọn ọba ẹ̀ náà bọ́n ṣe ṣojú nìyẹn. local government is below the state governor and the state governor, which is an executive position, under the presidency. so the harmony yẹn ó wà nílẹ̀ Yorùbá náà. but nísìnyí everybody ń ṣe tó bá ti, in fact àwọn ń ṣe adé fúnra wọn náà máa gbé lórí, àbẹ́ẹ̀kẹ́ adé China tí ò ń ṣe adé ààrẹ ilẹ̀ Yorùbá o. so these are some of the anomalies. so ṣọba pọ̀ jù, èmi ò rò pọ̀ ọba pọ̀ jù nílẹ̀ Yorùbá, but àwọn olóṣèlú ń create ọba fún ìlú tí ò yẹ kí àwọn èèyàn tí wọn lẹ́tọ̀ọ́ láti jọba tó ti ń jọba. Dr. Ifule, báwo lẹ ṣe rí sí question Dr. Yemi Odetola ni? Yeah, ẹ jẹ́ kí n sáré make a brief statement nípa yẹn, màá padà lọ ṣe nǹkan tí mò ń ṣe because I'm juggling two things. ọba pọ̀, ǹjẹ́ ipò ọba ò tí di ipò jẹun báyìí ní Dr. Yemi kọ, and that's absolutely correct. ipò ọba ti di jẹun gan-an ni, nítorí kíni àwọn ọba, àwọn nǹkan èèyàn tá à ń pè lọ́ba ń sìn wọ́n ń ṣọba. And I think Barrister, you mentioned that wọ́n ti upgrade a lot of baálẹ̀, a lot of hired killers, a lot of èèyàn náà ti upgrade sí ipò ọba. èmi rántí when I was growing up, ibi tí baálẹ̀ wà gbogbo ti di first class chief nsìn, first class king. So, you know, láyé àtijọ́ ọmọ ọba ó lè ṣe májè lè tọ́ba fúnra rẹ̀ bí ó lè jẹ́ nephew ẹ̀ o, in some cases gẹ́gẹ́ bí ti Èkó ó lè jẹ́ uncle ẹ̀ o, but somebody who had grown up within a royal household tó mọ bí ọba ti ń ṣe, and hopefully tó dẹ̀ ní ọba's DNA in him. irú àwọn yẹn ló máa ń dọba, irú àwọn yẹn ló máa ń jẹ ọba Iléṣà, Ọ̀wá, irú àwọn yẹn ló ń ṣe Ọọ̀ni, irú àwọn yẹn ní Àwùjalẹ̀, irú àwọn yẹn ní Aláàfin. But between Aláàfin Ọ̀yọ́ ká lọ sí Ọ̀wá of Ìjẹ̀ṣà land, between those two geographical locations, àárí 100 ọba, well, maybe an exaggeration, àárí 20 ọba ń bẹ. Àwọn eléyìí, most of them are upgraded baales, upgraded supermen in town. So as a result, you know, being bó ti pọ̀ jù, wọ́n ti di jẹun. We cannot go forward ní new Yoruba nation unless ká reassign through the constitution the role and the status of the Obas.
ọ̀nà tá a lè fi ṣe pọ̀ but a gbọ́dọ̀ wá ọ̀nà kan láti ṣe ni. So to answer Dr. Yemi's question or comment, question actually, yes, wọ́n ti di jẹun gbogbo àwọn baálẹ̀ yẹn wọ́n gbọ́dọ̀ gbé wọn padà sí ipò tó wà tẹ́lẹ̀, or we do something about it. Pé ìwọ ló jẹ láàsì o, ìwọ baálẹ̀ ìlú mẹ́rin tó yẹ pé the two baálẹ̀ ìwọ ọba ìlú mẹ́rin tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ baálẹ̀ lè máa ń jẹ ń bí báyìí. You, Mr. X, Oba X, will be the last one. After you, will revert to something else. See baálẹ̀ship, see first class, second class, third class. Tá a bá dẹ̀ fẹ́ ṣe class A, class B, class C, whichever way we want to do it, so that kí náà ń pè kí peace, tranquility come back into Yoruba land. Right now, as Dr. Yemi asked, gbogbo ipò àwọn ọba except àwọn ọba ìbílẹ̀ gidi gangan, except those ones, everybody ń sìn ọba jẹun ní gbogbo wọn ń ṣe. Thank you, Eshegon. Thank you, Dr. Ifule. Say anybody fair contribute? Say nǹkan tí wọ́n sọ. Anybody in the panel that wants to contribute to that? I just want to give a vote of confidence. It may 100% in country Dr. Ifule, so I'm in support of. Okay, thank you. I want to second that, and I want to also add a caveat to it, which is ṣẹ́rí gbogbo àwọn baálẹ̀ ni o, little chiefs and all of those people, wọ́n láti screen gbogbo wọn of their behaviour, their antecedent and all of that. Tí o bá kí n ṣe Ifá ló yan èèyàn tó yan àwọn kings yẹn, because I mean I would expect ló jẹ́ Ifá ló máa yọ gbogbo àwọn kings yẹn, but tó bá jẹ́ àwọn chiefs tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rà tí wọ́n ń tọrọ kọ́bọ̀ yìí, they must scrutinize them. They must kò dẹ̀ ń ṣe bí wọ́n ṣe ń ṣe ní House of Rep wọ́n ṣe sọ pé wọ́n á wá for 2 minutes and we do it like they do it in the States. Tí wọ́n á wọ́ọ̀dì èèyàn tí èèyàn gan máa gbọ̀n níjókòó, wọ́n á wo background wọn, wọ́n á wo antecedent, wọ́n á wo history wọn, wọ́n á wo bó ṣe jẹ́ ọmọlúwàbí sí kó tó di pọ́n yàn wọ́n sí rúpẹ́, because to believe, to trust them, to be able to respect them, they have to show that they're respectful people themselves. Thank you. Dr. Yemi Tumbere, wọ́n tún sọ kan náà sí question, wọ́n tún sọ nǹkan kan wípé Ifá kọ́ ló mú Ifá kọ́ kò rí ọba mọ́ ní ilẹ̀ Yorùbá except in diaspora. Ìyẹn lórí yẹn Ifá Olókun ẹlẹ́rìí ìpín àti orí ẹni tó burú ṣe. Ó rìnà a mọ̀ pé in everything tó bá ní human element ó máa ń wà distorted. Even ká má sọ tìlú òyìnbó, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé láyé àtijọ́ nígbà àwọn bàbá wa tí eku kébi eku tẹyẹ kébi ẹyẹ tí wọ́n bá gbé Ifá sílẹ̀, wọ́n máa ń sọ babaláwo òótọ́ á sọ wípé nínú gbogbo àwọn ọmọ yìí tí wọ́n ti dífá fún yìí kò sọ́ba nínú wọn, pé Ifá tọ́ka pé ẹni tó máa fi jọba ọmọ òye kan nídìílé kan tó wà lókè òkun ni. So kì í ṣe ó lè jẹ́ tẹ́ bá gbọ́ for example ní àwọn èèyàn tó ń jẹ́ bá don't be deceived when you hear Tokunbo. Sábà gbọ́ Tokunbo wọ́n bíyàn sí Nàìjíríà tó ń jẹ́ Tokunbo, kì í ṣe gbogbo èèyàn kó ṣe gbogbo èèyàn tó bí sí ìlú òyìnbó náà pè ní Tokunbo. Irú ẹ̀gbọ́n mi kan ṣe yìí Tokunbo lórúkọ wọn, but she was born in Lagos. Abeg, so being an Ìjẹ̀ṣà wọn ní Tokunbo ni. If you don't know, you hear about London ni. Mo ti mọ ẹnìkan tó dètí gẹ́ẹ̀ kan bí Tokunbo intention tiẹ̀ ní pé kó fi ọmọ yẹn gbàwé ìgbélú. Nígbà tó wá rí pé Tokunbo ti Nàìjíríà ni ó dẹ̀rọ ajálẹ̀ kò tiẹ̀ wẹ̀yìn wò. So it happened in real life. Abeg, ẹni tá a mọ̀ ni pé ó kàn dá ọmọ ọlọ́mọ sí wàhálà pé ṣé Tokunbo ti kú ni kò ṣe ti abroad. So mo ṣe move forward yẹn. So Ifá ó lè mú yàn, but just as you will find within the Pentecostal movement,
as you will find in the mosque. Ẹ máa rí bẹ́ẹ̀ náà nínú àwo Yorùbá ní orí tó bá máa la ni á gbé ní pàdé aláwo orí. Aláwo burúkú náà wà ká tó lè sọ yẹn dá mi pé aláwo burúkú wà. So we need to be careful kó má tún jẹ́ pé àwa náà tún nà kí àwọn nǹkan tó jẹ́ tiwa. Irú Olúwo nísìn wọn ní Fálómù. Wọ́n ní bàbá kí lorúkọ bàbá Ìwó Ògúndòkun. Bàbá Ògúndòkun ó ní Arẹ́gbẹ́ṣọlá ló pàṣẹ èdè wọn sọ̀rọ̀ fàtúwà pé ó pàṣẹ èdè wọn pé kíní kan. So what Ìwó people got, maybe they deserved it because ẹ lo position pé bàbá olówó tá a respect ni Chief Ògúndòkun somebody tí gbogbo Ìwó respect. Rauf Arẹ́gbẹ́ṣọlá ó pè wọ́n pé ẹni ẹ jọ ṣé Arẹ́gbẹ́ṣọlá ti kú ni kò kú o. Kí ló wá ṣẹlẹ̀ Kí ló dé? kò pé dọ́ọ̀gì ẹ̀ wá sí ààfin kó bá sọ̀rọ̀ ni. Yeah, but it's no longer the governor. Yeah, but still ṣebí influence ẹ̀ ló fi wọbẹ̀. Yeah, but well, it's not an ordinary citizen. Ongo was superior more ju Akin Arẹ́gbẹ́ṣọlá lọ́sìn in the scheme of things. Torí ọba ni ó dé wà lórí àpèrè. Àbí ọba Ìwó ni. Ẹ má máa pè yẹn lọ́ba ìjọ tó rọ lọ. Well, ó lè jọba burúkú bọ́ba náà ṣì ni. Ọ̀tí táwọn èèyàn tí ìjọba àbálàlú bá ṣe nǹkan lórí ẹ̀. So ó jẹ́ nǹkan tí aṣọ màmá wa Anna Adébóyè, I don't think they pay them much because my friend went to become an Oba from here in that Ifon area told me that they don't pay them well. Well, ó ní àwọn màmá wa ṣe sọ pé àgbà ló tó rò lọ ọba ló tó rí ẹni fún ẹni tí ò bá ti àwọn ọba tó ń pè àwọn ọba tó tó bá jẹ ni irú Síjú Adé Ọọ̀ni Síjú Adé láti lo òyìnbó was already multi-millionaire. Abeg ẹ má fún lórí burúkú jọba because kò sí nǹkan tó nǹkan fẹ́ ọ́fà lù. And in my own town bàbá àgbẹ̀ bí nǹkan ṣe ń ṣiṣẹ́ we had a man who was like MK Abiola those days. Dr. Ifule will know him, Ladijola Ogini of blessed memory. Ẹ rántí Ladijola Ogini, Dr. Ifule. And he was a multi-millionaire. And ìgbà tí Ìjẹ̀ṣà fẹ́ jọba wọ́n wo ẹni àwọn ọmọ ọba tó ń kójọ bàbá àgbẹ̀ náà mú kò sí kí bàbá yẹn lórúkọ tó dáa and they know him to be very hardworking. Agúnléjìká ọmọ obìnrin ní Dálíjọlá. So the qualified individual ni bàbá Agúnléjìká wọ́n fẹ́ fi owó gbaṣẹ́gbẹ̀. Agúnléjìká on contest fún the seat àpèrè pẹ̀lú multimillionaire. You would have heard about SB Bakare. These were first millionaires in Nigeria. Ọ̀rẹ́ Ládéjọlá Ògìní ni. But ìgbà tán rí bí kíní ẹ̀ ṣe ń lọ tán fẹ́ fi ọwọ́ lágbá wọn lójú. People like Lawrence Omole, a man who forgot 75 million pounds in the bank tí ò mọ̀ pé òun ni. Only no, we must not allow this to happen. Wọ́n fi bú Ìjẹ̀ṣà, do the right thing. So when people like them also stood up, ó dẹ̀ lọ ìgbà bàbá yẹn dẹ̀ tùbà ó túṣẹ pé ẹni tó yẹ kí ó yẹ lórí oyè náà fi ṣe. So Ifá máa ń sọ̀rọ̀ tí àwọn corrupt ìjòyè ìlú tán ti gbówó fún tán máa overturn nǹkan tó tí Ifá sọ. So Ifá ṣe ń ṣiṣẹ́ and Ifá dẹ̀ lè múyàn ó lè mú nínú ilé àbí kó ní kán ní sùúrù pé ẹni báyìí Ifá lè sọ fún yín pé ẹni yẹn wèrè ni pé ìlú ló ṣe máa wòsàn. So ẹ má because bí Yorùbá nation ṣe ń go forward ká wà careful ẹ̀ṣẹ̀ tiwa ìṣẹ̀ṣe wa bá a ṣe ń ṣe nǹkan yẹn náà ká fẹ́ preserve ká make sure pé àwọn aláwo orí la máa identify. Nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ recently, we've been aware of it for the past 2 years of what's going on. And we thank God for the governor. Wọn bá fowó ra ọmọ Fúlàní kan náà bá gbé síbẹ̀ tán race. So thank God for Baba Wande Abimbola, whose integrity is impeccable. And wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ti ṣiṣẹ́ yẹn underground lóríṣiríṣi. To help many people wò mọ̀. But àwọn tó mọ̀, wọ́n mọ̀ pé the right thing náà ṣe. Ẹni tó ń mú, ẹni tí fáyàn kò náà mú. Bàbá òun ṣe ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń wá owó kò ṣe lébi. So wọ́n ṣe, we then thank God for the governor to believe pé things must be done properly. So bó ṣe rí nìyẹn, ẹ ṣé gan. Yeah.
ẹ jẹ́ ká lọ sórí ìbéèrè kejì ìbéèrè sorry kò ń ṣe ìkejì o Dr. Barrister Talabi ẹ̀yin la máa béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín o ìbéèrè ìkarùn-ún lélẹ̀ nínú ìtọ́wà ń bí yàtọ̀ fún ìtàwọn dókítà kan sórí bẹ̀yẹn. Wọ́n ní are the Yoruba traditional rulers restrained by their ties to the Nigerian government, making them ineffective advocates of sovereignty? Ṣé ẹ rò pé ẹni tó bá ti jẹ dòdò kò lè sọ òdodo pípé ọwọ́ ti wọwọ́ òun ló jẹ́ wípé tó bá ń sọ̀rọ̀ Yorùbá nation àjọṣepọ̀ wọn pẹ̀lú olóṣèlú pẹ̀lú ìjọba ẹ mọ̀ pé security vote bọ́n ṣe máa ń pín security vote yẹn wọ́n máa ń fún àwọn bọ̀rọ̀kìnní ọ̀tọ̀kùlú ìlú àwọn náà ní tó ń gbà every month bóyá ìmáàmù ni o pásítọ̀ tó jẹ́ gbòógì abẹ́nìkan ó ní oye táwọn ń gbà every month láti ọ̀dọ̀ kìíní we saw it throughout Ládọjà Lamadesina and kí lorúkọ bàbá Ògbómọ̀ṣọ́ tí wọ́n kú yẹn kí Àlàó Akálà we know pé Adédùbú oṣooṣù wọ́n gbọ́dọ̀ fi nǹkan ránṣẹ́ so bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá nìyẹn ṣe rò pé ties yẹn kò kí ń jẹ́ kí àwọn ọba bóyá nǹkan tó ń ti gbà whatever political favour tó ń ní because I don't want to mention names they are obas and prominent individuals today ṣe pé by the virtue of their name lọ́mọ wọn fi wà ní senate náà fi wà ní house of rep not because they qualify abeg so irú nǹkan báyìí àwọn ọba ni wọ́n sọ ṣé ọ̀hún wà táì láti sọ òdodo wípé ibi táwọn èèyàn wá fẹ́ lọ lè sí tàkínú. ẹ ṣe púpọ̀ àwọn ọba wa tó bá ti lè wọ politics àbíkẹ́ kí politics ti wọnú wọn that is kí àwọn tó wà lórí oyè gómìnà tó ti fà wọ́n bọ̀dí tó ti ń gba owó security vote tó ti ń fi fún wọn wọn ò lè against ohun tíjọba bá sọ wọn ò lè support Yorùbá nation torí pé ibi tí wọ́n ti ń jẹ máa dí wọ́n dẹ̀ rí pé tí Yorùbá nation bá dúró ó máa le díẹ̀ fáwọn èkíní bọ́n ṣe débẹ̀ gan-an ó wrong ó lè jẹ́ gómìnà àbí gọ́ọ̀mẹ̀ntì ló fà wọ́n síbẹ̀ ló sponsor wọn tó fi débẹ̀ tó ń bá tẹ̀ sponsor wọn bóyá wọ́n ti wà ń bẹ̀ títí tó bá jẹ́ àwọn tí wọ́n lè báyìí tó ti rí pa akúṣẹ́ lélẹ́yìí wọ́n bá ti ra jíìpù fún wọ́n tún gba dráìvà fún tó ń sanwó ẹ̀ ohun tí gómìnà yẹn bá fẹ́ òun ló mọ máa ṣe wọn ò ní lè takò wọn ò ní lè sọ pé Yorùbá nation yá torí pé wọ́n ti rí i pé wọn ò ní lè ní enjoyment tí wọ́n rí yìí ní Yorùbá nation ó ṣòro púpọ̀ fún wọn òun ló fi fà á tí ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn ọba wọ̀nyí tó jẹ́ pé wọn ò tó tán wọn ò ṣe atẹ́tulétọ̀ wọn tó dé ipò ọba ni wọ́n fi ń ṣáìdì gọ́ọ̀mẹ̀ntì wọ́n fi ń bẹ̀rù pé wọ́n lè yọ wọ́n fi ń bẹ̀rù pé wọ́n lè sáàkì wọn báyìí má ṣe kà ṣùgbọ́n torí pé wọ́n ti jẹ dòdò wọn ò lè sọ òdodo mọ́ ìṣòro tí wọ́n ní nìyẹn kì í ṣe pé nǹkan míì wà tí wọn ò lè ṣe àti láwọn ọba tó lọ bá Àwùjalẹ̀ àmì àwọn gọ́ọ̀mẹ̀ntì tó lọ bá Àwùjalẹ̀ pé kó sọ̀pọ̀tì wọn either MPN or PDP or whatever bẹ́ẹ̀ Àwùjalẹ̀ sọ fún wọn pé PDP wà ń lú òun APC wà ń lú òun òun ò lè support any political party they should not support any government ọba tó bá mọra ẹ̀ lọ́ba kò yẹ kó support any government because government comes in and goes out ọba wà lẹ́ni ìjọba wà lẹ́ni kò ní sí ń bẹ̀ lọ́la bẹ́ẹ̀ ọba wà títí ayé wọ́n gbọ́dọ̀ mú ipò wọn láti jẹ́ kẹ́nu wọn ó kálù kẹ́nu wọn sì tọrọ láì má jẹ́ pé wọ́n jẹ síbì kan àwọn ọba wa sì kò rí bẹ́ẹ̀ ibi tó máa ti rí gbà ibẹ̀ ló ń so mọ́ òun ló fà á náà táwọn ọba wa náà ń ta ilẹ̀ fáwọn Fúlàní tó máa gba ẹran Fúlàní máa sìn tó máa ṣe bó ṣe wù wọ́n kán lè rówó owó tí wọ́n rí yẹn ló ń ra iye wọn òun ló ń fún wọn ní àìmálọ́gbọ́n mọ́ òun ló da orí wọn rú pé gbogbo nǹkan ní Nàìjíríà sìn owó ni tó o bá ti sọ̀rọ̀ owó ń bẹ̀ you cannot have anything wọ́n dẹ̀ mọ̀ pé òun lọ́ ṣe ń rí sí lè fowó rà wọ́n tó anybody ló ń fowó rà Supreme Court Supreme Judges gbogbo àwọn tó yẹ kán má fowó rà gan ló ń fowó rà
Olúwa ràn wá lọ́wọ́ ẹnu àwọn ọba wa wọ́n ti súnmọ́ politics àti sòtítọ́ àti jà fún ohun tó tọ́ wọn ò ní lè jà fún Ọlọ́run á bá wa ṣe àgbà ń jọ ọ̀kan lágbára lọ́hùn. Ẹ ṣe púpọ̀. Ọlọ́run àwa la máa ṣe tọ́lọ̀ máa fàṣẹ ṣe. Abeg, bẹ́ẹ̀ ni as it is in heaven, let it be done here on earth. Èmi believe pé the greatest gift God has given humanity is our mind and sound spirit. So fún wa ká kọ́kọ́ lò náà ká tẹ̀ tó béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Abeg, ẹ̀gbọ́n ara mọ́tò tí mo ṣe insurance fún ọmọ pass driving test tó ti gba license tó bá ní daddy will do it. Ó dà yín pé ibi tó máa dúró sí nìyẹn. Mọ́tò tó yẹ kó gbé kó bọ́ sí ìgboro tó ní tó wà eligible láti ṣe. So àwọn àdúrà wa ńlẹ̀ Yorùbá bàbá tọwọ́tọwọ́ ní o. Gbogbo nǹkan there are some things that prayers will not do. Eléyìí àwa la máa ṣe. So but ẹ wíire nípa ìjẹkújẹ tó ń jẹ́ ká gbàlagbà dọ̀bálẹ̀ fọmọdé. Ẹ ṣe gan. Sister Tinu, kí lẹ̀yin rí sọ sí ọ̀rọ̀ tí bàbá sọ? Ẹ ò mí ìtara yín o. Mi mọ nǹkan tó ń ṣe kọ̀ǹpútà lẹ́yìn. I mean mi ní nǹkan kan tí mo fẹ́ sọ àbí tí mo fẹ́ yọ kúrò nínú nǹkan tí bàbá wa Tàlàbí ti sọ. Mr. Yemisi. wọ́n á pẹ́ nǹkan tó ń sọ yẹn náà níbẹ̀ jẹ́ like nǹkan tí wọ́n sọ problem ta ni pé we have a lot of ebina king títorí pé ebina pọ̀ nù wọn àwọn ebina yẹn náà ṣe rédèrèdè yẹn tẹ́ bá wo Olúwo owó tán ní àwọn Iran gbé fún ló jẹ́ ń ṣe orí burúkú tó ń ṣe tó tún lọ fẹ́ ọmọ Fúlàní títorí owó so èèyàn tó bá pé òun jókòó sórí àpèrè bàbá òun tó bá yẹ pé gidi ni ó máa mọ̀ pé bí ò lè pa òun tó yẹ pé Ifá or whatever tó mu tó jẹ́ pé originally òun ló yẹ kó wà ń bẹ̀. I will use my own village wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ ọba ń bẹ̀. You cannot believe pé the man is doing marvelously okay. Àwọn tó sọ pé àwọn politician ló ń fi wọn jẹ àwọn yẹn náà ní problem jù because ọmọ yìí pé tí owó ò bá wá látọ̀dọ̀ wọn ebi máa pa wọn bẹ̀tẹ̀ àwọn tó jẹ́ pé Ifá ló mú wọn it's like pé tí Ọlọ́run bá pe pásítọ̀ àbó pe wòlíì ó pè lótìtọ́ àti lódodo ìyà ò ní jẹ àwọn tẹ́rí tán lọ ń ṣe nǹkan burúkú fáwọn èèyàn tán fi ń wá owó tán ń gé orí gé ọrùn Ọlọ́run kan ló Ọlọ́run lè pè wọ́n to start with láàárọ̀ kí gbẹ̀yìn ayé wọn wá dàbí ti Sọ́ọ̀lù ọba tíyẹn bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run parí ẹ̀ sọ́dọ̀ èṣù ó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ wá dábòkú sọ̀rọ̀ so a lot of things ló wà eléyìí tọ́lọ́run tí Ifá bá mú tọ́lọ́run tó jẹ́ pé Ọlọ́run ló yàn án pé ìwọ ló máa jẹ ọba so place òun ò ní tọwọ́ bọ̀kúbọ̀ bẹ̀tẹ̀ àwọn ebina ojú ọ̀rọ̀ lárí pé wọ́n wà lápèrè kan so wọ́n á fẹ́ misuse ẹ̀ òun náà ni ọmọ MC Olúọmọ ṣe ní few days ago so nǹkan tó wà ń bẹ̀ nìyẹn àwọn ebina yẹn ló ń ṣe nonsense yẹn. Ẹ ṣe gan Mrs. Kókọ́lá. Ẹ ṣe gan ni àwọn tí wọ́n ti sọ̀rọ̀ níwájú ti sọ tọ́nà àìnítẹ̀lọ́rùn òun ló pọ̀ jù nínú ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn tó bá yẹ pé wọ́n ní ìtẹ́lọ́rùn ni kò sí owó tí èèyàn ò bá gbé fún wọn bó bá jẹ́ ìjọba ni ní orílẹ̀-èdè Nàìjíríà ni àbíjọba àtọ̀húnwá wọ́n á sọ pé no àìnítẹ̀lọ́rùn àìní lack of integrity mi mọ̀ nǹkan tó ń pè ní Yorùbá àìlè sòdodo àìmá ní objectivity wọn ò dẹ̀ rí ọjọ́ iwájú òun ló pọ̀ jù nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn because tó bá yẹ pé wọ́n rí i pé agbára wọn wá láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jọba lé lórí ni kò sí nǹkan tí èèyàn ò bá gbé fún wọn wọ́n á wò pé
àwọn èèyàn mi wà lẹ́yìn mi nǹkan tó bá fẹ́ ni màá ṣe but kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ nǹkan tí àwọn fẹ́ ṣe tó máa jẹ́ pé ó máa jẹ́ kí àwọn fámìlì wọn kí wọ́n ní ìrọ̀rùn nǹkan tí wọ́n ń wá nìyẹn that means pé wọn ò ṣe fún àwọn aráàlú ara wọn náà ń ṣe fún ìyẹn kẹ̀dẹ̀ nìyí ó jẹ́ nǹkan ìbànújẹ́ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti wá pọ̀ gan-an nísìnyí kò ṣe gbogbo wọn o a lè sọ pé gbogbo wọn ni o torí tá a bá sọ pé gbogbo wọn ni we're not doing them justice and we're not being fair but fún àwọn tí wọ́n ń ṣe àìnítẹ̀lọ́rùn òun ló pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn pé àwọn fẹ́ fi àwọn ọmọ wọn sípò tó jẹ́ pé ìyà ò ní jẹ wọ́n gbá ní ìyà ò ní jẹ wọ́n I mean bí irọ́ bá ń lọ lógún ọdún òtítọ́ àbá ń bẹ̀ ìjọ kan náà òun ni ọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn àwọn aráàlú gan ojú wọn ti là tí ó bá jẹ́ pé ojú wọn là ni èyí tó pe rẹ̀ ní baálẹ̀ ìfọ̀ àbí whatever èyí ìtawó kìíní ẹ̀ lẹ́ǹkan yẹn a rí àwọn èèyàn tó máa lọ bail out now a rí àwọn aráàlú tó máa kanlẹ̀kùn ìjọba Ogun State pé ó ṣe èyí tó fi baálẹ̀ wá sí ẹ̀wọ̀n bọ̀ nígbà táwọn èèyàn ti rí i pé eléyìí ò ṣeé gbèjà wọ́n ṣe rárá fi sílẹ̀ láàyè ẹ̀ pé kó serve time ẹ̀ níbẹ̀ so àwọn traditional rulers wa tó bá ti bẹ̀rẹ̀ sí ní wọléwọ̀de pẹ̀lú àwọn politicians kò sí ni kí ẹrọ̀fọ̀ má yí wọn lára kọta ibi tá a bá wo ọ̀rọ̀ yìí dé nìyẹn ń sìn báyìí nílẹ̀ Yorùbá ẹ ṣé. ẹ ṣé gan. Thank you very much. And Dr. Ifulemi, mo bóyá ní nǹkan tẹ́ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí. Hello, doctor. Dr. Ifule. Mo ń gbọ́ nǹkan tó ń sọ from a distance. Well, okay. I really don't have much to add. She said it very well. Okay, thank you. Sister Emisi. ṣé bí nǹkan tá a ti sọ yẹn náà ni nǹkan tó náà tún emphasize so. ẹ ṣé wọ́n wá sọ nípa iṣẹ́ tó yẹ kó máa ṣe nílẹ̀ Yorùbá nísìnyí wọ́n pààyàn ó ti wá pé difference yẹn fẹ́ yàtọ̀ fún ti ìgbà àti Buhari ojoojúmọ́ là ń gbọ́ news nísìnyí pé wọ́n ń gèèyàn lọ́wọ́ wọ́n ṣàyàn ládàá lórí wọ́n kóyàn wọlé wọ́n ṣe gbogbo ẹ̀ ǹjẹ́ the existential threat tí Yorùbá ń face ká dẹ̀ mọ̀ wípé olú ìlú wọ́n ní àwọn náà ní í ṣe pẹ̀lú ẹ̀ Yorùbá ní ikú tó ń pojú gbà ẹ̀ ní òwe ara ló ń pa fúnyàn tí ọba dẹ̀ ń gbọ́ gbègbègbè tó bá yẹ kán gbéṣẹ́ kò léhùn ó potent very very grave danger fún àwọn gangan because wọ́n ní adìyẹ bà lókun ara òrokùn ara ọ̀rọ̀ adìyẹ ni ṣé àwọn ọba wa nílẹ̀ Yorùbá bóyá first class ni o bóyá second class ni o àbólóṣèlú ló fi jẹ́ ni o the existential threat tá à ń face tí gbogbo ọmọ Yorùbá nílé lóko tó ń pariwo ṣé àwọn ọba yìí ṣé kò ní ipa tí wọ́n ní ṣe pẹ̀lú mobilizing àwọn èèyàn tó wà ní agbègbè wọn lábẹ́ agbára wọn àkóso wọn láti defend ìlú tí wọ́n wà tí wọ́n jọba lé lórí because tá a bá ń sọ organization mo fi pé ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀ nìyẹn nǹkan tó bá lórúkọ tó dẹ̀ lọ́ba wọ́n ní ìlú kì í wà láì lólórí. Do you think they have any responsibility in respect of security of their land and their people? Ṣé wọ́n ń ṣe ṣé wọ́n ní Sister Tinu? What do you think? Ọ̀rọ̀ tẹ́ bèrè ó dá lórí pé bóyá duties àwọn ọba or something. Yeah. So tá bá wò tá bá wò dáadáa pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń sọ
tá a bá yọ pé mi ní pé ká yọ kúrò pátápátá bọ̀ mo kàn ń sọ pé ká yọ equation pé òkè ọmọlúàbí gbogbo àwọn qualities tó yẹ kí wọ́n lè ní ṣó ti yé yín náà a fẹ́ sọ pé òkè èèyàn tá a dẹ̀ fà sílẹ̀ pé ó jẹ́ kábíyèsí kí ni iṣẹ́ ẹ̀ kí lẹ̀tọ́ ẹ̀ kí ni àwọn nǹkan tí ó gbọ́dọ̀ máa ṣe fún àwọn aráàlú tí ó jọba lé lórí. Nǹkan tí ó gbọ́dọ̀ máa ṣe kò ju wípé a sọ tẹ́lẹ̀ pé custodian àṣà kí ló ń jẹ́ custodian? Ẹni tó ń tọ́jú àbí olùtọ́jú olùpamọ́ àṣà àti ìṣe àti ẹ̀tọ́ ìlú pẹ̀lú gbogbo nǹkan tó jẹ́ bí àlùmọ́nì ìlú tí wọ́n gbọ́dọ̀ ṣe àbójútó nǹkan náà bí nsìn ká sọ wípé wọ́n ọ̀rọ̀ Yorùbá tó ní à ń fo èèyàn ṣòye àwòdì kò lè gbẹ́dìyẹ so kí ló yẹ tí kó tó ṣe bí òwe kí ló yẹ tí mo ṣe pa òwe yẹn ni pé ẹni yẹn ó gbọ́dọ̀ kún ojú òṣùwọ̀n ṣó ti yé yín pé and then èèyàn kan sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe pé kán jẹ́ ẹni tó mọ̀wé intellectual kì í ṣe pé ìwé nítorí ìwé as in formal education but tó jẹ́ ìmọ̀ tó ní òye láti mọ nǹkan tí ó tọ́ àti tó yẹ níbi tí wọ́n fi wọ́n sí ọba tí wọ́n fi wọ́n jẹ ọba lé lórí. For example tí mo bá jọba baálẹ̀ street wa ń sìn ọba tí mo jẹ yẹn mo gbọ́dọ̀ jẹ́ wípé mo mọ àṣà àti ìṣe àti òfin tó dè wá ní street mi yìí number one. Number two tèmi ni wípé láti rí ìlọsíwájú ìtẹ̀síwájú àti ìfọ̀kànbalẹ̀ àdúgbò mi yẹn àwọn èèyàn ọbẹ̀ bọ́n ṣe máa kọ́lé ẹni tí ò ní mí ní jẹ́ kó jẹ́ pé a máa kó tilé tà ní kì í ṣe wípé a máa jẹ́ kí àwọn tí wọ́n gbìn kán máa wá kórè. Mò ń sọ yẹn not even in terms of farmers or anything but I'm saying it as a figure of speech wípé ibi tí èèyàn tó ṣiṣẹ́ síbì kan òun ló máa jẹ síbẹ̀. So in other words before ká tó lọ sí ọ̀dọ̀ ìjọba or pé ká gbẹ́jọ́ lọ sí court or anything baálẹ̀ àbí kábíyèsí ni wọ́n kọ́kọ́ máa ń wá fi ẹjọ́ sùn wípé nǹkan kan máa ṣẹlẹ̀ nílùú yìí o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ bá kábíyèsí ó dàbí ọ̀rọ̀ Solomon táwọn obìnrin méjì tán wà tán jọ bímọ tí kan ti jarunpá lu ọmọ ẹ̀ tó jẹ́ pé ọmọ yẹn kú the other one ló yẹ̀ṣẹ̀ òun dẹ̀ mọ̀ pé ọmọ tòun ti kú but tó fẹ́ claim of right pẹ̀lú ọmọ tóníkejì ọ̀dọ̀ kábíyèsí ìgbà yẹn náà kó ẹjọ́ wọn lọ. So kábíyèsí wọ́n ní ṣe pẹ̀lú pé bí àlàáfíà ṣe máa bá lù ú ìyẹn náà tún wà ń bẹ then wọ́n ní ṣe pé bí àlàáfíà àti ọ̀rọ̀ gbọ́nmi-tó-omi-ò-tó kò ní sí láàrin èdè àìyedè tó bá wà wọ́n á try láti bá wọn dá tí ò bá dẹ̀ ṣe é dá wọ́n á fi ẹsẹ̀ wọn tọ́ ojú òfin ibi tó yẹ kán bá lè lọ nǹkan kan. So kí ni wọ́n tún ṣe wọ́n tún ní responsibility láti lè jẹ́ wípé kán mọ̀ wípé gbogbo àdúgbò wọn àyíká wọn wọ́n jẹ́ kó jẹ́ wípé wọ́n ń ṣọ́ kò ń ṣe pé àwọn náà máa lọ jókòó síbẹ̀ láti ṣọ́ but wọ́n máa ní àwọn tó jẹ́ wípé wọ́n máa ṣọ́bodè àwọn tó máa fi sí ẹ jẹ́ n sọ lóyìnbó kó lè dùn díẹ̀ àwọn they have to have security make sure that their town ó wà safe and secured. People in the town feel safe. They are sure that their kábíyèsí has a kind of patrol or protection around the township so that tí wàhálà bá fẹ́ dé irú gbogbo wọ́n ń gé wa lórí wọ́n ń gé wa lọ́rùn wọ́n ń wọlé wọ́n ń rèpù ọmọ wọ́n ń wọnú oko ẹni ẹlẹ́ni wọ́n ń jẹ wọ́n fi màálùú jẹ oko gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn the first people tó yẹ kán kọ́kọ́ lè ní ìdarí lórí ibẹ̀ yẹn òun ni àwọn kábíyèsí tó ń jọba níbẹ̀
ṣùgbọ́n èmi ń sọ̀rọ̀ Yorùbá nation ni o mo dẹ̀ ń sọ̀rọ̀ ideally so but nítorí London Nàìjíríà tá a wà bá ṣe sọ tẹ́lẹ̀ wọ́n ti gba agbára lọ́wọ́ gbogbo kábíyèsí àti àwọn ọba tá a mọ̀ ó dẹ̀ dùn mí because tí wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn tó jẹ́ ti south wa àwọn Yorùbá people wa àti bóyá southern part of the country bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí tàbádókè ọ̀yà wọn ò bí ìjọba rẹ̀ kó jẹ́ pé òfin tó dè wọn àwọn kábíyèsí wa kàn lọ fi dè àwọn tó wà lókè so ẹ má jẹ́ ká mẹ́nu lọ bẹ̀yẹn but mo ń sọ pé nínú Yorùbá nation wa mo ń sọ sí afẹ́fẹ́ pé ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ kọ́lọ́run bá wa gbà bẹ́ẹ̀ pé a ti ní Yorùbá nation our kábíyèsí are supposed to be like the local people the local hierarchy tó máa make sure pé there is safety there is security our culture is secured our bóyá costume ni o or things tó jẹ́ pé ó wà vital to the people of that county or kí lẹ ti ń pè àyíká or àdúgbò or town ìlú tí wọ́n jọba lé lórí gbogbo nǹkan tó jẹ́ ohun àlùmọ́nì wọn ò fi ṣòfò wọn ò dẹ̀ jẹ́ kó jẹ́ wípé àwọn tó wá láti ta wọ́n máa lè rí jí gbé àbí láti lè jẹ́ kó jẹ́ pé kó yọsẹ̀ kúrò nínú agbègbè yẹn torí wọ́n máa ń sọ wípé ibi tí ifá tó de àbí ohun àlùmọ́nì tó de Ìjẹ̀bú òun kọ́ ló dè wọ́n láwẹ́ kì í ṣe òun náà fi dá Ilẹ̀ Ifẹ̀ kò dẹ̀ ń ṣe òun náà fi ṣe Ọ̀yọ́ so ohun àlùmọ́nì oníkálukú ó gbọ́dọ̀ wà safe and secured by the kábíyèsí the treasure even kí là ń pè culture the ẹ̀sìn òun ni wọ́n gbé dání àti ìṣẹ̀ṣe ni wọ́n gbé dání tí kò ní fọ́ mọ́ wọn lójú tí kò sì ní dànù mọ́ wọn lọ́wọ́ òun ni èmi rò bíi pé responsibilities àti kíní kábíyèsí nìyẹn duties wọn. You are muted. Ẹ wà on mute. Ṣé wọn kí mi mọ̀ ẹ ṣé gan thank you very much. Dr. Ifule mi ò mọ̀ bóyá ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Mo fẹ́ dá sí ẹ má bínú. All right, sir. Ìgbà tí mo padà dé, I was not able to get the question or catch the train of thought. Okay. Repeat question yẹn jọ. Oh, the question ni pé the sorry eyín mi ká. Òṣìṣẹ́ wọn ní pé tẹ́ yín kọ́ wáyọ ẹ máa struggle láti pronounce gan properly abẹ́rẹ́ rí mi báyìí. Àti Yẹ́misí ló kọ̀ ọ̀sẹ̀ o. Bí o lè ṣe chicken drum báyìí ó lè wọn fẹ́ kí wọ́n jẹun lé wọn ni. Àgbà ti dé barista tẹ bá dẹ̀ jẹ oúnjẹ síta àgbà ló ń kanlẹ̀ àgbà ló dé. àgbà wo èyí tí mo tẹ̀lé lẹ́yìn gan ẹ wo yín bó ṣe gún régé. Efuru tata ló bẹ làgbà tó fẹ́ dé sí wọn yẹn. Mo ní organization tí à ń sọ alọ́ba gbogbo ìlú ìletò ló lọ́ba pé considering the existential threat Yorùbá can face nísìnyìí I mean it took Sunday láti lọ sí Ìgangan abẹ́gẹ́ so ṣé mo dẹ̀ mọ̀ pé kò sí ìlú tí ò sọmọ líle tí ò ṣàkọni ṣé ẹ fi pé àwọn kábíyèsí wa wọ́n ní responsibility láti protect life and properties kò ń ṣe pé wọ́n fẹ́ ṣe single handedly o pé kó jẹ́ ara iṣẹ́ wọn láti dáàbò bo agbègbè wọn. Òótọ́ ni ìbéèrè yìí. Ó yẹ kó jẹ́ lára iṣẹ́ wọn but and also traditionally iṣẹ́ wọn gidi gangan yídà kan ṣígun kan lọ attack ìlú kan or kan ṣe ètùtù nínú ilé láti protect ìlú whatever it takes to protect the town ní iṣẹ́ ọba láyé àtijọ́ nísìnyí ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde ni ọba ń ṣe díẹ̀ ṣùgbọ́n local council chairman tó wá jẹ́ ọ̀gá ọba local council chairman tó jẹ́ ọ̀gá ọba
gan ni iṣẹ́ yẹn wà lọ́dọ̀ ẹ̀ tó máa pass lọ sí state to Abuja in terms of security. So ọba gan ọba wa ń sin ilẹ̀ Yorùbá wọn kì í ṣe fúlẹ̀. Ẹ má dẹ̀ jẹ́ àgbàgbé pé bí nǹkan ti rí láyé àtijọ́ ó yàtọ̀ sí bó ti rí nsìn, just like I said. Bó dẹ̀ ti rí nsìn ó fúlẹ̀ ó máa tún yàtọ̀ sí bó máa ti rí in the future. Because we have to see ourselves as an evolving culture. We are an ancient culture, but àwọn nǹkan tá à ń ṣe to make the life of our people easier ó gbọ́dọ̀ máa evolve, and hopefully as it evolves kò ní jẹ́ apàṣẹ wàá ló máa determine which way we go. It will be a democratic process pẹ̀lú àwọn èèyàn. So the more people think about this, the better. Ìyẹn ni mo pray, ni mo hope ni kó máa ṣẹlẹ̀ in the future. Having said that, party wà ń sìn amalgamation of old and the new evolving. So a gbẹ́dọ̀ understand pé àwọn ọba wa either wọ́n lè ṣe o or wọn ò lè ṣe o, ààbò wa ló yẹ kó máa wá kó dáàbò bò wá. Whichever way they know how to do it. Tọ́n bá dẹ̀ lè ṣe kó tún wá higher level in government to tún lè help. But they have to be our protector. And in doing that, ìlú á túbà á tún túṣe. But what we have right now is really, in my opinion, is not working adequately. ẹ ṣé gan, ẹ ṣé, thank you, ẹ ṣé ẹ̀yin tí ẹ ti sọ̀rọ̀, ẹ ṣé. Ẹ jẹ́ kí n wá bèèrè lọ́wọ́ màmá wa Sandra Kukola. Without proper self-preservation, the thought of self-determination is nothing but just a mere dream. Self-preservation comes before self-determination. In view of that, kí lẹ rò pé kí àwọn ọba yìí, your perspective on what the role of ọba should be security-wise in their domain? Mo fẹ́ adopt gbogbo nǹkan tí Sister Tinu àti Dr. Oyefule ti sọ lórí subject this particular question. Because tí ò bá sí aráàlú, tí ò sí ìlú, ta ló ń protect? Kò sí. So a láti protect ara wa, ká lè protect heritage wa. Because tá bá wò in a global sense, we're trying to preserve our heritage. Because tí a bá sí lórí ilẹ̀ wa mọ́, ká bá rí, Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ever ṣẹlẹ̀. Tí àjòjì gba ilẹ̀ wa, tán gba gbogbo ẹ̀, wọ́n ti erase history wa nìyẹn. Wọ́n ti erase àwa gan fúnra wa. Ká má rí ogun pé à ń fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. So it is very important pé àwọn ọba wa láti rí àwọn kings wa, àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá, wọ́n láti rí pé kíní yẹn ó wà very, very important. And there is grave danger pé kí wọ́n dákẹ́, kó má sọ nǹkan kan. Because tí wọ́n máa sọ pé tí ara bá dákẹ́, àwọn ìtókò abẹ́ dákẹ́. If we don't speak up, if they don't speak up for their people, then they themselves are in danger. Because táwọn bá ní ẹni tí wọ́n jẹ́ ọba lé lórí, ṣé àwọn àjòjì náà fẹ́ jẹ́ ọba lé lórí nsìn ni? Àjòjì á sọ fún wọn pé you are not my king. Àwọn gan á di ẹrú nínú ilẹ̀ wọn. Ṣé ẹni tí yóò bá ní ilẹ̀ kò ní nǹkan kan o. If you don't have your land, your ancestral land, your heritage, if you don't have it, you have nothing. Count yourself as a nomad. Èèyàn tó kọ́ àwọn máa lọ from ibì kan lọ síbì kan lọ sí, you would never settle. And Elédùmarè tó dá wa sílẹ̀ Yorùbá, ó dá wa pé ká preserve ẹni. We're custodians alongside the kings, custodians of our heritage, of our land, of our culture, of our food, our tradition, and everything. So
iṣẹ́ wà fún àwọn ọba wa láti ṣe. Yes, the structure, the governance structure, ó determine pé the state òun ló wà responsible for security. But kò sọ fún wọn, kò sọ pé you can't lè bá government ṣìpẹ̀. You can't join forces and advise government and bring ideas to government. Pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, báyìí la ṣe ń gbọ́ because ẹ̀yin ní etí àwọn aráàlú, ẹ fi etí yín sílẹ̀ kẹ́ gbọ́ nǹkan táwọn aráàlú ń sọ. You are the advocates. Ẹ̀yin lẹ máa mọ nǹkan tí àwọn aráàlú fẹ́. Ẹ̀yin ló yẹ kẹ́ máa gbé yẹn lọ bá àwọn state government and federal government pé nǹkan báyìí báyìí làwọn aráàlú, nǹkan báyìí ti ṣẹlẹ̀ nílùú mi o, nǹkan báyìí ṣẹlẹ̀ lágbègbè mi o, kí lẹ̀ ń ṣe nípa ẹ̀? Follow it up. Ẹ má kàn sọ kẹ́ gbàgbé ẹ̀ síbẹ̀. You follow it up. Kẹ́ dẹ̀ mọ̀ pé wọ́n ṣe the right thing fún àwọn aráàlú yín to preserve your people and yourself and the stool that you sit on. Is very, very important. Mi ò mọ bá ṣe lè tún sọ jù báyìí lọ. Ṣùgbọ́n àdúrà náà la máa gbà pé kí wọ́n gbọ́. Tó bá dẹ̀ gbọ́ ní kọ́kọ́ pé àyàgbàṣe wà nú ọ̀rọ̀ yìí. Pé wọ́n mú ṣe. Ẹ ṣé. Thank you very much. Mo fi pé ẹ jẹ́ kí mo fẹ́ pe Mr. Kọ́ládé kí wọ́n bá wa a ní ìdówó. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. And Yorùbá ní a máa ń pọnmi sílẹ̀ de òǹgbẹ́ni. Ẹ jẹ́ kí n pè wọ́n ká gbọ́ bọ́n ṣe máa bá wa ṣe ètò ìṣúná. Then tí bàbá wa Tàlàbí àti Sita Yẹmisí tán bá ní nǹkan tán fẹ́ sọ nípa ọ̀rọ̀ security pẹ̀lú nǹkan tí ó ní ṣe pẹ̀lú àwọn ọba fún agbègbè wọn, àwọn náà lè ṣe yẹn. Then we'll now ask the last question, then the parting shot. Mr. Kọ́ládé, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọrin kan fún wọn. Bàtà rẹ̀ á dún kó ká. Bàtà rẹ̀ á dún kó ká tó bá kàwé rẹ̀. Ṣé ẹ̀yin náà kọrin fún Sita Yẹmisí? Ilẹ̀ àánú Olúwa kì í ṣú kọlẹ̀ jìnnà wà. Àbí rí nǹkan báyìí. Ìdàgbàsókè ni. Ẹ rí wọn báyìí. Ẹ rí bàbá tán fi face Ó cap. ti ẹ̀ ń ṣe ti fìlà orí wọn yìí. Ó Kí dà wọ́n pé àwọn náà fẹ́ jẹ second Olúwo of Ìwó tí yẹn bá ti Ọlọ́run ní jẹ́. Gbogbo òrùka rẹ tó wà ní ayé ni máa kó lé wọn lọ́wọ́. Wọn lè jẹ Olúwo. Mr. Kọ́ládé, ẹ jọ̀ọ́ mute ara yín kẹlẹ̀ lè bá sọ̀rọ̀ nípa owó. Thank you. Hello? Ẹ lè sọ̀rọ̀. Wọ́n wà ní class, wọ́n làwọn ò lè sọ̀rọ̀. I think it's on the train. Sita Yẹmisí, ó dà pé màá fún yín ní duty yẹn. Ẹ jọ̀ọ́ ẹ bá sọ̀rọ̀ nípa ìṣúná owó. Wọ́n sì wà ní classroom náà sọ yẹn o. Ọmọléèwé. Ó dà o. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Láìsí owó kò síyàn. So ẹ jọ̀ọ́ ẹ̀yin dádì wa àti mọ́mì wa tẹ máa ń fún wa lówó. Àpò yín ò ní gbẹ o. Gbogbo ẹ̀yin tẹ ti ń ṣe ẹ ní mọ bí tẹ ti ń mú owó máa pọ̀ sí ni o. Ẹ wò á lè ṣe nǹkan kan láì jẹ́ pé owó wà ń bẹ̀. Torí gbogbo àwọn security tá à ń sọ la fẹ́ kí àwọn èèyàn wà secure. Ẹ̀yin náà mọ̀ pé Global Directorate pé a kì í kó owó yín mì o. A máa ń fún àwọn tó ń ṣe security pé kán lè máa rí nǹkan fi gbé mọ́tò, nǹkan fẹ́ ra ice water nǹkan. So that's what we are doing. So ẹni tó bá dáwó tó bá fẹ́ mọ iye tó dá, so ó wà entitled láti béèrè lọ́wọ́ accountant. Wọ́n máa sọ gbogbo ẹ̀. Fẹ́ mọ̀ pé tẹ́lẹ̀ a máa ń sọ gbogbo ẹ̀ síta ni àwọn bàbá wa kan náà wá ní pé we should not be doing that again. Òun ni ò jẹ́ kí torí wọ́n ní gbogbo aláǹgbá ló dánú délé àmì lè tinú márùn pánù. So ẹ jọ̀ọ́ ẹ má dákẹ́ àdúrà o. Iní tere èjì tere náà ni. Ocean kò kàn gírí níbì kan kó odò kéékèèké náà ló ń wọnú ẹ̀ tó fi ń tóbi. Iyekíye tẹ bá fún wa we appreciate it.
ẹ̀yin tẹ́ ṣì ń contemplate pé ṣé kí n dáwó ṣé kí n má dáwó ẹ wo ti àwọn tí ìyà ń jẹ Nàìjíríà àwọn tí wọ́n ń pa tó ń gé lápá gé lẹ́sẹ̀ títí wọ́n ní kẹ́rò kẹ́ ẹ lè ràn wá lọ́wọ́ ká jọjọ gbé wọn ní Yorùbá nation yìí tí gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò síbòmíràn tí a lè lọ àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọjọ gbé Yorùbá nation yìí lárugẹ ẹ jẹ́ ká ṣe títí tí Ọlọ́run fi máa ràn wá lọ́wọ́ díẹ̀díẹ̀ náà ló kù àtẹni òtó àtànù mánu ẹ jọ̀ọ́ àpò yín ò ní gbẹ o ẹ̀yin tí kò dẹ̀ tí ì sí àyè fún láti ṣe tó wù yín ṣe ní agbára Ọlọ́run máa bùkún yín ẹ̀ ní mọbi tí ìrànlọ́wọ́ náà ti máa dé ó kàn máa yọ sí yín nínú yín á dùn ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ Olúwa á ràn yín náà lọ́wọ́ o ṣe o Yorùbá nation ilẹ̀ wa ó máa gbé gbogbo wa o àwọn ọ̀dàlẹ̀ nìkan ló máa kojú òdì sí o ẹ ṣeun. ṣe o ẹ ṣe gan thank you very much sister ẹ ṣe o ẹ jọ̀ọ́ ibi tí a lè fowó sí ó wà lórí ìkànnì yìí lórí gbogbo details ẹ ní láti fi owó sí ó wà níbẹ̀ àbùdí nítorí òkan gbogbo èrògbà ọkàn yín Ọlọ́run mú wá sí ṣíṣe o lágbára ìlú wa mi ò mọ̀ bóyá sísá yẹmi sí bóyá ní nǹkan kan sọ nípa ọ̀rọ̀ ọba pẹ̀lú security fún agbègbè wọn bóyá ní nǹkan sọ. ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọba àti security yìí ó ti wà ní ayé ìgbà tí Sunday ti lọ sí Gàngán àwọn Fúlàní tí wọ́n ń géèyàn lápá géèyàn lẹ́tàn ló ń jẹ oko wọ́n ń sọ with a full shirt tí wọ́n pé àwọn ọba ló ní màálùú wọn táwọn ń kó kiri àwọn ọba ló ń kó fún wọn tí ó fi jẹ́ pé wọ́n lè sọ anything pé àwọn apààyàn kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ so àwọn ọba àti àwọn politician tó wà ní Àbújá because tó bá pààyàn kan tó ń gbé wọn wá ní order from Àbújá kan fi wọ́n sílẹ̀ àbí kàn máa kó wọn bọ̀ l'Àbújá nǹkan tẹ́ máa rí last nìyẹn wọ́n kó màálù lọ jẹ oko olóko protect rẹ̀ ó fi nǹkan sí pé tán bá jẹ wọn nílé padà wá mọ́ kán lọ wá bí kú sí ẹ wá lọ mú olóko kí ni màálù wà ní oko lóko because tí ò bá lọ bẹ̀ kò ní jẹ ìwọ̀ tó yẹ tó jẹ so àwọn ọba wa àwọn baálẹ̀ nǹkan tí mo ṣe máa ń against wọn nìyẹn pé ṣé àwọn èèyàn lélẹ̀ nígbà tí ẹ ní ọmọ ìlú tán gé apá ẹ̀ méjèèjì ẹ dẹ̀ sì tún ń ra màálù ẹ̀ sì ń kó fáwọn èèyàn how satanic kìíní lè máa yà because wọn ò ní empathy fún yàn kankan talkless wọn fẹ́ ní sympathy so àwọn baálẹ̀ yẹn àti àwọn ọba tó bá ní màálù nǹkan tí tẹ́ gbàgbé ni pé ká má ṣì máa kanlẹ̀kùn lé ṣe bóun ló ti kanlẹ̀kùn ìkànsìn tó ń fi adé oríṣẹ́ wọ̀nyí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ra màálù tẹ́ ẹ̀ ń kó fún Fúlàní tẹ́ ẹ̀ lè ṣé téèyàn bá ra rówó rẹ̀ ṣó yẹ kó rówó ra yàgò lọ́nà náà tẹ́ bá fẹ́ ṣe òwò màálù ṣé àwọn ẹni ẹlẹ́ni tó ya owó tán dá oko àwọn yẹn lẹ fẹ́ máa kó bá tó mẹ́lẹ́mọ́ ni màálù yìí máa jẹ oko wọn tẹ́ bá rówó ra màálù ẹ rówó ra oúnjẹ fún wọn náà so àwọn ọba lèmi àwọn baálé àti ọba lèmi máa bá sọ̀rọ̀ yìí pé kán ṣọ́ra wọn gan gidi gan because tí àlọ́ bá lọ àbọ̀ máa túnbọ̀ gbogbo nǹkan tó ń ṣe tó bá ní màálù nínú wọn kó ra nǹkan oúnjẹ fún àwọn málà tó máa ń bá wọn sìn kó máa fún wọn lóúnjẹ sẹ́ẹ̀ tó fi máa lọ disturb àwọn ẹni tó máa gé wọn lápá pa wọn ṣe gbogbo ẹ̀ so nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ń bẹ̀ nìyẹn. ẹ ṣe gan thank you Barrister Salary. tèmi ní láti fi kún ẹ ṣe púpọ̀ fún gbogbo àwọn tá a ti sọ̀rọ̀ òun la ṣe ń sọ pé àwọn ọba àwọn ni custodians of our culture and heritage àwọn agbára tá a nílẹ̀ Yorùbá àwọn ọba ni ó yẹ kó mọ àwọn tó ní agbára yẹn láti fi ró àwọn aráàlú lágbára láti fi dáàbò bò wọ́n torí mo rántí nígbà tí mo wà kékeré bàbá kan wà alágà la máa ń pè bàbá alágà òun ni ọba ìlú wa tó fi ṣe olórí àwọn ọlọ́dẹ bàbá yìí ò níbọn kò
ládàá kò ní nǹkan kan ṣùgbọ́n tó bá ti lọ sí gbogbo ọ̀nà tó wọ̀ ìlú tó bá ti lọ ṣe nǹkan síbẹ̀ kò sí olè tó máa wọ̀lú tán ní mú tó bá wọ̀lú kò ní lọ gbogbo ohun tó bá jí ó máa wà lára ẹ̀ wọ́n máa bá ń bẹ̀ agbára yẹn ìwà bẹ̀tẹ̀ àwọn tó wà lọ́wọ́ ẹ̀ ó yẹ káwọn ọba mọ̀ ṣùgbọ́n àwọn ọba ti di wọ́n ti di sakadelic ọba tí ò tẹ̀ lè mọ nǹkan kan àwọn tó dẹ̀ mọ̀ wọ́n ti gapá sí wọn wọn ò dẹ̀bẹ̀ kán lágbára tó tán bá ṣìṣe káwọn alágbára má lò lórí wọn tí agbára yẹn wà àwọn custodian tó yẹ káwọn ọba mọ̀ nìyẹn irú gbogbo àwọn fúlàní tó ń jẹ yìí tó ń ṣe gbàṣàwò yìí ó yẹ káwọn ọba kan forí korí kan sọ pé kí ni ká ṣe stop kíní they can stop it pẹ̀lú agbára tọ́lọ́run fi jíǹkà àwa Yorùbá ṣùgbọ́n nígbà tán jẹ́ custodian of this power ọ̀pọ̀lọpọ̀ ò mọ́mọ́ so ohun tó bà gbogbo wa lérò nìyẹn ni gbogbo security fi lapse gbogbo everything fi lọ ẹni tó bá so mọ́lẹ̀ níjọ́ kan tí nǹkan bá so mọ́lẹ̀ tí ò lè lọ a mọ̀ pé agbára pé agbára bàbá tí mo sọ yìí náà kó tó kú ibì kan wà ní Ìjẹ̀bú-Òde àdúgbò kan náà ló máa lọ ṣọ́ àdúgbò yẹn aṣọ á ti ṣe ohun tó máa ṣe lẹ̀ á padà wá sí ìlú awásùn tílẹ̀ bá mọ́ tán bá sẹ́nìbọ̀dì tó dúró gẹ́gẹ́ bí olè tó kẹ́rù a jẹ́ pé kò sẹ́ni tó wá jalè nìyẹn ṣùgbọ́n téèyàn bá wá jalè kò ní faralé lọ kò tẹ̀ nílé kúrò ńbẹ̀ ni so agbára yẹn wà bẹ̀tẹ̀ àwọn èèyàn wa àwọn ọba wa wọn ò mọ́mọ́ Ọlọ́run á sáà máa ràn wá lọ́wọ́ ẹ ṣé púpọ̀. àṣẹ o àṣẹ thank you. ọjọ́ barista ṣé àwọn other state wọn lè ran other state lọ́wọ́ ni because ṣe mọ̀ pé nígbà tí wàhálà wà rẹpẹtẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn Fúlàní tán wà ní Ìdànrè gbogbo wọn ìjọ kan ṣoṣo ni gbogbo wọn kẹ́rù wọn ní wọn padà látìgbà yẹn so irú àwọn yẹn ó yẹ kó lè help other state. no tán lọ bá wọn fún ìrànlọ́wọ́ tí ọba ti Ìdànrè àti àwọn ọba tó wà lágbègbè tán bá jọ fọwọ́sowọ́pọ̀ wọn ò ní sọ́nà ẹni tó bá béèrè ló ń rí gbà. because gbogbo wa la rí ngbà yẹn tí gbogbo wọn kẹ́rù àti ọmọ àti ìyá tí wọn kẹ́rù sórí tán tẹ̀lé màálù wọn wẹ̀yìn àwọn èèyàn sọ fún àlọ́ rámírámí là ń rí àbọ̀ ó dàbọ̀ ẹ máa lọ gbogbo wọn ní wọn padà wá látìgbà yẹn so èmi believe wípé ó yẹ kí àwọn other state kan lọ bá irú àwọn yẹn kan mọ ẹni tó ṣe kó ṣe fáwọn náà káwọn tó wà ní other state náà lọ rámírámí. àbí níbi tí àrá ti pa gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹran tí wọ́n kú sílẹ̀ tí wọ́n jẹ́ kó ẹran lọ sórí òkè yẹn mọ́ ńkọ́. exactly eléyìí tó bá máa rán àrá sí wọn ní nọ́ọ̀tì kó pa gbogbo wọn dànù. ẹ ṣé. Ṣàyẹ̀mí sí ẹ fẹ́ kí stéètì mi àbí kọ́ba mi kó dá sí ọba tó yẹ pé ọwọ́ Fúlàní ló ti ń jẹ ṣé òun ni kó lọ dá sí. ẹ ṣé gan thank you. Question tí mo fẹ́ kí question tí ẹ ní about over a year ago Ọọ̀ni of Ifẹ̀ ó pe meeting tó pe Gani Adams nínú meeting yẹn wọ́n fi Ìgbòho sórí fídíò mo fi pé overly dependent on one person it's not fair gbogbo nǹkan tí Ìgbòho lè ṣe ó sì lẹ́nu ńbẹ̀ ó dẹ̀ máa lẹ́nu ńbẹ̀ ni kò dẹ̀ ní rẹ̀ kò ní sùn. Àmín. But ǹjẹ́ kò yẹ lẹ́yìn ìgbà tán ṣe meeting tán gbé sórí kí lorúkọ projector tó lè address gbogbo ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá àwọn lọ́balọ́ba àti gbọ́ àlọ́ àti ìgbọ́ àbọ̀ ẹ̀ ṣé irú meeting yẹn ṣé kò yẹ káwọn bàbá yẹn tún ṣe again. We have a place tó yẹ pé láyé àtijọ́ most of us here knows the House of Chief nìbàdàn we are aware of it tọ́rọ̀ bá le gidi àwọn ọba lọ́balọ́ba pẹ̀lú ìjòyè gbogbo wọn they will meet there wọ́n á dẹ̀ find solution sọ̀rọ̀ Yorùbá. This is still in collaboration with the government of the day. Bọ́n ṣe ń ṣe nìyẹn kò ń ṣe pé bóyá ìjọba ò fẹ́ lọ síwájú ibi tó yẹ kó ṣe rò pé ó yẹ kán ṣe irú meeting yẹn kán ní concession
because around 2015, a meeting was called. Aláàfin was alive, and gbogbo ilẹ̀ Yorùbá pátápátá làwọn ọmọ Yorùbá, àwọn ọba, ìjòyè, bọ̀rọ̀kìnní, náà ti wá ibẹ̀ náà ti decide tí wọ́n dẹ̀ agree wípé Tinubu will be the leader of Yorùbá politically. Pé nǹkan tó bá sọ, ibi tó bá lead wa. They all came together and did that at the time. So when we're talking of self-preservation now, considering pé ní ṣe meeting, at least we can brief, one invite àwọn èèyàn. It was a good initiative. The two people that apparently are at the helm of Yoruba security, being Gani Adam and Olóyè Ìgbòho Májàsọ́lá, wọ́n wà ńbẹ̀. Ṣé ẹ fi pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé kò yẹ kán brief ará ìlú on security? Kán jáde, kí communicate kó jáde from there. Pé àwa ọba ilẹ̀ Yorùbá o, àti jókòó, àti ṣe báyìí báyìí, wọ́n dẹ̀ pàṣẹ. Wọ́n ní àṣẹ lọba ń pa. Kán pàṣẹ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kán ṣe nípa ààbò wọn, àbí wọ́n ṣe máa dákẹ́, tí wọ́n máa rape, tí wọ́n máa gé wọn lọ́wọ́, làwọn ládàá lórí ní gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn, because Yorùbá ní àrùn tó ṣogójì, òun ló ṣọ̀ọ́dúnrún, ohun tó ń ṣọlọ́yàdé, gbogbo ọlọ́yà ló ń ṣe. Bọ́n ṣe ń géèyàn lórí ní Èkìtì, náà ń gé lọ́ṣun, náà ń gé lọ́yọ̀ọ́. Ibi táwọn ọba yìí náà tún dákẹ́. Ẹ̀yin bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ṣe o, mo fi sọ o, but ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá. Ẹ dákẹ́. Most of you lẹ́ ń lọ Àbújá, àmọ́ ìwé tẹ̀ ń gbé lé Buhari lọ́wọ́, bóyá àṣírí agbára ilẹ̀ Yorùbá lẹ tiẹ̀ fún wọn. Torí we have picture of what you gave to him. Mi ò mọ nǹkan tó ní ìtẹ́ fún. Ọ̀dọ̀ yín náà ti gbé tírélà gbà pẹ̀lú gbogbo àwọn tó wọnú igbó yín. Ẹni baálẹ̀, ẹni lọ́jà níbẹ̀. Dr. Ifule, is it not time that àwọn èèyàn kan máa bẹ àwọn lọ́balọ́ba wípé àsìkò tó kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́ ká ṣe? Ogun tí wọ́n jà ní 1840 yàtọ̀ fógun tó ń jà nísìnyí. They are more tactical. Ní Festac village, náà ti ná ọmọ 6 months old tó ń ba mọ́tò ìyá ẹ̀ jẹ́ nílẹ̀ Yorùbá. Ọba tó bá gbọ́rú sórí yẹn tó tún sùn dáadáa nínú ilé ẹ̀, tán bá gbọ́, wọ́n ti gbọ́ lẹ́nu èmi Ọlátáyọ̀ Ògèdèǹgbé lè ní o, pé few weeks ago nílẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, àwọn Fúlàní tó gun mọ́tò bike ní Festac, wọ́n ba mọ́tò obìnrin jẹ́ tí ò attack wọ́n dẹ̀ ná ọmọ oṣù 6. Kí làwọn bá ní láti ṣe lórí nǹkan báyìí? Àti rí meeting tó ń ṣe, àti rí display yẹn, àwọn tó fẹ́ ṣe, àti rí wọn. Fáwọn tá a fẹ́ dá millions lé lọ́wọ́. Tẹ bá mú 1 billion wá, máa ṣe báyìí báyìí báyìí. Ẹ rí kíní, ìyẹn kọ́ là ń sọ. Èmi mọ̀ pé Ìgbòho ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody nígbà tó lọ gangan. Voluntarily làwọn èèyàn sọ pé we are backing you, we are supporting you. We want those kind of days to return with proper accountability. We don't want situation where a blogger will tell our elders, kò ní ra gbá fún yín. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nítorí ọ̀rọ̀ owó náà ni. Torí tá a bá sọ̀rọ̀, àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Dr. Ifule, I want you to speak to power. Speak to those people as of today tá a ṣe recognize pé àwọn ni olùdarí ilẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kán ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tán bá jókòó, tán bá sọ àṣẹ lọ́ba ń pa. Àti ọmọ wọn tó jẹ gómìnà ni àti kọmíṣánná. Bí Babangida ṣe wà yẹn tó lágbára tó bá dọ́dọ̀ ẹ̀míà, ẹgbẹ́ ló máa jókòó sílẹ̀ lẹ̀. So ẹ bá wọn sọ̀rọ̀ ká lè mọ ibi tí. Ká tó sọ̀rọ̀ sí àwọn kábíyèsí, ẹ jẹ́ ká rántí
pé gbogbo àwọn tá à ń pè ní kábíyèsí lénìí like I said about a few minutes before gbogbo ọkọ ní kábíyèsí lẹ́kọ̀ọ́ a mọ̀ pé elékòó wà ń bẹ̀ a mọ̀ elékòó a dẹ̀ mọ̀ àwọn white cap chiefs wọ́n ti turn to ọba ń sìn white cap chiefs ni wọ́n kọ́ ni pé ọmọ Ògúnfúnmilérè ni wọ́n àwọn tí Ògúnfúnmilérè tó ti fún ní agbára láti jẹ́ district head in various hamlets tó wà lẹ́kọ̀ọ́ hamlets dẹ̀ ni wọ́n ń gbà yẹn mi ò rò pé any one of them ju 500 people 200 people ni wọ́n so gbogbo wọn náà ti involve tó ń pera wọn lọ́ba lẹ́nìí so we have to say that with the understanding ni pé kò sí lè tó ní agbára ọba ground of Aláàfin of Ọ̀yọ́ nínú gbogbo wọn kò dẹ̀ sí lè tó ní agbára Ọọ̀ni kò dẹ̀ sí lè tó ní agbára Ọwá kò sí lè tó ní agbára Àwùjalẹ̀ tó ní antecedent wọn so we have to say that very carefully àmọ́ gẹ́gẹ́ bí èèyàn alára tó dẹ̀ ní ẹ̀jẹ̀ nínú anybody ìbáwọn kò jẹ́ baálẹ̀ tó ń sọ di ọba ni o ìbáwọn kò jẹ́ area boy tó di baálẹ̀ tó di ọba ni o èyí ò gbọ́dọ̀ máa rí kán gé èèyàn lọ́wọ́ wọn ò gbọ́dọ̀ rí kán máa maltreat èèyàn títí kan 6-month-old child tó ń nà nínú mọ́tò màmá ẹ̀ kán má fi gbé ta èmi á ní pé Yorùbá ká tiẹ̀ fi ọba sílẹ̀ for a while náà Yorùbá máa ní àmúmọ́ra o Yorùbá ní àmúmọ́ra kọ́lọ́ má jẹ́ kó jẹ́ pé àmúmọ́ra yẹn náà gan ló máa ṣe the end of us cause ẹ rí àwọn èèyàn tó ń ṣe báyìí wọ́n dẹ̀ lọ tó ẹni kò kàn yín because basically that's what everybody was saying because tí àwọn èèyàn bá go after àwọn èèyàn yẹn kọ́ ń ṣe citizens arrest kọ́ dẹ̀ hold wọn ó yẹ kárí yẹn kà nínú social media but kò sí anybody to go after them neither did the ọba tá à ń sọ ń pa wọn yìí whatever baálẹ̀ or whatever tó ń jẹ́ neither did they go after them and of course neither did the police go after them ní Yorùbá land ní Èkó tó jẹ́ pé biggest city ní Yorùbá land nìyẹn 60 million kan náà pé ọ̀nà ni wọ́n wà lẹ́kọ̀ọ́ 20 million such a thing happened and there's no gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sáwọn tó ń ṣe ká sọ pé láyé ìgbà Buhari àní pé bóyá power from above ló ní pé kó má ṣe nǹkan kan kò sí Buhari nínú ipò mọ́ sí yìí so ó wà shameful gan so ẹ̀yin ọba ẹ̀yin baálẹ̀ ẹ̀yin ìjòyè the atrocity and outrageous things tó ń ṣẹlẹ̀ ní Yorùbá land lẹ́kọ̀ọ́ ní rest of Yorùbá land ẹ jẹ́ ó kàn yín lára ẹ jẹ́ kó become part of it empathy any empathy fáwọn èèyàn any empathy so ó sad each time I think about that tomorrow ó wà sad gan so we all of us ọba ìjòyè baálẹ̀ we commoners like us we agbẹ́dọ̀ gbéradì o agbẹ́dọ̀ do more of nǹkan tí Sunday Igboho ṣe o mi ní pé kí gbogbo wa di follow of Sunday Igboho nǹkan tí mò ń sọkọ yẹn the altruism tí òun ní tó fi lọ gbèjà àwọn tó ní pé kí baálẹ̀ kí Sẹ́ríkì kúrò ń lù pé àwọn ọmọ Sẹ́ríkì ló ń ba ìlú jẹ́ that altruism like Barrister said kò gba kọ́bọ̀ nínú ẹ̀ kò sẹ́ni tó sanwó fún pé kó lọ ṣe é irú altruism yẹn ni true ọmọlúwàbí ó yẹ ká resume ẹ̀ ní Yorùbá land o starting with our ọba Ẹlẹ́kọ̀ọ́ wà ń bẹ̀ ó yẹ kó sọ̀rọ̀ ọba àwọn baálẹ̀ tó ti upgrade ọba wọn wà ń bẹ̀ náà ó yẹ kó lè sọ̀rọ̀ local council chairman náà ó yẹ kó lè sọ̀rọ̀ àwọn èèyàn náà ó yẹ ká lè sọ̀rọ̀ pé gbogbo atrocity yìí o it's unacceptable
ẹ ṣe. Thank you very much. Sister Tinu. ẹ ṣe mo believe pé gbogbo nǹkan tí a ti ń sọ látàárọ̀ pé kò sí nǹkan téèyàn lè ṣàdànù nínú ẹ̀ kò dẹ̀ sí pé ká èmi from my own end mi ò ní nǹkan kan tí mo fẹ́ fi kún other than pé ká bẹ àwọn kábíyèsí wa pé kán jókòó sí ibi tá a fi wọ́n sí kí wọ́n ṣọ́ kí ẹlẹ́mọ̀ṣọ́ wọn kó ṣọ́ nǹkan tí wọ́n fi ṣọ́ so that gbogbo àṣà àti ìṣẹ̀ṣe àti even wọn kó bá ọrọ̀ ajé ìlú wọn gan pàápàá àti àwọn èèyàn àwọn ọmọ tó wà lábẹ́ wọn kí wọ́n tọ́jú wọn kí wọ́n lè ṣe bó ṣe yẹ kán ṣe déédéé kí gbogbo ẹ̀ lè rí bó ṣe yẹ kó rí tí wọn ò bá ṣe tó yẹ kán ṣe kò sí béèyàn tiẹ̀ ṣe lè sọ pé òun ń jàjàǹgbara láti lè jàjàǹgbara láti lè gbà wọ́n kalẹ̀ because ìka tó bá ti ṣẹ̀ bémi ṣe sọ ọba ìzòfin ó máa gé ni so kí Ọlọ́run kó jọ kó ràn wọ́n lọ́wọ́ kọ́lọ́run bá wọn ṣe and then àbí alálẹ̀dẹ̀ la máa fi bẹ̀ wọ́n kó bá wọn ṣe bó ṣe tó àti bó ṣe yẹ. I really don't know what else to say mi lè yọ kúrò mi dẹ̀ lè fi kún but àwọn ọba tàbí sórí àpèrè mo kàn mọ̀ pé wọn ò ṣe dáadáa kò ń ṣe gbogbo wọn o a bunch of them wọ́n tì wá lójú wọ́n ń ṣe bíi jàgídíjàgan wọ́n ń ṣe bíi olè wọ́n ń ṣe bíi àwọn ọmọ tug àwọn tí ò tiẹ̀ yẹ kán dé pé kán máa ṣiṣẹ́ ní àyíká kábíyèsí lẹ́tẹ̀ ló ń pa àwọn náà wà lórí àpótí bóyá àpèrè ni wọ́n máa ń pè kọ́lọ́hún kó fún wa ṣe kí Yorùbá nation wa lè jẹ́ bá a ṣe fẹ́ kó jẹ́ ẹni tó bá létí kó gbọ́. Thank you. Tí ẹ̀mí sọ ẹ ṣé gan thank you. Ẹ ṣé gan Sister Yemisi. Àwọn ọba tó ń lajú sílẹ̀ tó ń lọ́mọ oṣù mẹ́fà tí wọ́n nà yẹ tó ń ba mọ́tò yẹ ẹ̀jẹ̀ kí lẹ fẹ́ bá wọn sọ. ó kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ́pọ́ọ̀tì pé ẹ fẹ́ lọ́ba tá a bá gba Yorùbá nation ẹ kú rọ́jú because ṣé àwọn ọba tá a fẹ́ ní síbẹ̀ náà làwọn ilé because wọ́n sọ pé ọba is a custodian ibi area tó ń gbé ṣé ibi Èkó tí wọ́n ti na ọmọ 6 months old ṣé kò sí ọba alágbègbè ibẹ̀ yẹn ni àwí lọ àwí bọ̀ ẹ̀gbọ́n Elégùṣì sọ pé nǹkan tó wà ńbẹ̀ fún ni pé kó gbé agbádá ńlá sọ́rùn kó wọ original gold kó máa kàn ń dodo kó wá máa mìlẹ̀gbẹ̀ nǹkan tó wà fún nìyẹn so ṣé irú àwọn ọba tá a fẹ́ nìyí ṣé irú àwọn ọba ilé tó yẹ pé ẹni àwọn ni ó yẹ kó ló máa direct affairs citizen ṣé irú affairs tán máa direct ni eléko wà ń bẹ̀ wọ́n lè sọ pé wọn ò gbọ́ káàtẹ̀ sọ pé wọn kì í wo mídíà àwọn èèyàn àwọn òjòyè wọn àwọn ọmọ tó ń pè ránṣẹ́ á ti sọ gbogbo yẹn fún wọn tó bá yẹ pé north ní irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sultan of whatever Kano Sokoto á ti ọ̀dà àwọn tó ṣiṣẹ́ yẹn pé kán lọ gbé wọn wá so nǹkan tó fi jẹ́ wípé mo máa ń sọ ilé ọba lèmi náà ti wá it's good tá a bá ní ọba gidi ọba tó tójú wọn tó jẹ́ ọba gidi èmi máa support wọn mo dẹ̀ mọ̀ pé èèyàn tó bá reasonable náà á support wọn bẹ́ẹ̀ tígbà tó jẹ́ pé àwọn tá a ní at moment they're not doing well ẹ wo bàbá Àwùjalẹ̀ he's doing well yàtọ̀ sígbà tán tún lọ fi èèyàn Fúlàní jẹ oyè reason tó fi ṣe oyè wọn I don't understand bẹ̀tẹ̀ kò kí ń ṣe gbogbo wọn la lè dárúkọ síbi tó dáa most of them ibi tí ò dáa la máa dáa láti máa ń gbúrò wọn bí kan lọ tiná bọ ilé onílé so tó bá yẹ pé wọ́n máa ṣe dáadáa èmi máa sọ pé yeah it is well ẹ wo àwọn ìlú yìí ọba wọn ó ní iye owó tó ń generate fún wọn ní ọdọọdún
kí ìlú yìí kó bẹ́ sókè kan fi tọ́sọ́kan forí gbà àwọn wọn ò ní dá wọn lóhùn because they know they are doing something tangible. Mi ò dẹ̀ rí ibi tí ọmọọba kan ń bí àbọ̀ ọmọọba kan tó gbáyàn kan létí rí àbí kó dáyàn kan dùbúlẹ̀ kó máa kọ̀sẹ̀ like heaven is want to fall. So ẹ̀yin tẹ́ bá support wọn pé kí a fẹ́ ní ọba èmi believe pé tá a bá máa ní ọba nígbà yẹn ká ṣa àwọn tó gbádùn nínú wọn káwọn yòókù kan jẹ́ baálẹ̀ because the way tí nǹkan ṣe ń lọ yìí mi ò rò pé àwọn ilé ilé support wa o mi ò rò pé àwọn ilé tá a bá gba Yorùbá nation tán bá gbé wọn tán bá gbé agbádá ọba sọ́rùn wọn there is nothing they will do ju pé kán máa ṣe bí àwọn ọmọ MC Olúọmọ kiri lọ so èmi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ o tán bá dìbò tán bá ní kán ṣe against or for against lèmi máa mú o sorry. ẹ ṣé sister, thank you. Barrister Talabi. Mi ìtọ́ra yín sà. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tó ti sọ̀rọ̀. I will go in that line. But kíní kan táwa láàkì ní Nàìjíríà kátẹ̀ nílẹ̀ Yorùbá òun ni wípé n tó ń ṣẹlẹ̀ yóò kàn mí and nobody will do something about it gẹ́gẹ́ bí àwọn Dr. Oyefule ti sọ. Àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n tún investigate rìbá ò jẹ́ káwọn yẹn ṣe ohun tó tọ́ torí pé kò sí ibi tó máa ti rí 50 kọ́bọ̀ àbẹ́lò gbà. If not òru yẹn ọlọ́pàá ló yẹ kó dìde kán bèrè pé wáì kí lọmọ ọdún 6 ṣe obìnrin tẹ́ bá mọ́tò ẹ̀ jẹ́ kí ló ṣe ṣé òun ló right ní abẹ́yẹn lé wrong ó yẹ kán investigate comment tó right comment tó wrong. N tó ṣẹlẹ̀ ń lo èmi bẹ̀tẹ̀ ọlọ́pàá ò ní dìde wọ́n lè lọ́wọ́ wọn ò rówó epo wọ́n lè ní wọn ò ṣe kinní kan wọ́n á dẹ̀ máa gbé van lọ máa kẹ́rù àwọn ọ́fíìsà kiri. So n tó jẹ mọ́ ìlú they don't do it at all. Kó káàkù gbára ẹ̀ là ni bẹ̀tẹ̀ wá dẹ́pọ̀ obìnrin yẹn ní ẹni tó dọ́kùn inú mọ́tò tó dìde tó bẹ̀rẹ̀ sí ní bá wọn jà wọn á ní ó take law into his hands. So ọ̀rọ̀ yẹn ó dojúrú bẹ́ẹ̀ tí bá jẹ́ pé àwọn public pariwo tán dìde tí gbogbo èèyàn tó ṣe kíní and they will know the result adélẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé ọlọ́pàá kò sẹ́ni tó máa jẹ́rìí nobody will say it was my president kò sẹ́ni tó máa sọ pé ojú òun ló ṣe torí pé wọ́n máa bẹ̀rù pé àràbí yẹn lè wá padà wá bá wọn. So àwọn ewu yẹn ló wà nílẹ̀ Yorùbá kọ́lọ́run gbà wá ni bẹ́ẹ̀ kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní north tó bá pe bàrá ò ní north báyìí bẹ́ẹ̀ rí báwọn èèyàn máa ṣe ya jáde. Olúwa ràn wá lọ́wọ́ ẹ ṣé o. Ẹ ṣé gan, thank you very much Mrs. Popola, thank you. ẹ ṣé gan ni mo adopt gbogbo nǹkan tí àwọn tó ti sọ̀rọ̀ síwájú sọ I think nǹkan tí mo kàn fẹ́ fi kún ní ṣókí ni pé àìbìkítà ọmọ ẹ̀dá òun ni problem. Torí àwọn èèyàn kan máa wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n rí ìṣẹ̀yìn tó ńgbà tó ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ fi obìnrin yẹn nìkan sílẹ̀ pẹ̀lú àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ yẹn tí wọ́n ń ṣe ọmọ ẹ̀ léṣe àtòun náà. Mo fẹ́ gbàgbọ́ pé bóyá nítorí àwọn ọba ò tí ì gbọ́ ni because wọ́n pé wọ́n gbọ́ wọn ò dẹ̀ ṣe nǹkan kan Sister Yẹ́misí rẹ́rìn tó bá jẹ́ pé wọ́n gbọ́ wọn ò ṣe nǹkan kan ewu wà gidi gan fún wa nílẹ̀ Yorùbá. Ní civil society groups ni tó ti jẹ́ pé àwọn ló yẹ kán máa pick up gbogbo àwọn issues báyìí ló yẹ kán máa bọ́ bá máa ti ọ̀rọ̀ kóòtù bọ́ ni o wọ́n á tọ̀rọ̀ kóòtù bọ́ bọ́ bá máa ṣe whatever tó bá need láti ṣe wọ́n á ṣe. A sọ̀rọ̀ bóyá last week ni àbí 2 weeks ago pé a ní láti máa ní groups ní Yorùbá nation Yorùbá land tó máa gbọ́ àwọn ẹjọ́ báyìí bóyá pro bono ni àwọn lawyers yẹn máa fi ṣe ni or whatever because irú nǹkan báyìí ló yẹ kán take up on behalf of the woman because I mean kí ọkọ sọ pé òun na ọmọ oṣù 6 nǹkan burúkú ni iṣẹ́ ẹranko làwọn èèyàn yìí ni tí wọ́n ti ní nǹkan báyìí àìbìkítà ọmọ ẹ̀dá ọmọ yẹn ní right now that child has a right no matter how young the child is
Mhm. She has a human right. That's correct. What they violate human right ọmọ yẹn. Mhm. It's shocking. It's beyond shocking. So èmi fẹ́ rọ àwọn ọba wa pé irú nǹkan báyìí ló yẹ kí wọ́n máa fojú sílẹ̀, máa wò, máa ṣọ́, máa stand up for their people. Ó ń sọ̀rọ̀ kán ṣáà máa jayéjayé. Ọ̀rọ̀ jayéjayé kọ́, we haven't come to this world to just jayéjayé. Oh, yes. We've come to protect each other, to be our brothers' keepers. And we're failing woefully ní Yoruba land. Gbàgbé Nigeria, lost. But ní Yoruba land, we're failing if we keep doing this over and over again. Kò kàn mí, oníkálukú káwọ́ gbénú wọn ń wò. Wọ́n fi ṣèrànwọ́ bí sinimá. Wọ́n dẹ̀ violate ọmọ ọlọ́mọ. Well, it's well. Ẹ ṣé. Thank you very much. The last opinion, Doctor, ẹ ṣé gan. Mo rí message yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí èmi believe pé a ti sọ̀rọ̀ àwọn lọ́balọ́ba níṣẹ́ mo dẹ̀ pé lágbára Ọlọ́run message yìí tó represent nǹkan tí gbogbo Yorùbá ń feel àádọ́dọ̀ wọn. But mo fẹ́ kí á bá àwọn èèyàn wa sọ̀rọ̀ wípé àìgbọ́ pá là ń wòkè. Ipá kan ò sí ní fárá. Kí ni àwọn èèyàn wa lásìkò tí security bad nísìnyí? Ẹ bá wọn sọ̀rọ̀. Nǹkan tó yẹ káwọn gan ṣe fún ara wọn. My message has always been, and I've written about it, I don't know, some of you probably would have read it. Yorùbá ní àìgbọ́pá là ń wòkè. Wọ́n dẹ̀ ní olójú ò ní lajú sílẹ̀ kíta ló bọ̀wọ̀. Wọ́n ní ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dìrú ẹ̀. There is something called òkú òru nílẹ̀ Yorùbá. Tí ọmọ Yorùbá láti wá meaning ẹ̀. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Wọ́n dẹ̀ ní nǹkan tí odó bá ti dé kì í rọrùn. Nírú àsìkò báyìí, Dr. Yefule, advice wo lẹ ní fún àwọn ọmọ Yorùbá tó wà nínú ewu? Torí Yorùbá ní ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ gangan fúnra ẹ̀ ó ti wá di ewu nísìn. So advice wo lẹ ní fún àwọn ọmọ Yorùbá láti dáàbò bo ara wọn àti agbègbè wọn? Yeah, ẹ ṣé olóòtú. Thank you, sir. My own advice, which is a very, very strong one, tí mo ti máa ń sọ all these years, ni pé ọmọlúwàbí is not an aggressive man or an aggressive woman. Àmọ́, every human being, ọmọlúwàbí included, wọ́n ní constitutional right to defend themselves if the government does not do anything. Ọmọ oṣù mẹ́fà tọ́nà lẹ́kọ̀ọ́ tí ọlọ́pàá ò dá sí, which is the constituted authority, tí àwọn area boys tó ń rí tó bá manhandle àwọn people yẹn in attempt to keep them, take them, arrest them and take them to the police station, they have all the rights. Dítò ní ọ̀dọ̀ wa ní abúlé wa, àrí tó ń gé ọwọ́ èèyàn, ẹni ń gé ọwọ́ wọn, we have all the constitutional rights. Tí ò bá dẹ̀ sí, we must take it. We must yank it from the authority tó ń bá fún wa. Ní pé òun gé ọwọ́ cousin mi nítorí pé màálù ẹ kú. I have the right to arrest you and take you to the police. I have the right to do what to get justice, any form of justice. Tí regular justice ò bá bọ́ sí, ìgbà míì jungle justice máa ń ṣiṣẹ́ o, ó dẹ̀ máa ń jẹ́ deterrent. Mo hàn pé statement òkú òru yẹn ó ní many meanings, but whatever is legal, we'll do it. Whatever is self-preservative, we do it. Whatever is self-defensive,
a gbọ́dọ̀ ṣe whatever it takes as long as we know that àwa gangan kọ́ la kọ́kọ́ aggressively attack others, which is a non-Yoruba trait. There's a trait which most Yorubas, we're not aggressive. But if it's to defend yourself, defend your family, you have all the right to use minimum force láti fi deter aggression tó ń bọ̀ towards you. Thank you, Olutu. Eshigon, thank you very much. Sister Chino. Dr. Yefula ti lọ sí law court, so wọ́n ti bá mi sọ gbogbo ẹ̀. So mo fẹ́ bá yín tún sọ díẹ̀. So any minimum force, it's not minimum force, Dr. Yefula. It's reasonable force and similar force. Eye for an eye. So something that is reasonable in that respect. Nǹkan tí ẹni tán gbé sí tó bá wọrú bàtà tí ẹni tí wọ́n gé lápá tó bá wọ̀, nǹkan tó yẹ kó ṣe, the reasonable man's perspective àti action òun ni a máa ṣe to self-preserve ourselves and to preserve our culture. And mo support nǹkan tẹ́ sọ, but mo fẹ́ fi kún again ni pé a ti ṣe kínní rí pé fún gbogbo àwọn ọmọ Yorùbá. Mo dẹ̀ ṣe example pé nígbà the very first time tí mo kọ́kọ́ lọ lé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà tó ń ṣe yìí tí àwọn Fúlàní ti wá sí ìlú, mo rí wípé lé àdúgbò wa lákàngàn bẹ́ẹ̀ yẹn, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi tí n bá wọ àdúgbò wa, nítorí pé not only pé ẹni dá àwọn èèyàn mọ̀ kò sí nǹkan tó bá di pé à ń gbàyàn mọ́ra and all that, but àwọn tí ẹ wá rí wọn ò dàbí àwọn tó yẹ kó jẹ́ wípé wọ́n lè máa gbé irú ibi bẹ̀ yẹn. Wọn ò dẹ̀ nílé, ṣó ti yé yín, wọ́n kàn ń rìn gbèrè wọ́n ṣà ní ibi tán wà. Not only nìyẹn, wọn ò jọ ẹni tó níṣẹ́ lọ́wọ́, wọn ò jọ pé wọ́n ń tọrọ bárà, wọ́n dẹ̀ tún dọ̀tí. Mi ì sọ pé ìran kan ni o, ṣó ti yé yín, because gbogbo ìran ni mò ń wojú wọn, but wọn ò kàn jọ àwọn tá a jọ gbé ládùúgbò àbí tán jọ bí wa síbẹ̀ àbáwọn ìyá àtàwọn bàbá téèyàn expect pé kó lè wà ń bẹ̀, ṣó ti yé yín. So nǹkan tí mo ṣe go into depth láti describe experience yẹn ni pé láti rán wa létí pé ó ṣe pàtàkì fún wa láti wà vigilant kí wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́rí, à ń láti mọ ta ló wọ̀lú, ta ló wọlé, níbo náà lọ, kí náà gbé dání. A ti mọ̀ pé àwọn ìjọba wa wọn process wọn inspect wọn tiẹ̀ sújá wọn, ibikíbi tán ti wá láti ibi whatever whoever comes ibẹ̀ wọn nǹkan tó wù wọ́n náà gbé dání. So ńgbà tán ti wọlé yẹn, àwa tá a jẹ́ ọmọ àdúgbò a ń láti mọ̀ pé lágbájá yìí kò ń ṣọmọ àdúgbò wa. Mi ní pé kán máa lọ fà wọ́n láṣọ àbí kán accost wọn. Bí Dr. Yefule ṣe sọ, ọmọlúàbí kì í wá jà, kì í ṣe jàgídíjàgan, ṣùgbọ́n ọmọlúàbí ojú lalákàn ẹ̀ máa fi ń ṣọ́rí. Èèyàn máa ń rí, ó dẹ̀ máa fọ̀rọ̀ síkùn bí àgbà ni, but wọ́n máa mọ̀ wípé àwọn aráabí yìí ò belong síbí báyìí, àbò belong síbí ọmọ wa tí ẹ ní, ṣùgbọ́n ó ti ń bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ Yorùbá máa ń sọ pé ó ń bà wà rere jẹ́ ni, tó ti yé yín. So ó ti ń bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti ń bá wọn mú nǹkan tí ò yẹ kó mú, ó ti ń bá wọn mú nǹkan tí ò yẹ kó mú. So gbogbo wa láti wà very vigilant. Nǹkan tí mo express nìyẹn, the vigilante part, pé ká wà vigilant, ká la ojú wa sílẹ̀, ká mọ báwọn èèyàn ṣe ń wọlé, bọ́n ṣe ń jáde, nǹkan tí wọ́n ń ṣe. Nítorí tán bá ní pé ń bì kan báyìí, ẹ ti mọ̀ pé àwọn kan tó ń jáde lágbolé kan, alágbolé kan tó ń pè ní agbolé òfin nígbà yẹn, ọgbà òfin nígbà yẹn, tó yẹ pé a mọ̀ pé a lot of people tán wá láti ìlú òkè náà máa ń sábà lọ gbé nínú agbolé yẹn.
bẹ́ẹ̀ náà ti máa ń pèrun ibẹ̀ a máa ń ra túwó ń bẹ oríṣiríṣi a mọrú àwọn èèyàn tó ń gbé lágbo ní ọgbà òfì tí nǹkan kan bá ṣẹlẹ̀ a mọ̀ pé ibẹ̀ yẹn gan ló ti jáde àbí bẹ́ẹ̀ kọ́ so that kí a lè ṣọ́ ara wa we have a right láti ṣọ́ra wa láti lè ṣọ́ àwọn èèyàn tí ò lè ṣọ́ra ẹ̀ as in pé defence of a third party mo rò pé mo sọ yẹn náà ní last week so báwo la ṣe fẹ́ ṣọ́ra wa reasonable thing láti lè ṣọ́ra wa anything tó bá mọ̀ pé o lè fi ṣọ́ra ẹ̀ by no means lọ mú dání lọ jẹ́ kó wà ní àrọ́wọ́tó ẹ̀ ẹni tó bá fẹ́ gbé nǹkan tí wọ́n fi ń pààyàn mi ì morúkọ ẹ̀ lóyìnbó mi ì fẹ́ sọ lóyìnbó so tán fi ń pààyàn tán fi ń pa ẹranko nínú igbó nǹkan kan tó bá mọ̀ pé o mú dání mọ̀ wípé o ò lòdì sófin torí o láti mọ̀ pé o máa rẹ́gísítà ẹ̀ so that o ní lùgbàdì òfin tó bá lọ fi ṣe nǹkan kan irú nǹkan bẹ́ẹ̀ yẹn èèyàn ò kí ń fi dojúkọ èèyàn àfi tí ẹni tó bá wá sọ́dọ̀ ẹ̀ tó bá gbé sùnmọ́ ẹ̀ tó fi kinní yẹn tó fi ṣe kinní fún ẹ níwọ náà ó lẹ́tọ̀ọ́ láti fi gba ara ẹ̀ kalẹ̀ àti fi láti dáàbò bo ara ẹ̀ èmi dẹ̀ sọ pé ibi tá a ti ń ṣe vigilante yẹn tí àwa ará àdúgbò tá a bá ń take turn láti lè ṣọ́ ìlú ọ àdúgbò wa bóyá àwa nínú ilé wa lénìí àwa la sùn baálé ilé wa lénìí ló sùn tẹlòmíì nínú ilé mi àti tìbòmíì tán dìde tán ṣọ́ ibodè wa ládùúgbò wa àwa bóyá lọ́la àbọ̀túnla ló máa kàn wá so tá a bá rotate bẹ́ẹ̀ mo call it as organize to stay alive and stay vigilant so nǹkan tí mo sọ ń bẹ̀ yẹn nìyẹn òun ni neighborhood watch wọn nísìnyìí mo rí torí ìgbà tí mo máa ń lọlé tẹ́gbọ́n mi ṣì wà àwọn tí ẹ fi ń ṣọ́bodè gangan àwọn aráabí yìí gan lẹ fi ń ṣọ́bodè ẹ lè ní pé kí o lè wá mú kà wọn ò lè múra wọn máa sowọ́pọ̀ ni they will cooperate rather than disorganize so àwa ara wa ló yẹ ká máa jẹ́ neighborhood watch fún ara wa mo rò pé mo rọra sọ torí ọlọ́gbọ́n ló ń gbọ́ àmọ̀ràn ló sì ń mọ̀ so bẹ́ẹ̀ ṣe sọ àgbọ́fà là ń wòkè ifá kan ò sí ń para so tongue yẹn ni mo fi sọ nǹkan tí mo sọ sí yẹn so for self-preservation for preservation of our culture for preservation of our homeland we need to be vigilant we need to make use of reasonable and necessary force that is reasonable in the same circumstance that a prudent and reasonable person will apply considering that same circumstance. Thank you very much. Any parting shot? That's about it. Okay. All right. Yeah, we need our KBSCs, Yoruba thing and all that. We need them to be relevant. We don't need them to be above the law, but we don't even need the law to stifle them because they are our custodian of culture. Thank you. Mrs. Kukola will be looking. Parting shot, you know. I think wọ́n ti yànnàná ẹ̀ gidi gan more than I would have even dreamt to have done. The only thing tí mo kàn fẹ́ fi kún ni pé pàápàá jùlọ nípa ààbò yẹn ni pé ó jọ pé and I think Dr. Oyefule got it right pé nítorí ọmọlúwàbí wa ó jọ pé adẹ̀wà fẹ́ wà passive adẹ̀ jẹ́ kí adẹ̀ lajú wa sílẹ̀ a fẹ́ kí tàlùbọ̀ wọ̀ so mi mọ bí mo ṣe lè sọ ní Yorùbá because mi fẹ́ sọ lóyìnbó but gbogbo nǹkan tí Sister Tinu àti Dr. Oyefule ti sọ mo gbà pé a láti dáàbò bo ara wa reasonable force a láti dáàbò bo ara wa kò sí ọ̀kan tó máa sọ pé kí wọ́n má dáàbò bo ara ẹ̀ tó bá retí ọ̀tá ń bọ̀
tó fẹ́ wá mú ẹ o ò lè kàn jókòó síbẹ̀ kó máa sọ pé kó máa bọ̀ òun láti gbáradì òun láti dúró dè wọ́n dẹ̀ mọ̀ pé wọn ò gbọ́dọ̀ kọjá ibi tí ó yẹ kó kọjá bọ̀ ńgbà tí ààrẹ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ti sọ pé gbogbo wọn máa bọ̀ wá sí ọ̀dọ̀ wa pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tí a rí wọn tó ń fi tírélà gbé wọn wọlé nígbà COVID ìgbà yẹn láti mọ̀ pé nǹkan ti wọ̀ ìmọ̀ ti wọ̀lú àtìgbà yẹn láti ń sọ fáwọn ọmọ àwọn èèyàn wa pé kán tọ́jú ara wọn kán protect ara wọn ó dẹ̀ jọ pé ìkíní yẹn danger yẹn ṣì wà ń bẹ̀ dé níyì so àwa fẹ́ pe àwọn ọba wa àwọn ìjòyè àwọn kings wa pé àwọn náà wọ́n níṣẹ́ láti ṣe lórí ọ̀rọ̀ yìí o wọn kàn lè fi dá àwọn ọmọ ìlú nìkan wọ́n níṣẹ́ láti ṣe gidi gan ni ṣẹ́rí Yorùbá Nation movement tá a gbé dání is not a political struggle o tí àwọn ìjòyè wa bá wọn àwọn kings wa bá rò pé it's all about politics it's not o it is about cultural historical movement preserving our heritage preserving our land preserving our people preserving our wealth preserving our culture preserving our lives. That is what the Yoruba Nation movement is about. Nǹkan tó jẹ́ tiwa, àdáàbòbò. So tá a bá ń sọ̀rọ̀ ààbò, kò ń ṣàwọn èèyàn wa nìkan. Là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ààbò in every way, in every sense possible for a human being to exist on planet Earth. Òun là ń sọ̀rọ̀ ẹ̀. So a bẹ̀ àwọn ọba wa o, àwọn ìjòyè wa, àwọn kings wa, àwọn tí wọ́n ní agbára ẹ̀ kò ń ṣe àwọn tọ́rọ́kọ́bọ̀ ọba tó ti rà àwọn yẹn kọ́ là ń sọ̀rọ̀ àwọn tó jọba gidi gan tó lè dúró à ń bẹ̀ wọ́n kán dúró tì wá o wọ́n má fi wá fún fi rúbọ wọ́n má fi wá fi rúbọ o nítorí politics with the capital P kọ́ má fi wá rúbọ torí politics with the capital P ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ma. Thank you ma. Sister Emisi. Nǹkan tí àwọn tán ti sọ̀rọ̀ náà tán sọ they've said well so èmi náà buy idea àwọn gbogbo àwọn nǹkan tó fọ́ ní Nàìjíríà sìn ni pé tíṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ first thing ni wọ́n á gbé kámẹ́rà wọn wá bẹ̀rẹ̀ sí níṣẹ́ kan help àwọn ẹni tí nǹkan ṣe wọ́n máa fídíò nǹkan tó ń ṣe nìyẹn but ó yẹ ká máa ronú pé èèyàn kan ló máa kàn lénìí tó bá jẹ́ ọ̀tá mi náà ló kàn lọ́la ṣé báwọn èèyàn ṣe máa fídíò ẹsẹ̀ tó fi máa ràn mí lọ́wọ́ nìyẹn ó yẹ kí àwọn èèyàn kan ronú pé àwọn ìlú kan wà náà tó ń wò wọ́n pé rọ́bìṣì ni wọ́n ń ṣe kan try láti máa help níbi tó bá yẹ kán ti help irú tó bá yẹ pé disaster tó yẹ pé wà glaring tí ì ṣe pé bóyá ẹrù ń bà ẹ́ pé bóyá fẹ́ gbé ẹ sá lọ ní nǹkan instead tó fi máa yọ kámẹ́rà fídíò fóònù tó fi máa ṣe kámẹ́rà wọn please help irú tí ọmọ olóṣù mẹ́fà yẹn sì tó wáyé pé àwọn èèyàn ti help ni bóyá àbámádẹnu lélẹ́ni so ẹ jẹ́ ká lo nọ́mbà 6 wa mo mọ̀ pé kò common bẹ̀tẹ̀ àwọn tó bá ní kánjọ tó rọ Ọlọ́run kí wọ́n lò ó gbogbo àwọn citizen arrest yẹn is a good thing wọ́n show pastor kan lánàá tó sọ pé ó bá bóyá ọmọ 12 years náà ló bá sùn àwọn aládùúgbò náà ti mú pastor lẹ́kì kọ́lọ́pàá tó dé wọ́n ti fún ní citizen arrest àwọn ọ̀tẹ̀ ti fẹ́ẹ́ lù pa àwọn èèyàn kan náà ní ẹ má lù mọ́ ẹ má nà wípé ọlọ́pàá wà on the way ọlọ́pàá wà gbé so kò kàn mí ìjọ kan ló máa kàn ẹ́ so bẹ́tà kí gbogbo wa kí àwọn tó wà ńbẹ̀ yẹn kán ro orí wọn ṣètò fún máa ṣe kámẹ́rà kan ṣe àwọn ọba wa náà kán jọ àwọn tó bá ṣì ní real tó jẹ́ pé real ọba tó mọ̀ pé kò ń ṣe ọba tó lọ fowó rà try
kẹ́ ṣe bó ṣe yẹ ẹ ṣe bó ṣe yẹ kán ṣe so that a lè rí bó ṣe yẹ kó rí. Mo dẹ̀ believe pé ẹni tó bá ṣe bó ṣe yẹ kó ṣe definitely ó máa rí bó ṣe yẹ kó rí fún. Sure. Ẹ ṣeun. Ashe, thank you very much. And Baba Barrister Talabi. Ẹ wà muted. Yeah, thank you very much. Ẹ ṣé púpọ̀, a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo mọ̀ pé Ọlọ́run náà á jẹ́ kí ìta sọ kí wọ́n gbọ́ kán sì mú lò. Gẹ́gẹ́ bí àfikún àti parting shot, àwọn ọba wa tó wà ń bẹ̀ sìn ìwọ̀nba díẹ̀ ni wọn ló ní ìfẹ́ aráàlú. Ìwọ̀nba díẹ̀ ohun tó máa jẹ òun náà gbé débẹ̀ òun náà fi ra ọbaṣìp yẹn. Ohun tó máa jẹ ló fà á. Wọn ò kéta wọn ò sì tó kàn wọ́n tí nǹkan bá ṣẹlẹ̀ sílùú àfi tó bá tí ì ṣẹlẹ̀ sídìílé wọn sí aya àbí ọmọ wọn ò ní dá sí àbí ìbátan wọn. Àwọn ènìyàn wa ni mo fẹ́ kí wọ́n mọ̀ yìí kó wà lọ́kàn wa pàápàá wa tá a wà ní ilẹ̀ Yorùbá. Èmi believe kíní kan pé ṣe làwọn arábí wa ń tẹ̀sí ilẹ̀ wò. Tó bá ṣe eléyìí tán mú jẹ tán ṣe tọ̀hún tán mú jẹ. Ìjọ kan ń bọ̀ tán máa dé emas tó jẹ́ pé ọwọ́ wa ò ní lè ka. Àwọn bàbá wa ló sáà sọ wípé tábà bá ọmọ ìyá jà ẹrù ò ní bá jọba. Tálejò kan bá dé àbí tẹ́nìkan bá dé tó ṣe ara wa níkà ó yẹ ká lè gbèjà ẹ̀. Ó yẹ ká lè sọ pé don't do that to us. Ìyẹn ni a lè ṣe ní ìlọsíwájú. Ìyẹn ni àwọn tí ó wá láti àlejò tẹ́rù máa bà wọ́n láti máa ṣe ohun tó wù wọ́n lórí ilẹ̀ wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn bàbá ló fún wọn láyè. Ṣùgbọ́n Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Ọjọ́ ń bọ̀ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Mo sì mọ̀ pé kò ní pẹ́. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ bọ́n ṣe máa ń sọ wọ́n ní oníyan ṣeun. Ọlọ́kà ṣeun. Màmá wa ní èmi náà kú àìbínú. Lórí tí n bá bínú, ó ní nǹkan á jẹ nǹkan ẹ̀. We thank God for all the contributions that everyone has made today. But ẹ jẹ́ kí n pe sister wa kán bá wa ṣe ìdúpẹ́ ọpẹ́ properly. Sister Tinu, Barrister Tinu, ìyàwó wọn. Akínsọ́lá ẹjọ́ ebi ń pa mí gan. Mi ò bóyá ẹ lọ jẹun. mi ò bóyá lè bá mi fi fried chicken, Kentucky fried chicken kẹ́ bá mi fi ránṣẹ́. wọ́n tiẹ̀ ti bá yín sè lẹ́fọ̀. Èmi ò fẹ́ èyí tí wọ́n mo ti tó bá pa. yín Èmi ò yí fẹ́ èyí tí mo láta. tó pa o. wọ́n ti bá yín yí láta. Sísáyẹ́mi sí wọn ń ṣe oúnjẹ tí wọ́n tó bá ti pa fún wa. Wọ́n wá sí fresh ni tó lè máa dùn wá pé. Ẹ má wọrí wọ́n ní òkú dìyẹ kò kọ àmì náà ata. Kọ̀ọ̀kan àìrọ̀. Kò mátà kó tiẹ̀ ti kú láti 2 years tẹ́ bá ti gbé ata sí ẹ máa jẹun lọ. Màá bì. ẹ má tiẹ̀ dá wọn lóhùn even níbi tá a wà yìí tí mọ́tò bá ṣẹ̀ṣẹ̀ pa díà. Ẹ tún máa ń gbé. àwọn afro wa Jésù díà tí ì jẹ díà mi tì rí ni. Mi ò ṣe rántí. Oh my gosh. It is well. Ẹ bá a ṣe vote of thanks. Okay. Àti náà gbàrà àti náà gbòòrò oníyan ṣe ọlọ́kà ṣe ẹni tó jẹ́ tó bá wa jẹ́ àwọn ṣe wọ́n kó àìbínú náà o. Olúwa ṣeun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀gbọ́n àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ wa princess àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ behind the scenes. We thank God. Barrister Ògèdèngbé náà akẹ́yìn náà ẹ kú ìgbà gbogbo all the panelists gbogbo ẹ̀yin bàbá mi Tàlàbí Dr. Oyèfúnlẹ̀ Stayemisi mọ́mí Pópóọlá ẹ ṣé gan ni àti gbogbo àwọn bàámẹ́tò mo ti rí pé bàámẹ́tò wà níkàlẹ̀ wọn ò tí ì béèrè question mo nídìí kí bàámẹ́tò kọ́ béèrè question lórí. Ẹ ṣé gan ẹ má ìdúpẹ́ yẹn ẹ jẹ́ kí mo ṣe ń tálò ẹ má bínú mo ti gba text message pé kò sí question time lẹ́nu ni. Ẹ má bínú ẹjọ́ jẹ́ ká open ẹ má pè yín padà ẹ má bínú ọ. Ṣe rí mi báyìí ẹ ti gba chicken yín nìyẹn olóbátán. Irọ́ chicken yẹn yàtọ̀
ìyẹn yàtọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan, thank you Sister Tinu. Ẹ jọ̀ọ́, question and answer time. Ẹni tó bá ní ìbéèrè, ẹ jọ̀ọ́ ẹ bá wa béèrè lásìkò yìí. Bàbá wa Emmanuel, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o pẹ̀lú màmá. Mo recognize presence yín and a few other people. Ẹ jọ̀ọ́, Mr. Owótọ́mọ, oya go ahead, ẹ bẹ̀rẹ̀ question yín. Yes, ẹ kálẹ́. Kálẹ̀. Ẹ má bínú, ohun mi ṣe kíní díẹ̀. Yes, my question is màá kó gbogbo ẹ̀ pọ̀ because ó dà pé mo máa ń sọ̀rọ̀ jù báyìí ní meeting yìí. Ó máa ń ká mi lára ń gbà mí ni. Ẹ má bínú. ẹ sọ̀rọ̀ jo in fact mo miss pé ẹ béèrè question lẹ́nu I would have called you too tó ẹ pé barrister ò ti bá mi lẹ́nu mọ́. Okay. Yes, nípa àwọn ọba yẹn ni mo fẹ́ sọ. Ọba, firstly, ọba Olúwo. Ọba Olúwo ṣe kíní yẹn, ó na àgbàlagbà, wọn arrest ẹ, right? And then the more àwọn ọba mi tó ti ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, more how many people ni Olúwo ti abused, right? And then the second one, now don't arrest. The second one, it show lane, the video it show lane, not to arrest, abi. So Yes. tó bá fi ilẹ̀, ṣọ́ máa gbé padà sí ibi tó wà yẹn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀. So that's the question number one, right? Yeah, that's number one. Two, ọmọ 6 years, 6 months old, pẹ̀lú màmá ẹ̀ tó ní pọ́n náà, right? Èmi náà gbọ́ kinní yẹn náà. Why táwọn ọlọ́pàá ò fi ṣe nǹkan? At the same time, ká ní pé èèyàn tó ń nà yẹn, ká níyàwó ọlọ́pàá ni, àbí ọmọ ọlọ́pàá, àbí ọmọ family governor, tí wọ́n ní ṣe nǹkan sí kinní yẹn. So it's a question, but we are nothing to them, yeah? Okay, that one is number two. Because wọ́n pè àwọn ọba kọ́ ló máa ṣe gbogbo ẹ̀ náà. Because àwọn ọba maybe wọn lágbára mọ́, bí àgbàgbé yẹn náà ń sìn. Now, Bender State, another number 3 question. Bender State, former Bender State, or the Edo State now. Mo fẹ́ bèrè pé how many kings ló ní ń bẹ̀ in that state? Ṣé ẹ gbọ́ mi? I'm going. So how many kings ló ní ní I don't know. Bender State? I don't know the number. ẹ ń sọ̀rọ̀ Bendel State is now Edo and Delta. Edo and Okay, Delta. Edo State lè mi sọ Edo State tí wọ́n ní ọba of Benin because they still call him ọba of Benin, right? How many kings ló ní ń bẹ̀? I don't know. Okay. Ó dà pé àwọn panelists àwọn tó máa mọ̀ wà ń bẹ̀. So èmi ó dà pé mo mọ̀ ni o. So mo dẹ̀ fẹ́ mọ̀ ní ìgbọ́. Ìgbà tẹ́ mọ̀ kí lẹ tó wá gbé wá fún. Ẹ ṣọ́ tẹ́ bá mọ̀, ẹ ṣọ́ nǹkan tẹ́ bá mọ̀, ẹ ṣọ́. As a state of Edo State tó tóbi tó yẹn, tó ní one king, not the respect king wọn. So wọn ní 2 kings, 3 kings, 4 kings, no. But why jẹ́ pé àwa, according to the history, ọba Bẹ̀ndẹ̀, ọba Ọ̀bìnní, Ilé-Ifẹ̀ ló ti kúrò ńbẹ̀, ló ti kúrò, right? So now tó jẹ́ pé àwa àgùdà ń bẹ̀ yẹn, mo gbé àgùdà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó. Ìgbà tẹ́mi wà ń bẹ̀, ọba Fìtìrẹ́ ló wà, Ìjà Ìtìrẹ́ ló wà, right? Now àgùdà ní ọba, àwọn ọba tó máa dé páálí sórí. Ẹ má bínú ẹ̀yin ọba. Ẹ má bínú. So every street ọba, why? So questions mi nìyẹn o. Oh my gosh. Ẹ jẹ́ ká kọ́ mu láti ilẹ̀. Ẹ má bínú, kíní kan ṣẹlẹ̀ ní àná tèmi rí, ẹ má bínú. Kíní kan ṣẹlẹ̀ ní àná tí mo rí ní Bẹ̀ndẹ̀ ní Benin. Ìkànnú àwọn ọmọ àbókì, ó lọ gbé iyùn sórí. Ó wá jẹ irun kan báyìí tí àwọn olóyè Benin máa ń gẹ̀. Bí ó fẹ́ mọ̀ kí wọ́n ní o. Ọlọ́run ló mọ̀, ó wá rìn ní Benin City. Ẹ mọ̀ wọn tó ń ṣe fún. Wọ́n ná o.
wọ́n fa gbogbo irun yẹn máa ń wà kékeré níwájú báyìí wọ́n máa skin gbogbo irun yẹn kékeré máa ń wà níwájú báyìí Okay. wọ́n fa irun yẹn dànù yẹn wọ́n fa everything ni gbogbo àwọn àbókí wọ́n dúró wọ́n wòran so bọ́n yẹn respect àwọn ọba wọn nìyẹn àwọn ọba wọn yẹn dẹ̀ maybe wọ́n deserve that ọba yẹn ó deserve respect ẹ̀ so àwa ní ọ̀dọ̀ wa ń bí ọba máa sọ pé òun fẹ́ pààyàn máa gbáyàn létí wọ́n lè ń show fídíò àwọn tó ń wò wá ń ta wa ni pé báwo lẹ ẹ ti ń ṣe irú nǹkan báyìí you guys are backward so question mi nìyẹn má bínú. I just repeat the first question. The first question. In statement to the two, àbí pé tí Olúwo. kábíyèsí tán fi sẹ́wọ̀n sìn. No, Olúwo ti ń ṣe irú ẹ̀ tẹ́lẹ̀ right wọn ò mú Olúwo wọn ò arrest yẹ so yẹn now lánàá that mufti yẹn ó challenge governor ó challenge ogun àwọn ọba pé kò síyàn tó máa arrest òun. I saw the video yesterday that mufti of Iwo ó challenge governor pé kò sí governor tó máa arrest òun tó bá dra ẹ̀ wọ́n máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. Okay. And governor wà ń bẹ̀. Okay, thank you. Now the question ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Ṣiṣayẹmisí kí lẹ rò pé ọ̀rọ̀ Olúwo kí lẹ rò pé ó yẹ kán ṣe sí. ọ̀rọ̀ Olúwo ti kọjá be careful so nǹkan tó yẹ kí gọ́vnà Adeleke kó ṣe ni pé any slight mistake tó bá ṣe ń ṣe most especially nǹkan tán ní that useless mufti àbí kíná ló ń jẹ́ tó sọ lánàá ṣé bí eléyìí tó wà lẹ́wọ̀n ṣe sọ náà nìyẹn pé gbogbo ọlọ́pàá Nàìjíríà wọ̀ òun ló wà òun á pa wọn ò ní rí trace ẹ̀ òun náà ni mi bóyá mufti ló ń jẹ́ nǹkan tó bá wù kó jẹ́ òun ló sọ yẹn so òun àtolúwo kẹdẹrẹ 6 and pence ni wọ́n jọjọ ń commit atrocity wọn ni so tí ò báyìí tí ì ṣe nǹkan tó new for now wọn ò tí ì lè gbé bẹ̀tì ó yẹ kó máa ṣọlá pàṣọ lẹ́sẹ̀ ní eléyìí tó sọ pé tán bá bí gọ́vnà rẹ̀ kó wá arrest òun èmi ò mọ nǹkan tí bóyá wọn dẹ̀ bí gọ́vnà rẹ̀ ni so ó bá wọn sọ̀rọ̀ ni so èmi expect pé by now ó yẹ kí òun náà ti wà ní ilé agodo kó máa fún lẹ́wà tí ò jiná jẹ so bóyá wọn dẹ̀ bí gọ́vnà rẹ̀ bó ṣe sọ o I don't know so àwọn náà jọ máa yanjú ẹ̀ ń bẹ̀ but for Olúwo yẹn mo rí fídíò kan tó kó aṣọ wèrè kan sọ́rùn tó gbé lẹ̀kẹ̀ sórí ó gbé bí adé China yàgàyàgà kan sórí mo wá béèrè lórí nínú question yìí mo question ẹ̀ pé accident cap ẹ̀ ń kọ́ ò rí mọ́ ni because wọ́n máa wé kíní funfun sórí bí ẹni tó ní accident lọ́sípítù àwọn nǹkan tá a máa ń wé fún wọn nìyẹn tán bá forí gbálẹ̀ lọ́sípítù tẹ́jẹ̀ bá ń jáde so èmi ò mọ tó bá ó lè jẹ́ pé gbogbo àwọn kan tó ṣe ó ti mú jẹ̀bẹ̀ tí next one tó bá ṣe tí gọ́vnà ò bá arrest ẹ̀ tó bá dé arrest eléyìí tó wà bẹ́ẹ̀ sí a jẹ́ pé àwọn náà náà fún wọn ló ń gbẹ́ wọn léyìn tí wọ́n dẹ̀ fi ń gé wọn jẹ so kò sí nǹkan téèyàn lè ṣe sí because tálára bá sọ pára òrò òun èwo ni okó àìsàn okó àìwo títí wàá nù ẹ̀ àwọn ọmọ wọ́n wo bí ọba wọn ṣe ń ṣe rédèrèdè none of them say anything I don't think mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe pé inú wọn dùn sí bẹ̀tẹ̀ àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú tí nǹkan bá ń lọ tí ò dáa téèyàn ò bá sọ̀rọ̀ àwọn tó ń kọ̀mítì atrocity yẹn á rò pé nǹkan gidi làwọn ń ṣe so èmi ò mọ nǹkan tó lè ṣe fún ju pé kán arrest ẹ̀ kó lọ dá wọn lóhùn pé ìdí tó ń ṣe lélẹ̀ tó bá dẹ̀ wà justify wọ́n á release ẹ̀ tí ò bá wà justify á lọ bá wọn fi ẹ̀wọ̀n roko ọba. àsìkò ò tí ì tó ni. Ká màmá tó dọ́dọ̀ ẹ̀ náà ṣe bó ti dọ́dọ̀ ọba agbèrò yìí. There is precedent now. Ẹ rí pé ọba tó bá kọjá yẹn tí wọ́n máa gbé ni. Ẹ ṣé, thank you very much. Nípa ti question kejì, ẹni
kí lorúkọ ẹ̀ ọba kí lorúkọ lu bọ̀bọ̀ ọba ẹ Ifọ̀. jọ barrister kẹ́ tó bẹ̀rẹ̀ question yẹn eh, èmi tiẹ̀ kọ questions mẹ́tẹ̀ẹ̀ta sọ́wọ́ mi but okay èmi náà fẹ́ support mo fẹ́ sọ nǹkan sí ti Tolúwa àti okay go the ahead first one tí wọ́n béèrè go because ahead nígbà tí wọ́n sọ̀rọ̀ mo kọ reinstatement to the stool because that was a question tí brother mi ọwọ́ tọmọ tán kọ́kọ́ béèrè nǹkan tó wá explain ọ̀rọ̀ Olúwo àti ti bọ̀bọ̀ tó ń gbé sí ẹ̀yìn ọgbà ń sìn yẹn. yep Jerry and bí mo ṣe sọ lẹ́ẹ̀kan separation of pé àwọn ọba àti àwọn baálẹ̀ wọ́n láti wà nísìn because considering nǹkan tó ń lọ báyìí. Then ẹ jẹ́ ká wà careful between calling pé mi ní kó má gbé anybody sẹ́wọ̀n ìka tó bá ti ṣe ọwọ́ máa gé òfin gbọ́dọ̀ gé mo wà fún yẹn and I support equality and all that but mo fẹ́ ká ṣọ́ra kó má jẹ́ pé àwa la máa pe olè kó wá jà àwa náà láti máa pe olóko kó wá mu. Perhaps there is a reason tí maybe plausible maybe reasonable maybe not tí gómìnà Ọ̀ṣun state tí ò ṣe tí ì ṣe nǹkan kan tó fi ń kọ etí ikún sí Olúwo for now wípé tó ṣe ń dàbíi pé wọn ò gbọ́ nǹkan tó ń ṣe. There may be a reason but ó dẹ̀ lè jẹ́ wípé wọ́n mọra wọn bì kan mo fi pé ọ̀rọ̀ mi yẹn ti yé yín ọlọ́gbọ́n ló ń gbọ́ ọ̀mọ̀ràn ló sì mọ̀ but tí a bá ń sọ wípé kí wọ́n máa gbé àwọn ọba wa nǹkan kan àwa náà la máa play to the narrative wípé kán wá bá wa fi ìyà jẹ àwọn ọba wa. I know pé excesses wà fún àwọn ọba kan but we don't want to subject or subjugate our culture to the extent pé a máa rubbish ẹ̀ ṣó ti yé yín. More so there is nobody above the law but we just don't want the governors to be above our kings especially in the way tí wọ́n ṣe wà yìí. Èmi ò bá sọ wípé the impeachment à ń call for yẹn should actually be from àwọn èèyàn the people because ìgbà tí àwọn èèyàn sọ wípé okay lágbájá yìí la fẹ́ kó jọba òun ní àwọn gómìnà ṣe lè gbé ọ̀pá àṣẹ fún wọn ṣó ti yé yín a lè pe gómìnà something pé bóyá to put the force of the law behind it but mi fẹ́ ká fi orí wọn sábẹ́ gómìnà and I'm saying orí wọn in the sense pé kì í ṣe àwọn tán pera wọn ní kábíyèsí ń sìn tó jẹ́ pé we all know pé baálẹ̀ ni wọ́n kì í ṣe for their purposes nìkan but also for the purposes of the first class ọba àwọn real kọ ọba tá a mọ̀ ṣé Àwùjalẹ̀ ni ṣé Ọ̀ọ̀ni ni àbí bàbá Ọwá ni àbí Aláàfin ni even Ìwó is a paramount stool ló wà ń bẹ̀ it's just unfortunate pé thug ló wà lórí kinní yẹn so èmi kàn fẹ́ caution wa calling pé kí wọ́n ṣe báyìí kàn ṣe tọ̀hún but within the ranks of the law they can but I also call for pé àwọn ọmọ ìlú ló yẹ kán dìde they need to do what they need to do they need to talk their voices must be heard wọ́n láti pariwo síta kábíyèsí tẹ́ gbé fún wa yìí nǹkan báyìí ló ń ṣe fún wa àfẹ́mọ́ and that is the answer tẹ́mi máa fún bros owó ọ̀tọ̀mọ̀ wípé reinstatement no èmi ò call for kí wọ́n reinstate kábíyèsí ti Ifọ̀n yẹn because ó ti show ara ẹ̀ pé òun ò wárántì orí àpèrè yẹn even as baálẹ̀ ká má tí wàá sọ as ọkọ ìlú ṣó ti yé yín and then
mo máa sá lọ sí the third part títí oní ọba Ọ̀bíní bóyá ẹyọ kan náà ní àbí méjì àbí kínní, and then there is Olú of Warri too, you know, like I said, Delta àti Edo ni wọ́n carve out of Bendel, the former Bendel state. Kò ń ṣe pé àwọn náà ò ní ní àwọn bí wọ́n ṣe rò wọ́n pé white cap chiefs or baálẹ̀, kì í ṣe pé wọn ò ní ni wọ́n ní, but èyí tán fi orí fún òun làwọn méjì tá à ń gbórúkọ wọn yẹn, Olú of Warri àti ọba of Benin. So bó ṣe yẹ káwa náà ṣe nìyẹn. You are now talking. Bó ṣe yẹ ká ṣe nìyẹn. Ẹni tó jẹ́ baálẹ̀ kó wà níbi tó wà. Tọ́mátẹ̀ ti fi ṣe kíngì, ó mọ̀ wípé ránkì òun ò dé gbogbo something, gbogbo wọn náà gbọ́dọ̀ ní their charges, as in full responsibilities, nǹkan tí I expect from them, tí wọ́n mọ̀ wípé tó bá ti di district 1, district 2, district 3, èmi ni mo ní àṣẹ níbí, but àṣẹ mi kò ń ṣe wípé èmi ni Lord and Master tó yẹ pé èèyàn kankan ò gbọ́dọ̀ lè sọ̀rọ̀. A máa dálẹ̀, a máa tún ṣà. So I'm so grateful pé à ń sọ ọ̀rọ̀ yìí even at this level, because Yorùbá nation tá à ń lọ gan-an àbí tá a fẹ́ carve out is not going to be easy, but we are more than able to get it to where we want it to be, and a peaceful and very secure nation pàápàá. Ẹ ṣé. Sister Tinu, inú mi dùn pé gbé lọ́kàpù yín wọ̀. It's always been there. Nǹkan tí mo fẹ́ bú ẹ̀yin Lord people ni ẹ má wọrí, ẹ ṣì ní sùúrù. Okay. Nǹkan tẹ́ sọ pé ká má call wọn fún nǹkan tó bá ṣe. So tó bá ṣe nǹkan tí ò dàbí irú ẹni tó ń ṣépè. So tìtorí pé ó ti jẹ́ ọba, we must keep quiet, àbí? I didn't say that. Ẹni ká má call fún wọn pé kán discipline wọn. No, Stayemisi, etí kan lẹ fi ń gbọ́ mi léni yìí o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Mi ò ní ká má discipline wọn. Mo tún pòwe yín pàápàá pé ìka tó bá ti ṣẹ̀ kófin gé pa ni. Ṣó ti yé yín? But I'm saying pé kí a lọ́ra láti pè kí kò ń ṣe gbogbo nǹkan ni kí gọ́vnà wa bá wa ṣe fún kábíyèsí wa. Bẹ́ẹ̀ tó ní wọ́n ìyàwó àwọn ọmọ ìlú wọn ò ká náà. Ẹ máa gbọ́, but ọmọ ìlú ò tiẹ̀ tí ì sọ̀rọ̀ as loud enough as pé ìjọba fẹ́ gbọ́. Ṣe rí Olúwo tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí níbi tẹ́mi jókòó sí o bí mo ṣe wà o. I believe pé òṣùwọ̀n Olúwo ti kún, ó ti kún àkúnwọ́n sílẹ̀. Ẹni tó ń jẹ́ mọ́fìtì kò sẹ́ni tó yàn, òun ló yan ara ẹ̀ àbáwọn kan tó ń jọ pera wọn. But nígbà tí ọ̀gá ẹ̀ Olúwo tó ti ń ṣe tó ń mu jẹ, ìtorí ẹ̀ náà ni òun náà ṣe lè lẹ́nu láti máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Now, in fact, the same way òun ni this person, tẹ bá rántí fídíò tó kọ́kọ́ fi hàn wá nígbà tí show bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Wọ́n fi hàn wá nínú fídíò yẹn. In fact, mo ní mo máa sọ̀rọ̀ nípa ẹ̀, but béèrè question to that area, so torí ẹ̀ mo ṣe quiet, but now I will bring it up. Ṣé rí nǹkan tí nígbà tí kábíyèsí tó pe bàbá oníbàbá pé bàbá 73 or 74 náà pe bàbá yẹn pé kó wá dọ̀bálẹ̀. There's somebody in background tó ń nudge kábíyèsí on, tó ń echo gbogbo nǹkan tó bá sọ. Wọ́n ní kẹ́ dọ̀bálẹ̀, òun náà ló fọ́ bàbá yẹn létí. Wọ́n tún sọ pé ṣóòrí kínní ni ṣóòrí ní kínní, ṣàmọ̀ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn nínú òfin, lábẹ́ òfin. Ṣẹ́rí is not enough pé wọ́n gbé kábíyèsí yẹn lọ sẹ́wọ̀n, because àwọn tó ń echo yẹn ní background, àwọn ìyẹn náà ni kábíyèsí máa ń ránṣẹ́. I believe kábíyèsí yẹn is a principal sí gbogbo atrocities tí ó ń commit nílùú ẹ̀. Ṣé wá rí àwọn ọmọ abẹ́ ẹ̀ yẹn,
tán echo yẹn they are conspirators co-conspirators ni wọ́n àwọn fúnra wọn wọ́n láti jẹ ìyà you know wọ́n láti gbé àwọn gangan fúnra wọn torí àwọn náà ló ń ṣiṣẹ́ ibi yẹn. That's what people were saying. Kí lẹ wí? That's what people were saying. Exactly. Èmi ò tiẹ̀ gbọ́ but yeah, tí mo ṣe ń rí kíní yẹn I'm like kò gbọ́dọ̀ rí báyìí bẹ́ẹ̀ ṣe sọ I'm using my legal cap pé accessory before and after the fact làwọn ará bí because wọ́n ṣe example fún wa barista ṣe wà lórí kíní ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ yìí wọ́n ní pé téèyàn mẹ́ta bá lọ jalè tó bá jẹ́ pé ìwọ wà nínú mọ́tò ìwọ ni escaping driver tó máa move wọn kúrò nínú ibi tí àwọn méjì mẹ́ta yẹn ti lọ jalè bó tilẹ̀ jẹ́ pé ìwọ fúnra rẹ̀ ọwọ́ ẹ̀ kọ́ ló lọ fi gbé nǹkan tí wọ́n jí yẹn you are as guilty as àwọn tó lọ mú kinní yẹn because ìwọ ló sáré ṣe get away driver tí ò jẹ́ kí ọwọ́ mú wọn kọ́wọ́ tẹ̀ wọ́n at that spot so àwọn tó ń echo àwọn tí wọ́n fi lọ ṣiṣẹ́ pé lọ pé lágbájá wá ó yá gbá etí ẹ̀ ó yá ṣe kinní kan gbogbo wọn yẹn ló yẹ kófin kó. Yorùbá sọ wípé ẹni tó gbé epo lájà kò jalè bí ẹni tó gbà á lẹ̀. bẹ́ẹ̀ ni anyway wọ́n ti sá lọ wọ́n ń wá wọn. àwọn kan sá lọ ní irọ́ ni kábíyèsí yẹn mọ ibi tán wà. tán bá tọná sí abẹ́ ọba máa wá wọn jáde. bàbá fa gbòòrò àfagbó. àfà mi big time. Second question, Mr. Owótọ́mọ, ni wípé kábíyèsí yẹn kí náà máa ṣe fún tó bá jáde ibi tó wà yìí nísìnyí number one wọ́n ti charge ó lè wà ní detention àti ẹtí ìmọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ǹkan tó yẹ pé kò tí ì rówó bail and I think it's too early it was suspended for 6 months. The question now becomes whether it is appropriate to reinstate him as Ọba. Tó ń bá conflict ẹ̀ tó tún dé láti ẹ̀wọ̀n tí wọ́n máa gbé padà síbẹ̀ pẹ̀lú adé orí ẹ̀. So ìyẹn is not something that we can answer now. I don't have an answer because the governor of the state will review it and I'm sure tẹ́ bá lọ wo fídíò kí lorúkọ ẹ̀ wọ́n ewì máa nǹkan ti ṣe ewì nísìnyí tó ti pe ọba Aláké kó sọ̀rọ̀ nípa ẹ̀ with all those kind of things. Position 6 months imprisonment here, have a 6 months suspension here. Only change. Torí àwọn aráàlú náà máa lópinọ̀ tí wọ́n pé ọba wa tó ti dé láti holiday tó lọ pé a rò pé adé orí ẹ̀yẹn fìtì orí àpèrè yẹn mọ́. So ká fìyẹn lẹ̀ títí dìgbà yẹn. Abẹ́gẹ́, my own opinion was I think the punishment was too hasty at the time. 6 months. So tí kábíyèsí bá ṣe irú nǹkan báyẹn jẹ ní okay ẹ ti suspend for 6 months. But ẹni tó ní kíní gangan ìyẹn náà sì fẹ́ justice now because 76-year-old man tẹ ẹ nà ẹ mọ nǹkan tí court máa sọ. So èyí tí state sọ pẹ̀lú nǹkan tí ó máa bá judicial decision tó máa bá jáde they may not be favourable to the guy. So ká máa wò ó. aláàbò kì í ṣe pro bono fún bàbá yẹn. ẹ ó dàbí pé Dr. Yefule ní nǹkan tó fẹ́ sọ nípa ẹ̀. Okay. Mo sorry o mo ṣe wọlé just 20 seconds ago ni o. Okay sir. À ń sọ̀rọ̀ nípa Mr. Owótọ́mọ wọ́n béèrè wípé kí ló máa ṣẹlẹ̀ sí kábíyèsí yẹn tí wọ́n ti mọ̀lé pé tó bá dé náà wọ́n máa tún gbé padà sórí àpèrè ni a tún máa jọba ìlú lọ. We don't know yet. That's true, we don't know, but ó máa wà unlikely o. Because ìlú ti clamor against ẹ̀ gan-an. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ jáde. Gbogbo nǹkan tó ṣe tẹ́lẹ̀ tí wọ́n sọ síta àti eléyìí tí ò ṣe gbogbo ẹ̀ náà ń sọ ń sìn. Gbogbo ẹ̀ ni o. So more seriously doubt about, well, we don't know, that's the right answer. But tó bá lè padà ó máa lucky gan. Ó máa sá kúrò ń dùn ni. Won't stay there. Tí ẹ bá fẹ́ mo lè play video kan
by Awiko. Kó sá lọ sí Afghanistan. Ẹ má bínú barrister. Kó lọ sí Ìwó. Barrister. Ìwó ọ Sambisa. Sambisa ni irú àwọn yẹn máa ń gbé wèrè. Sambisa ló yẹ kán wà. Ẹ má bínú. Asọmọ Yorùbá. Èkìtì ló yẹ kán lọ. Hello. Asọmọ Yorùbá tèmi jẹ́ o. Right. Ká ló dárúkọ Èkìtì ńbẹ̀ yẹn. Màá ṣòfò Mr. Thomas ló sọ bẹ́ẹ̀. Abẹ́òkúta ni àlọ́ àwọn yẹn máa ń gbé. Ìlú ẹ̀ ò jìnnà sábẹ́òkúta sí wa sá lọ Ẹ ṣé jàre, God bless you sir. Àwa asylum lọ sábẹ́òkúta. Mr. Awotomo, ẹ fẹ́ sọ nǹkan kan, go ahead. Yes, ẹ má bínú once again. Asọmọ Yorùbá, I believe as Yorùbá we are one. Though our parents mi Ondo náà ti wá. Ìlàjẹ ni dad mi, Ìkálẹ̀ ni mom mi. Wọ́n dẹ̀ bí wa s'Èkó, àdàgbà s'Èkó, right? But ní gbogbo tribe tó wà Nigeria as far as I know, Yorùbá máa claim pé Yorùbá ni wọ́n Yorùbá. Tí bá wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi máa sọ pé Ìlàjẹ Ondo or this and that, I'm Yorùbá. Yeah? Yorùbá mo lè as Ondo original táwọn parents mi ti wá. Mo lè sọ fún fẹ́ ra lẹ̀ l'Èkó, mo lè lọ ra lẹ̀ n'Ìbàdàn. Question yẹn máa jẹ́ àpẹẹrẹ lọ́jọ́ mùsùlùmí. No. Nǹkan tí mo ń try láti fà jáde nísìnyí ni pé as Yorùbá mo ní right èmi náà àwọn tí ó wà ní Ìwó yẹn I'm part of Ìwó too àbí Yorùbá ni mí mo lè sọ̀rọ̀ fáwọn on behalf of the Ìwó people right pé ọba yìí ó fọ́nbù yá why tí mo fi sọ kínní Olúwo ẹ ti na ọba rí ó ti na ọba kan rí Aláàfin ìwà láyé ńgbà náà bóyá wọ́n suspend ẹ̀ ńgbà ẹni o bóyá wọ́n suspend ẹ̀ o I believe ó dà ipò suspend for some times at the time mi ò mọ̀ mi ò lè sọ 100%. Ó ti na ọba rí tó gba lẹ́sẹ̀ gidi ọba 2 different ọba ló nà ó so kí ẹ pé mi sọ pé kí èmi against àwọn ọba wa no but ọba fumble ẹja sọ pé fumble ó mess up so yẹn ó lè máa fọwọ́ lágbáyàn kan lójú náà àbí why wọ́n ṣe bẹ̀rù náà ṣe bọ́mọ náà so that's why. Thank you very much. And tí ọmọ kékeré tí wọ́n nà nínú mọ́tò someone alluded to the fact pé àwọn èèyàn wa àwọn náà ó yẹ kí in fact nínú audio tó tẹ̀lé kínní yẹn ẹ rí i pé ẹnìkan sọ pé àtúbájà àdúgbò míì ni wọn lè ṣe ilé kan get away pẹ̀lú ẹ̀bọ̀ kí ló ṣẹ̀yìn you're talking of another àdúgbò kí ló ṣẹ̀yìn as a matter of fact ìlú tí ọkùnrin bá wà tí à ń jẹ obìnrin tó ń jẹ ọmọ kékeré kò sọkùnrin bẹ̀rù kí ló ṣe ẹ̀yin àwọn kọ́kọ́ gbogbo nǹkan ni mo lè guarantee máa ń sọ fáwọn èèyàn pé tó bá jẹ́ Nàìjíríà mo gbé mi ò mọrú ọdẹ tí mo lè ti ṣe mi ò mọ̀ tó bá jọkùnrin ní tẹ́jẹ̀ ń fúrò lára yín tí wọ́n ń pa àwọn èèyàn yín you would do the same thing that's what they did nígbà yẹn and something came to my mind if you are not ready to die then you are not ready to liberate your people ẹ tí ready ni ẹ máa fẹ̀yìn ẹ̀mí yín sílẹ̀ it is inevitable that we shall all die we've been stamped with an expiry date nǹkan kan lèèyàn ń gbé ṣe nílé ayé àti gbọ́tàn líṣàbí gbogbo wọn bọ́n ṣe ṣe ẹni bá ń fẹnu jàjàǹgbara tí ò lè ṣiṣẹ́ preservation ó kàn tọrọ ẹ̀jẹ̀ ni o màá wà ládùúgbò tí mo ti grow up olè òkè ń jà ń bẹ̀ they know it ó du ọ̀nà Ìbàdàn olè ń jà ládùúgbò wa nǹkan méjì ni gbogbo lálọ́dún ní wọ́n ní wíṣù wọ́n dẹ̀ ní ìbọn ṣàkàbọ̀là tí olè kan bá wọ àdúgbò kan tàbí ẹnì tí kan bá jáde sí kọ́mpà tó bá ti yìnbọn ilé kejì náà máa gbé tiẹ̀ so we don't have record of olè tó ń jà. Barrister. Yes sir. Barrister. Yes daddy. Èmi fẹ́ béèrè question lọ́wọ́ àwọn alàgbà tó béèrè question yẹn ni o. Okay sir. Yes sir. Ìbéèrè tèmi ni pé ó dàbẹ̀ pé wọ́n ti experience many groups. Kí ni nǹkan tí wọ́n fẹ́ sọ fún wa nípa àwọn group tí wọ́n ti wà tẹ́lẹ̀ tí wọ́n fi fẹ́ ká wà pa together? Doctor ṣe gbọ́ question tí láti béèrè lọ yín. Ara àwọn bàbá gidi ta ní nìyẹn.
ṣé wọ́n gbọ́ mi torí mo wọ́n gbọ́ lórí bẹ́ẹ̀dì làwọn wà. mo gbọ́ question yẹn. Kí torí ẹ̀yin ti jẹ níbi ẹ̀ ti jẹ lọ́hùn bó kí ni nǹkan tẹ́yìn rí níbi àwọn gúrùpù yòókù tẹ́ fi rò wípé probably they are better or they are, you know. Mi tí lè sọ wípé you are better or not. No, your former group àwọn gúrùpù tẹ́ ti wà tẹ́lẹ̀ Èmi náà tẹ́ ti mẹ́yẹ bọ̀. kíyèsí àwọn gúrùpù tẹ́ ti ṣàkíyèsí tẹ́lẹ̀ kí ni nǹkan tẹ́yìn rí ń bẹ̀ tó jẹ́ pé ẹ̀yin fi rò wípé ọmọ sì yẹ kí gbogbo wa wà pọ̀ torí wọ́n ti ń béèrè ìbéèrè tẹ́ ẹ béèrè o láti pè ní tìjọ́ ní o torí tèmi kí n sì sọ fún yín sẹ́rí tó jẹ́mi ọ̀wà ń bí báyìí ni pé because of their transparency ló jẹ́ wà ń bí báyìí. Mo ti ń ṣe ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá láti 1998 ní US. So ọwọ́ experience tèmi láti 1998 tí mo ti rí mo wá fẹ́ kẹ́ ẹ sọ fún wa kí ni tẹ́ ẹ rí lọ́dọ̀ àwọn the other group yẹn. Ok, mo dúpẹ́ sà. Mi imagine pé ẹ máa throw question me back to me or in another form. Ẹ mọ̀ pé ń bí báyìí à ń là ń látọ̀dọ̀ ara wa ń bí báyìí ni. All right. Nígbà tí a bẹ̀rẹ̀ movement yìí COVID ni inú COVID la bẹ̀rẹ̀ movement yìí ni gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ń jíńjà. Àwa kan ti wà tá a ti ń ṣe gan lábẹ́lẹ̀ but nígbà tí COVID dé tó jíńjà. We have a lot of good people in directorate. Thank you. Ẹ ṣé gan. A kàn ní àwọn olórí ti Nàìjíríà tó fẹ́ help níbẹ̀ tó lọ́ọ́ máa help. Yes. Thank you, sir. Thank you so much. Ẹ jọ̀ọ́ ẹ ṣe vote of thanks ká fi àdàgbà rọ̀. Oníyàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun àwa náà kú àìbínú a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tẹ́ wá o kò sí kankan nínú wa tó máa rí bànújẹ́ o ọ̀sẹ̀ tó ń bọ̀ ojú wa máa pé ẹsẹ̀ wa tún máa pèlé ohun ayọ̀ wọ́n ní ayọ̀ la máa ń gbọ́ nínú àgọ́ àwọn olódodo ayọ̀ la máa gbọ́ nínú ilé wa o a dúpẹ́ pẹ́ òkun ẹ jọ̀ọ́ ẹni tó bá ní àìdíà tó dáa tí tó fi lè lift ẹgbẹ́ ìsókè please don't hesitate to bring it ẹ̀mí ìmọ̀ọ́gbọ́n àtòye Ọlọ́run máa fún gbogbo wa ẹ ṣé gan ni o ẹ̀yin tẹ́ ń fún wa lówó a dúpẹ́ o ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò àbùsí ni ilé olókùn ilé alákàn òdẹ ń gbẹ àpò yóò ní gbẹ o ẹ̀yin tẹ́ ṣì ní máì láti fún wa ẹ má ṣàlàyé rántí wa o ení tere èjì tere òun ni odò fi ń kún o ẹ mọ̀ pé owó yín kò sẹ́ni tó ń kó jẹ o gbogbo owó yín ló ní account you can account for it and kò dẹ̀ sí ẹni elébi nínú àwọn tó wà ní a care of money èpìn ní kò ní bọ́ sí àpò anybody nǹkan tí ẹni ká fi ṣe náà la máa fi ṣe láti máa fún àwọn tó ń ṣe security wa ní Nàìjíríà ní Yorùbá land rather so ẹ ṣé gan ni o a máa retí yín lọ́sẹ̀ tó ń bọ̀ àní dúró ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni nínú wa o ẹ ṣé o a dúpẹ́ pẹ́ òkun thank you.